Ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kú òwúrọ̀, ẹ káàbọ̀ sórí chánẹ́ẹ̀lì Òkodoro. Níhìn-ín la ti ń sọ òdodo fún wa nípa ọ̀rọ̀ Ọlọ́run níbi tí a ti ní fi tọ́rọ́ lẹ́kọ̀ọ́. A ti sọ òdodo pátápátá nípa ọ̀rọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ìṣe wa lálẹ́ yìí, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà. Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ yín fún àṣálẹ́ yìí, Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa. Bí a ti fẹ́ wọnú ètò yìí lọ lálẹ́ yìí, a fẹ́ kí ẹ darapọ̀ mọ́ wa, a fẹ́ kí ẹ bá wa ṣe ètò náà, a fẹ́ kí ẹ bá àwọn kan pàdé, a fẹ́ kí ẹ ṣí àwọn ènìyàn létí, a fẹ́ kí ẹ gba àwọn kan là. Lẹ́yìn ètò yìí, a fẹ́ kí ògo kó jẹ́ tìwọ Ọlọ́run, kí ìtìjú kó jẹ́ ti Sátánì, kí ìbùkún kó jẹ́ tàwa ọmọ rẹ, torí tí a bẹ̀bẹ̀ a gbàdúrà lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Òkodoro níbi tí a ti ń sọ òdodo pátápátá nípa ọ̀rọ̀ Ọlọ́run. Lálẹ́ yìí, a fẹ́ pín pẹ̀lú wa èyí tá à ń pè ní pínpín ìhìnrere Jésù, the gospel of Jesus. Sister Títílayọ̀ Akínsọlá, God bless you, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kúrọ̀lẹ́, mi ì mi tẹ́ wà ń bẹ̀ bí àárọ̀ lẹ́wà ní àbírọ̀lẹ́, alẹ́ làwa wà ń bì, ẹ kúrọ̀lẹ́. Bí mo ti ń retí àwọn akẹgbẹ́ mi tí wọ́n darapọ̀. Bí àwọn wà ń bẹ̀ yẹn Bọ́lá Adésọjí Ọlárẹ̀wájú. Ṣóhun mi ń já ketekete, tóun bá já lólóló, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí n mọ̀. Tóun mi bá já gerege, jẹ́ kí n mọ̀ póun mi já lólóló. Nǹkan tí mo fẹ́ kẹ́ bá wa ṣe náà ni pé ẹ bá pín fọ́nrán yìí pẹ̀lú àwọn èèyàn, ẹ share pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín, ẹ like page wa ní Instagram, ní YouTube, ní Facebook, ẹ like, ẹ share pẹ̀lú àwọn èèyàn, so that more people will have access to this information. Wọ́n làwọn lè gbọ́ mi, ẹ ṣé, God bless you. Ẹ jẹ́ ká like fídíò yìí. Brother Adéfẹ́mi Akínwálé Emmanuel, ẹ káalẹ́, good evening. Ẹ jẹ́ ká like, ká dákẹ́ o. Gbogbo ète àti àbá Sátánì ni láti jẹ́ kí ẹ̀yẹ àìṣeun, God bless you. Ète àti àbá Sátánì ni pé kí ìhìnrere Jésù lè di àfọwọ́bò, kó má bàa di nǹkan tó jẹ́ tọ́rọ́ fọ́nkálé tí gbogbo ayé yóò gbọ́. Èrò Sátánì ni pé kí ìhìnrere Jésù má di ohun tí gbogbo ayé mọ̀. Ṣùgbọ́n ipa tiwa gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ni láti pín ọ̀rọ̀ ìyè náà. Ipa tiwa ni láti sọ òdodo yìí fún àwọn ènìyàn. Ẹ má jẹ́ ká tijú Kristi, nítorí agbára Ọlọ́run ni fún ìgbàlà, fún jù ṣáájú àti elénú pẹ̀lú. Ìhìnrere Kristi, agbára Ọlọ́run ni sí ìgbàlà. Ìhìnrere Kristi, agbára Ọlọ́run ni sí ìgbàlà fún ọ, fún ọmọ Nàìjíríà, fún ọmọ Sáúdí, fún ẹnikẹ́ni. Ẹ má jẹ́ ká fojú kéré ìhìnrere pé bí alágbájá ò lè dẹni ìgbàlà. Kò sí ẹni tí ò lè dẹni ìgbàlà. Kódà ẹni tí ó jẹ́ ọ̀tá ìhìnrere jùlọ tí gbogbo àwọn èèyàn mọ́ lẹ́ni tó ń kéde láti wàásù tako Jésù. Tí ìhìnrere Jésù bá wọnú akínyẹmí ara wọn lọ, wọn ó fààyè wọn fún Jésù, wọn ó dàtọ̀ wọn, ìpẹ́pẹ́ tó bò wọ́n lójú yóò sì ṣí. Nǹkan àkíyèsí kan ni mo ṣàkíyèsí tí mo rí. A ó rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ṣe ọ́díò kan pẹ̀lú Abdulganiyu àbí nǹkan Abdulganiyu. Mo tún ṣe conversation pẹ̀lú ẹnìkan náà tó lóun, tẹ́ bá wo program tá lọ ṣe ní Ọ̀yọ́, tó lóun pastor lòun tẹ́lẹ̀, pastor Redeem. Òun ti wá di Muslim, pé Bible jẹ́ kóun di Muslim. Mo sọ fún pé wákàtí mẹ́ta lèmi àti ẹ fi jọ ṣe ìtàkùrọ̀sọ. Kódà lénìí kò kí ń gbé kọ́ọ̀lù mi mọ́. Ṣé rí àwọn nǹkan tí mo fẹ́ ṣàkíyèsí ni pé àwa tá ó ní àwọn ọ̀dọ́ wa wà. Ṣèṣe lágbo fàájì ni wọ́n ti ń ṣe ijó fìdígbòdì. Níbo làwọn ọmọ kéékèèké wa wà? Àwọn ọmọ secondary school, ẹnìkan sọ̀rọ̀ pé mi tán ní ìsìn ni. Ìmọ̀ bí a mo lè play conversation mi àti ẹni tó náà sọ ẹ máa challenge gbogbo ìgbà tí mo wá yí table padà, tí mo turn table against Islam. Tẹ́ bá gbọ́n tó ń sọ, ó panilẹ́kún. Nígbà tí ìbá sọ pé nǹkan ọmọkùnrin ń jáde lẹ́yìn ọkùnrin, wípé sáyẹ́ǹsì ń purọ́ ni. Mo bí pé ṣó lè kọ́ kalẹ̀ fún wọn ní jáàmbù pé ẹ̀yin ọkùnrin ní
nǹkan ọmọkùnrin tó ń dọmọ ti ń jáde o àti àyà obìnrin. Ó ní sáyẹ́ǹsì ń purọ́ ní sáyẹ́ǹsì tán kọ́ wa ní school biology tán kọ́ wa pé irọ́ ló ń pa pé kùránì gangan ló ń sòótọ́ ọ̀rọ̀. Can you imagine bí wọ́n ti indoctrinate àwọn ènìyàn wọ̀nyí, wọ́n ti yí ọpọlọ wọn ní dande, wọ́n ti kọ ojú wọn sóòrùn alẹ́, wọ́n ti dorí wọn kodò, in tó jẹ́ òdodo wọ́n sì gbé páńdà lé wọn lọ́wọ́, wọ́n gbọ́ òdodo lọ́wọ́ wọn, wọ́n sì gbé páńdà lé wọn lọ́wọ́. Àti ìrìbọ ti rọrùn ní Paul. Yeah, God bless you. Bó ṣe yẹ pé Sister Adébájò lànà, God bless you. Bó ṣe pé mi sí ní ilé, mo wà ní ìgboro, mo ti kúrò nílé, so ó ṣeéṣe mo lè má lè gbé kọ̀, mo kàn ní kí n sáré lè máa gbọ́ background noise àwọn èèyàn mi ni mo wà, so ó ṣeéṣe wọ́n wọlé lọ wọlé bọ̀, ẹ má bínú tó bá rí bẹ́ẹ̀. Ó ń kulu ni mo wà báyìí tí mo ti ń yọ program ṣe, so tẹ bá ń gbọ́ background noise bí ẹnìkan kan pariwo lójà, àbí ẹnìkan ké mọ́mọ́, àbí ẹnìkan sọ̀rọ̀, àbí tẹ gbọ́ tẹnìkan sọ̀rọ̀ pẹ̀lú ohun ẹ̀gbá, ẹ ti mọ̀ pé girama nìyẹn. So ẹ má bínú, ẹ gbà mí bẹ́ẹ̀ lálẹ́, mi ò fẹ́ wá tẹ́lẹ̀ mọ̀ pé torí pé mo ti rò pé bí àlè má ráyè ṣe ètò dáadáa, ṣùgbọ́n tó ìtọ́lọ́run fẹ́ ṣe lálẹ́ yóò ṣe náà ni. Kí ni mò ń sọ ni pé kí ni èròǹgbà wa? Ìbàdàn mi kí n gbà kọ́ wọlé rà, ṣùgbọ́n tí n bá gbà wọlé mi nílé àwọn èèyàn nílé gbọ́ yín. Ẹ̀yin tá a fẹ́ sọ a lè fi sí comment section, so next time tá a ṣe program a lè share thought wa. Kí ni láti nínú Matthew 28 ó ní ẹ jáde lọ sí gbogbo ayé. Ẹ lọ sí gbogbo ayé, ẹ bẹ̀rẹ̀ láti Jerusalem, láti Judea, sí Samaria, àti gbogbo ilẹ̀ òpin ayé. Ẹ wàásù ìyìnrere fún wọn, ẹni tó bá ti gbàgbọ́ òun náà la ó baptisi. Là ń wàásù kiri lẹ́ni, ìjọ mi tóbi. When I was in America, wá gba kúlíkúlí, wá gba dùndú, wá gboyin, wá gba kàrà. Jésù Olúwa ẹ mọ ohun tó sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ni, ó ní nínú ayé ẹ̀yin ó rí ìpọ́njú, ṣùgbọ́n tó jíra mo ti ṣẹ́gun ayé. Ìlérí tí Jésù Olúwa ṣe rè. Jésù Olúwa sọ fún wa pé nínú ayé yìí wọ́n ó gbógun tì yín o, ṣùgbọ́n ẹ má wọ́rì, ní tí mo fẹ́ ṣe fún yín ó ju tí wọ́n ń gbógun tì. So kó yá àwọn kan yóò máa rò pé àwọn ń ṣiṣẹ́ ibi, sí wọ́n máa rò pé àwọn ń ṣiṣẹ́ fọ́lọ́run. Eléyìí lèmi rò pé kó jẹ́ major message wa, báwọn yóò ṣe dẹni ìgbàlà. Tó tọ́ ni a lè gbaṣẹ́ ìyanu, bẹ́ẹ̀ ni ara iṣẹ́ ìránṣẹ́ Jésù ni, kò sí tó burú bẹ́ẹ̀ tá bá gbaṣẹ́ ìyanu, ṣùgbọ́n ẹ má jẹ́ ká ṣojú àwọn èèyàn sí ìyanu lásán. Ẹ má jẹ́ ká ṣojú àwọn èèyàn sí àwọn èèyàn gba ìyanu tán wọ́n á padà sínú iṣẹ́ wọ́n á padà sínú iṣẹ́ ibi wọn. Ìgbàlà Jésù ló jẹ wá Jésù lógún. Ìgbàlà ọkàn wa ló jẹ Jésù lógún. Òun ló yẹ kó jẹ́ major message wa táwọn máa wàásù fáwọn ènìyàn, bí àwọn èèyàn ṣe dẹni ìgbàlà tí wọ́n ó bọ́ lọ́wọ́ èṣù ẹ̀ṣẹ̀ àti ayé. Ó ní gbogbo àwọn ìtókù a ó fi kún fún wa, àwọn ìtókù tá a fi kún fún wa yẹn la wá ń tẹnumọ́ lé ní. Ẹ jẹ́ ká yí mẹ́sẹ̀jì wa padà. Mo kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láti ń rí ìpè wọn tí wọ́n ń pè wá, tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa, pé wọ́n ń ṣe alábàápàdé ètò wa. Bí ẹ̀yin náà ṣe ṣe alábàápàdé náà làwọn míì náà ṣe alábàápàdé ẹ̀. Ìdí tí ṣe ní ká má dákẹ́ nìyẹn, ká máa share fáwọn ènìyàn. Àwọn èèyàn dẹ̀ ń dá lábùkún fún. Ní nǹkan tá wá sọ ni pé àwọn ọmọ yín ẹ jẹ́ kán máa gbọ́. Kì í ṣe program tiwa nìkan, Brakurede wà ń bẹ̀, Sam Shaman wà ń bẹ̀, J Smith wà ń bẹ̀, J Smith wà ń bẹ̀, Atuntashi wà ń bẹ̀, David Wood wà ń bẹ̀. Gbogbo àwọn program tó lè ṣe wá láǹfààní, ẹ jẹ́ ká ṣojú àwọn ọmọ wa sí iṣẹ́. Ráwọn mùsùlùmí, àwọn ọmọ kéékèèké wọn ẹnujọ́ mẹ́ta mo ti rí wọn bíi 2 mẹ́ta tó ti pè mí níjà. Ó sì pé wọn lè wá sí online, mo ti pè wọ́n níjà kan wá sí online. Wọn máa test nǹkan tó kọ́ yẹn, wọ́n fẹ́ máa test ẹ̀ lára tèèyàn. Pé ṣáwọn ti mọ̀, nǹkan tó máa ṣe ni wọ́n máa test pé nǹkan tó kọ́ àwọn káwọn lè test. Tẹ́ bá ti wá tán tébù, wọ́n máa ní má jẹ́ ká sọ̀rọ̀ pa Kùránì báyìí, ọ̀rọ̀ Bible la fẹ́ sọ. Àwọn tó ti gbélé wọn lọ́wọ́, ìwé tán ti gbélé wọn lọ́wọ́ wọ́n fẹ́ máa lò. Tó máa ti test ẹ̀ tán rí pé ó dáhùn, ọkàn wọn balẹ̀ pé yes àwọn ti mọṣẹ́, ṣùgbọ́n kì í ṣe lára tèmi ni wọ́n ti test ẹ̀. Ẹni tó bá ti wá tó rò pé òun ní ìbéèrè tó béèrè náà ni màá tán tébù sí. Tó bá ní dáhùn kó wá dá mi lóhùn nípa Islam. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa Kristẹni, ẹ má jẹ́ ká dákẹ́ o. Mo máa ń lákì arábìnrin kan tó máa ń ní gbogbo kínní, ẹ má jẹ́ káwọn ọmọ yẹ́yìn ṣe ń gbọ́ tẹ́ wá àwọn ọmọ yín lọ wo cartoon.
cartoon mi ní kò dáa o, ṣùgbọ́n ẹ jẹ́ káwọn náà máa gbọ́, wákàtí mélòó la fi ṣe, káwọn náà gbọ́ débi pé kò síbi tí wọ́n máa dé, wọn ò ní wà nílé ìwé kẹ́ máa gbọ́ pọ̀ ọmọ yín ti máa lóun ti sọ ṣàhádà nígbà tí ò gbọ́ nǹkan kan. Ẹ jẹ́ kán máa gbọ́, gbogbo kíní yóò ní ṣàjòjì sí wọn. Ẹ má dé mọ́ra o. Àwọn ọmọ wa láṣẹ̀sí internet, ẹ̀gà àwọn tó wà nílùú òyìnbó, wọ́n láṣẹ internet, unlimited internet. Ẹ jẹ́ kán máa gbọ́, ẹ fi sínú culture wa, jẹ́ kó di bárakú fún wa, kó wọnú ẹ̀jẹ̀ wa lọ pé ìgbóná gbòǹgbò tí ń dátọ́ lára ìgbín àwọn òpùrọ̀ mọ́ Kristi. Yeah, good evening, Prince Lexi Joe, God bless you. Ẹ má jẹ́ ká dákẹ́ o, tá a bá ṣe ń kọ́ wọn lọ́rọ̀ Ọlọ́run, even nínú yàrá wa gan, tó bá jẹ́ wa ta ní ìdílé ọkọ ìyàwó àtàwọn ọmọ méjì, a lè ṣe debate láàrin ara wa pé ǹjẹ́ Jésù jọmọ Ọlọ́run, báwo ló ṣe gbà pé Jésù jọmọ Ọlọ́run. Ẹ jẹ́ ká máa bí wọn, kán máa dáhùn. Tán bá ti dáhùn tán, ká máa fi ẹsẹ̀ Ọlọ́run tó fìdí ẹ̀ múlẹ̀ ká máa fi ṣàlàyé fún wọn. Nípa báyìí a ó ti lè ró wọn lágbára níbikíbi tí wọ́n bá dé. Ìyìnrere Jésù ọgbọ́n orí àti ti ìgbàgbọ́ lásán, wọn ò ní ìdáhùn gẹ́gẹ́ bí 1 Peter 3:15 sọ fún wa, kí olúkúlùkù lè dáhùn èrèdí ìgbàgbọ́ rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí a fi yọ̀dùn, kì í ṣe ọ̀rọ̀ asán, kì í ṣe ọ̀rọ̀ ìdìbàjẹ́. Ẹ má jẹ́ ká gbàgbé o, ó ṣe pàtàkì. Àwọn mùsùlùmí ti kọ́ àwọn ọmọ wọn ní kékeré, lọ́mọ ìmàlẹ́ ti ń kọ́ ọmọ rẹ̀ láṣà lásọ̀, wọ́n ti kọ́ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ń jáde, wọ́n bẹ̀rẹ̀ sí ní tẹ́sítì àwọn nǹkan tí wọ́n kọ́ wọn láti wò bí àṣẹ ti dáhùn, láì mọ̀ pé òtún bá ń tẹ́ni. Tíru wọn bá pàdé àwọn ọmọ kìrìsìtẹ́nì tí wọn ò jiná dénú, wọ́n sì dá ìbẹ̀rù bojo sínú ayé rẹ̀. Ẹ jẹ́ ká máa kọ́ àwọn ọmọ wa lọ́rọ̀ Ọlọ́run. Àwọn fídíò yìí tó jẹ́ English, tó bá yẹ pé kò gbọ́ Yorùbá, ẹ fún wọn ní ti English. Thank God àwọn tó ṣe English pọ̀ dáadáa, ẹ jẹ́ kán máa gbọ́. Àwọn tó bá dẹ̀ jinlẹ̀ nínú Yorùbá tán lè gbọ́ tá à ń ṣe náà, ẹ jẹ́ kán máa gbọ́. Lè jẹ́ ìmọ̀ràn fún àwa òbí àti àwa pásítọ̀. A ti ń kéde rẹ̀ pé tó bá jẹ́ olùdásílẹ̀ ìjọ, àbò jẹ́ olórí, kó àwọn ẹgbẹ́ kan jọ, àbò ní agbára láti nínú ìjọ kan táwọn èèyàn wà lábẹ́ ìṣàkóso rẹ̀, ó sì fẹ́ kán mọ̀ sí nípa bí a ti ń wàásù Jésù pẹ̀lú Christian apologetic, bí a ṣe ń dáàbò bo ìyìnrere Jésù Kristi àti bí a ti ń dáhùn àwọn béèrè tí àwọn mùsùlùmí bá ń béèrè. Ẹ lè pè wá ká wá dá yín lẹ́kọ̀ọ́. Ṣé virtually kò sí tí ò ṣeé ṣe ń bẹ̀, níwọ̀n ìgbà tí Ọlọ́run ti fún wa lórí ọ̀fẹ́. Ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ká dágun lásì o, ní tó ṣe pàtàkì ni. Mo sì ń gbàládùra pé àánú Ọlọ́run kò ní fi ayé wa sílẹ̀, a ó rí orí ọ̀fẹ́ gbà. Kí là ń pè ní ìyìnrere Jésù? Báwo la ti ń pín? Kí là ń pè ní ìyìnrere Jésù? Báwo la ti ń pín? Tẹ́ bá lọ sínú Bíbélì, ó rí pé Jésù Olúwa yóò dá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ́kọ̀ọ́, yóò kọ́ wọn. Tó bá ti kọ́ gbogbogbò tán, yóò tún wá dá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kọ́. Tó bá ti kọ́ wọn tán, tó ṣàlàyé nǹkan fún wọn, kínífíní àwọn ọmọ ẹ̀yìn tó máa béèrè yóò dá wọn lóhùn. Question and láyìn Bible study, wọ́n ti ṣe question and answer. Jésù fúnra rẹ̀ wá pín wọn ní méjì, ó pín wọn kán lọ ṣe wàásù. Ẹ rántí nǹkan kan tí wọ́n sọ fún Jésù, wọ́n ní àwárí Sátánì ṣubú bíi mọ̀nàmọ́ná. Kí ni ìdáhùn Jésù Olúwa fún wọn? Ó ní pé ẹ má yọ̀ nítorí pé Sátánì ṣubú níwájú yín, ṣùgbọ́n ẹ kúkú yọ̀ nítorí pé a kọ orúkọ yín sínú ìwé ìyè. Ayọ̀ wa kì í ṣe lórí pé a lé ẹ̀mí èṣù jáde, nítòótọ́ agbára wà láti fi lé ẹ̀mí èṣù jáde gẹ́gẹ́ bí a ti fi fún wa. Ayọ̀ wa kì í ṣe nítorí pé a gbọ́n ọkàn bọ̀ọ̀lì machine. Ayọ̀ wa kì í ṣe nítorí pé a ní fóònù tuntun, àbí a ní nǹkan ìgbàlódé, àbí a gun bàálù. Ayọ̀ wa ni pé a kọ orúkọ wa sínú ìwé ìyè. Ìyìnrere Jésù nìyẹn. Ẹ jẹ́ kí ó wà nínú ọkàn àyà wa pé bí a ti ń lọ lónìí, èèyàn mélòó ni mo fẹ́ bá sọ̀rọ̀ Jésù Olúwa nínú mọ̀lẹ́. A ò ní lọ bá wọn sọ torí pé a fẹ́ bá wọn jà, bá fẹ́ dá wàhálà sílẹ̀, a fẹ́ dá họ́wù sílẹ̀. Kì í ṣe pé à ń sọ àwọn nǹkan tá à ń sọ fún wa pé Mohammed fẹ́ mọ ọdún 6, kí Mohammed ṣe gbá, Mohammed ṣàwàdà, àwa lọ fi ń ṣàwàdà, àwa lọ fi ń à ń sọ ká lè kẹ́kọ̀ọ́, à ń sọ kí òye lè yé wa sí, débi pé tá a bá wà nígboro tán bá ń sọrú àwọn nǹkan wọ̀nyí, a ó lè mọrú èsì tá a fọ̀ fún wọn. Kò ní bá wa níjà fún, kò ní jẹ́ nǹkan àjòjì sí wa, kò ní jẹ́ nǹkan táwọn mi ò gbé léèrí o, eléyìí ò ṣẹlẹ̀ rí o. So àwọn nǹkan tá a bá ń gbọ́ nìyí, à ń sọ débi pé tá a bá pàdé àwọn tó fẹ́ máa ṣe àtakò Bíbélì, a lè lò láti fi dá wọn lákẹ́,
láti pa wọ́n lẹ́nu mọ́ pé ṣé tẹ́yìn tá a bá dá yín lò tẹ́ bá a gbọ́ tá a bá fi hàn yín nínú Kùránì pé Kùránì sọ báyìí ńkọ́, wọ́n á nírọ́ ni tẹ́ bá ti wá fún wọn wọ́n wá máa kálòlò, wọ́n wá yí òun padà. Ìyìnrere Jésù ni ká lọ káàkiri gbogbo ayé, ká wàásù ìgbàlà, ká wàásù ìyípadà. Ó ní ẹ yípadà kí ẹ sì tún yípadà kí àkókò ìtura bá lè ti ọ̀dọ̀ Ọlọ́run sọ̀kalẹ̀ wá. Arákùnrin bébí kò dé káàbọ̀ sórí ètò, bí a kẹsáré kí àwọn ará ilé. Ṣé ń gbọ́ mi? Kétékété. Ẹ káalẹ́ o, mo kí gbogbo àwọn tó wà lórí ètò sílẹ̀ tí wọ́n ń gbọ́ wa, àtàwọn tó fi àyè sílẹ̀ fún àkókò yìí. Mo gbàládùra pé ní orúkọ Jésù, oore-ọ̀fẹ́ Ọlọ́run ní fi wá sílẹ̀. Gbogbo àwọn mùsùlùmí tí wọ́n dẹ̀ ń gbọ́ wa náà, mo gbàládùra pé òtítọ́ Kristi Ọlọ́run á jẹ́ kó yé gbogbo yín náà, kí ẹ bá lè kúrò nínú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀. Ẹ ṣé gan. Jésù Olúwa wa, àmín. Amen. Ẹ káàbọ̀ sórí ètò, ó tójọ́ mẹ́ta. Ohun yín ló Bẹ́ẹ̀ni. tutù lólórí. Iṣẹ́ ni o. Ẹ kú àìrìnà ìbéèrè ẹni. Iṣẹ́ ni a ṣe parí meeting gan tán sí i. Ṣé ẹ wo fídíò tó ṣẹlẹ̀ lọ́yọ̀ọ́ yìí? Mo ò tiẹ̀ tí ì ráyè wo fídíò yẹn gan. Mo fast gbogbo nǹkan yẹn gan pẹ̀lú nǹkan tí mo fẹ́ farabalẹ̀ wá jókòó kí n wo bí ẹ ṣe lọ ṣe bóyá everything ṣe rí lọ. Ẹ̀yin ará ilé, ẹ̀yin tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì. Bùrọ̀dá Adésọjí ń kí yín. Ẹ káalẹ́, Bùrọ̀dá Adésọjí. Ẹ káalẹ́ sà. Arákùnrin alẹ́ o. Àwọn èèyàn ti wà lórí ètò bí abẹ́rẹ́ pa àpọ̀ lálẹ́ yìí, ṣùgbọ́n mo ṣáà ti rí bí a wá ń sòdò èèyàn 5 ni mò ń rí báyìí tán wà pẹ̀lú wa mọ̀ páwọn èèyàn mi máa wò lẹ́yìn ọ̀rẹ́ yìí. Bùrọ̀dá Alex. Ṣé rí nǹkan kan ni mo fẹ́ sọ fún wa? Àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ ká dìde sí ìrere Jésù. Àwọn mùsùlùmí ti pinnu gbogbo ọ̀nà tí wọ́n gbọ́ tí wọ́n mọ̀ ni wọ́n ń dá. Wọ́n pínra wọn, ẹ jẹ́ kí n sọ bọ́n ṣe pínra wọn. Ní tí òye ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ní ìsìn ní Nàìjíríà àti ní gbogbo ayé nìyẹn, ní gbogbo ibi. Ní foot soldiers, àwọn ọmọ ológun, àwọn Boko Haram, àwọn ológun Islam, àwọn ń lo ipá, àwọn ń lo ìbọn, ọ̀kọ̀ àti àdá láti fi tan Islam kálẹ̀. Ẹ̀rí gbogbo ibi tán bá ti dé kí ni wọ́n láwọn establish Kùránì ni wọ́n fi wàásù fún wọn. Wọ́n sì fi àsíá Muhammad lọ́lẹ̀ ńbẹ̀, wọ́n sì fi kàlífà tí wọ́n jẹ́ ńbẹ̀ lòdì sí tí ìjọba ti gbé kalẹ̀ síbẹ̀. Wọ́n sì máa darí wọn pẹ̀lú sharia tí gbogbo nǹkan ò bá yé wa. Aṣáàrí tó ṣẹlẹ̀ ní Afghanistan. Àdẹ̀rẹ́ tó ṣẹlẹ̀ ní Turkey náà. Àwọn ológun wọn nìyẹn. Àwọn kejì ìdàkejì tó tún ní àwọn ẹlẹ́nu wọn. Àwọn ẹlẹ́nu wọn ní irú Ustaz Jamiu Adé, irú Ahmed Didat tó ti dolóògbé, irú Shabiali, irú Alala Yusuf Adépọ̀jù àti àwọn mìíràn tí ó bẹ́ẹ̀ àtàwọn ọmọ kéékèèké tí mo náà ṣẹ̀ ń dìde ní ìsìn tán ti kó ọ̀rọ̀ sí wọn ní ọpọlọ. Àwọn gun òyìnrí ọ̀rọ̀ wọn wò wọ́n ti kó sí wọn lọ́pọlọ. Ṣé wọ́n bá pàdé tó lè rìsẹ́ẹ̀tì ọpọlọ wọn, wọ́n ṣe máa bá a lọ káàkiri nìyẹn. Àwọn ní ẹlẹ́nu wọn nìyẹn. Ẹnu làwọn fi ń ṣe intellectuals, ọpọlọ làwọn ń lò láti fi yí àwọn èèyàn lágbòdà síná. Wọ́n máa sọ fún pé bíbélì ẹ̀rọ wà nú ẹ, Jésù kìí ṣe Olúwa, wọn kan Jésù má gbélébù. Wọ́n sì máa yí àwọn èèyàn lágbòdà síná. Ọmọ ìjọ tí wọn ò ṣàlàyé ìdí tá a fi kan Jésù má gbélébù, ó kàn mọ̀ kan Jésù, ta ló bá Jésù má gbélébù, a bá yí lọ́pọlọ dà lórí nítorí kodò. Ó náà máa ń rò pé àbírọ́ ni bíbélì ń pa ni. Àbírọ́ ni bíbélì ń pa ni. You are welcome, brother Adébájọ Lánú. God bless you. Àbírọ́ ni bíbélì ń pa ni. Àwọn kan nìyẹn. Àwọn kẹta ni àwọn tí wọ́n ń lo owó wọn. Ẹ káalẹ́ ọ̀rọ̀ púpọ̀ lá. Wọ́n kì í. Àwọn tó lówó wọn láti fi jagun sójú ọ̀nà Allah. Wọ́n ń lo owó wọn láti fi jagun sójú ọ̀nà Allah. Wọ́n á gbówó kalẹ̀ fáwọn akadip, wọ́n á gbówó kalẹ̀ fáwọn Risalatul Haq, wọ́n á gbówó kalẹ̀ láti fi ṣe wáàsí. Tán bá lọ ṣe program kan tán lọ ṣe wọ́n ná up to 1 million jù bẹ́ẹ̀ lọ. Wọ́n gbówó kalẹ̀ láti fi ṣe ìránṣẹ́ yẹn, wọn ò bá wọn jáde o. Wọ́n jọ ń ṣe náà nìyẹn o. Wọ́n á sọ fún wa pé wa Kìrìsìtẹ́nì, àwọn míì tún ni àwọn olóṣèlú.
àwọn olóṣèlú ṣe rí ọ̀pọ̀lọpọ̀ kìrìsìtẹ́nì kò yí wọn pé gbogbo wọn yẹn tẹ́ ẹ bá rí tí wọ́n sọ takiya 318 sura 318 sọ fún wa pé wọ́n lè purọ́, ọ̀tọ̀ ni tó wà lọ́kàn wọn, ṣùgbọ́n wọ́n láǹfààní àti sọ fún yín pé ọ̀tọ̀ ni nǹkan táwọn sọ, ṣùgbọ́n nínú odò ọkàn wọn dèbírí kó tó papọ̀ ní organisation wọn nínú mọ́ṣáláṣí, òpó táwọn ti wá jáde síta wọn sọ pé táwọn míì nìkan yẹn ẹ má wọ̀rí ní tá a fẹ́ kọ́ yẹn. So gbogbo wọn èrèdí tó ń ṣe papọ̀ fún ni láti jẹ́ kí Islam dominate gbogbo ayé. Kìrìsìtẹ́nì tó ò bá tètè fi ara rẹ sábẹ́ orí ọ̀fẹ́ Ọlọ́run kó o la ọkàn rẹ, kó o ṣí ojú rẹ, kó o mọ bí ọ̀rọ̀ ṣe ń lọ. Wọ́n padà sọ wọ́n fẹ́ kó gbogbo àwọn tó gbà tí wọ́n sin ẹ̀sìn kan náà pẹ̀lú wọn àbí tí wọ́n ṣe nǹkan náà pẹ̀lú wọn, wọ́n fẹ́ kó wọn sí páńpẹ́, wọ́n fẹ́ kó wọn sínú àpò kan máa fún yín láyè láti sọ̀rọ̀ Timothyland. Wọ́n fẹ́ kó wọn sínú páńpẹ́, wọ́n fẹ́ jù wọ́n sápò, wọ́n fẹ́ pa wọ́n lẹ́nu mọ́ kan lè dákẹ́. Ìpele mẹ́ta sì ni ìsìláàmù bẹ̀rẹ̀, tó o bá tí mọ̀ kó o gbọ́ lè ní ìwọ kìrìsìtẹ́nì tó o tí mọ̀ nǹkan tó yàn láàyò, tó yí ọ̀rọ̀ yìí ò tí yí ọ. Tá a bá ń sọ̀rọ̀ ńgbà míì ẹlẹ́mìí ní ẹ kórìíra mùsùlùmí, a ò kórìíra mùsùlùmí, a ní wọn ní mọ̀lẹ́bí, a ní wọn lọ́rẹ̀ẹ́, a ní wọn lọ́gàá, a ní wọn níbi iṣẹ́, a ní wọn lẹ́gbẹ̀ẹ́. Ṣé màá kórìíra ẹ̀gbọ́n mi tó jẹ́ mùsùlùmí, màá kórìíra ọ̀gá mi tó jẹ́ mùsùlùmí, màá kórìíra ọ̀rẹ́ mi tájọ́ sùn tájọ́ jí ní mùsùlùmí? Rárá, ń tá a kórìíra ní ìsìláàmù. A fẹ́ràn mùsùlùmí, a kórìíra àwọn èèyàn, ìtàn gbé dání la kórìíra. Òun la ṣe wá máa ń ṣàlàyé fún wọn pé ń tẹ́ gbé dání tẹ́ ẹ bá tẹ̀lé ẹ lè déjọba ọ̀run. Ẹ̀yin tẹ́ àwọn míì wà nínú àwọn mùsùlùmí táwọn láwọn níwà dáadáa, àwọn ò pààyàn, àwọn ṣe kíní kan, mùsùlùmí kọ́ làwọn, mushrikun ni wọ́n. Tọ́wọ́ àwọn Boko Haram tó jẹ́ mùsùlùmí bá tẹ̀ wọ́n, wọ́n ò yàn ń ké wọn ni, yámútù, wọ́n ò yámútù wọn ni. So mùsùlùmí gbọ́dọ̀ lè ṣe gbogbo nǹkan tí Muhammad ṣe. Gbogbo àwọn ọ̀nà mẹ́rin tí mo pín Islam sí, wọ́n èrèdí wọn náà ni pé Muhammad sọ pé owó gbogbo ilé ayé Allah àti òun àwọn làwọn nílẹ̀, gbogbo ilé ayé Allah ti fi hàn òun àwọn làwọn máa dominate gbogbo ayé. Kódà ó sọ fún àwọn tó wà ní Mẹ́kà, ó ní ẹ̀yin Júù, ẹ̀yin Nàsárà àti ẹ̀yin abọ̀rìṣà máa lé gbogbo yín kò, Islam nìkan ni ó kù ní Saudi Arabia. Kí ló wà mẹ́lẹ́ ní Islam nìkan. Ó ti rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti di aláìnígbàgbọ́ nínú pé kò sí Ọlọ́run, wọ́n nígbàgbọ́ pé kò sí Ọlọ́run, bọ̀ wọ́n ń ṣe lábẹ́lẹ̀ nítorí kán má bàa fi ẹ̀mí wọn ṣòfò. Kán bá fún wọn ní òmìnira, gbogbo wọn ni wọ́n fi Islam sílẹ̀. So lábẹ́ kó wọn ní papámọ́ra, kí ni ibi tí mò ń mú ọ̀rọ̀ mi lọ ni pé ẹlẹ́gbẹ́jẹgbẹ́ nínú Islam pín sí yìí. Ète wọn náà ni pé àwọn tó wà ní òṣèlú wọ́n ń ṣiṣẹ́ papọ̀ láti wọ́n ń pa àkọ̀ǹkọ̀ wọn sínú àṣùwọ̀n kan náà. Tán bá jẹ lọ níbi òṣèlú, wọn ó kó wa ní papámọ́ra. Tán bá jẹ lọ níbi ti Boko Haram tán gbàkóso gbogbo ìlú, wọn ó sọ wá di Islam. Tán bá jẹ lọ níbi ti àwọn ní ọpọlọ àwọn ẹlẹ́nu tán ṣe wáàsí, wọn ó sọ wá di Islam. Tán bá jẹ lọ níbi tàwọn olówó tán fowó ra àwọn ènìyàn pé gba 1 million ẹ di mùsùlùmí. Ó yẹ fún wọn lówó mẹ́yẹn kẹ́ sọ ṣọ́ọ̀ṣì di mọ́ṣáláṣí, ó yẹ ra ṣọ́ọ̀ṣì yẹn ẹ̀kọ́ sọ́ di mọ́ṣáláṣí. Kò sí tí wọ́n gbà. Ète wọn náà ni pé kí wọ́n dominate gbogbo ayé, kí àwọn tó kù lè di ẹni ìwárìrì, ẹni citizen. Ìwọ kìrìsìtẹ́nì, kí ni èròǹgbà rẹ? Ìwọ ló ti wá gbà pé kò mí nǹkan kan, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ síbẹ̀, Ọlọ́run ò sọ kò fẹ́ ká sọ̀rọ̀ ẹ̀sìn, Ọlọ́run fẹ́ ká sọ̀rọ̀ kíní kan, èèyàn ní gbogbo wa, a ò ní a kì í ṣe ènìyàn. Jẹ́ kí ìyè rẹ kó ṣí. Àwa tá a mọ̀ nípa Islam là ń sọ fún ọ yìí. Tọ́wọ́ mùsùlùmí bá tẹ̀ kú dà, ẹ̀yin ẹ má jẹ́ ń tàn yín, mo máa ń béèrè kan lọ́wọ́ àwọn mùsùlùmí, mi tí rẹ̀ ní tó dá mi lóhùn, mo rò pé wọn ò fẹ́ dáhùn ni. Ìwọ bí mùsùlùmí tó wà lẹ́gbẹ̀ẹ́ tó máa sọ pé Boko Haram kì í ṣe Muslim, ìwọ tó bá ti ń sọ bẹ́ẹ̀ fún ẹ bí pé ká ní Boko Haram wá gbàkóso Àbújá, wọ́n ṣe lọ sí sẹ́yìn, kálá Àbújá náà wá lọ tán gbàkóso Boko Haram, tán gbàkóso Àbújá tán sì ṣẹ́gun wọn. Ṣé òun mi ń járó, ṣé ń gbọ́ mi ṣá? Bẹ́ẹ̀ni. Ẹ̀ ṣe tán gbàkóso, tán clear gbogbo ibi, tán wá sọ Àbújá di caliphate, tán dẹ̀ fi adarí kàlífà kan lélẹ̀ kan wá ní Islam ti bẹ̀rẹ̀ ní Nàìjíríà. Gbogbo àwọn mùsùlùmí yẹn ṣé wọ́n ní ṣe Allahu Akbar? Ẹbí ẹni yẹn léèrè, kò ní lè dá ẹ lóhùn. Yóò ṣe Allahu Akbar nítorí pé èròǹgbà wọn náà ni pé kí Islam jẹ gàba lórí gbogbo ẹ̀sìn tó kù. So wọ́n kàn sọ pé Boko Haram kì í ṣe mùsùlùmí, èròǹgbà kan náà ni wọ́n jọ ní, bó ṣe pé àwọn ò lè lo violence, wọn ò lè lo ipá láti fi jagun sí ẹjọ́ ọ̀nà ẹ̀sìn. Àwọn tó ń lo ipá, iṣẹ́ kan náà ni wọ́n jọ ń ṣe. Sura 9:111 àyà yẹn ni wọ́n ń lò. Sura 9 ó ní àwọn tí Allah ti ra ọkàn wọn,
tán máa ń jagun sí tẹ̀sí mi kò tiẹ̀ dáadáa bó ṣe kọ́kọ́ yìnbọn ìtumọ̀ ẹ̀ náà ni bí abébí kò lọ́la kún mo wọ́n láìkí verse yẹn àwọn tó Sura ń ja wàhálà tí 911. Ó ní ó ní òun máa ra ẹ̀mí wọn lọ́wọ́ wọn kó máa fi ṣe pàṣípààrọ̀ fún ọ̀run ìjọba ọ̀run ní tán ń pé jagun kọ́ sójú ọ̀nà pa Islam kọ́ pàṣípàrọ̀ fún ó ti ra ara ẹ̀mí wọn wọn lọ́wọ́ kọ́ wọ́n jagun kọ́ pààyàn àwọn tí tàbí tó bá pa wọ́n. jíjagun sójú Bẹ́ẹ̀ ọ̀nà ni, Islam bẹ́ẹ̀ ni. mo ń gbọ́ yín. Ó ní àwọn tẹ́ pé wọ́n máa pààyàn tàbí kán pa wọ́n. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni a ti pèsè jánà láti pèsè ẹ̀ fún. Ó wá attach ẹ̀ mọ́ Tọ́rà. Ó wá ní irú èyí ni májẹ̀mú tá a ti bá wọn dá láti inú Tọ́rà. Ó wá mú attach ẹ̀ mọ́ Tọ́rà. So pé àwọn tí mo fẹ́ wò bí àwọn lè rí kíní yẹn ní èdè Yorùbá kí n share ẹ̀ tí n bá ti. Yorùbá yẹn ní agbára ni. Jẹ́ kí n. Àwọn tí wọ́n ti máa rí nísìnyí mo fẹ́ share ní Quran.com tí Quran.com mo fẹ́ share màá share nísìnyí. Kí ló dé system mi máa ń yarí. Àwọn tí wọ́n ń bọ̀. Yorùbá dẹ̀ ní Quran.com. Ẹ ti rí àbí? Mo ń béèrè ní pé ṣé Yorùbá dẹ̀ ní Yorùbá? Ó ní Yorùbá. Ó ní ẹ rántí pé àwọn ti ṣàlàyé bí a ṣe lè rí. Ó ní Yorùbá jẹ́ ìwò bí a máa lọ síbi Yorùbá yìí. Ó níbì kan níbi èdè yẹn téèyàn ti lè yí sí Yorùbá. Mo ń wo jẹ́ ìwò ó níbì kan bẹ̀ téèyàn ti lè sọ ní Yorùbá. Mi mọ Yorùbá English lélẹ̀. Ó níbì kan bẹ̀ tó ti lè sọ ní Yorùbá. ń bọ̀ o. Kò gbé Yorùbá yẹn but ó níjọ́ kan tí mo dẹ̀ ṣe tó bọ́ sí Yorùbá. So 911 yẹn ó jẹ́ ká mọ̀ pé àwọn tó ń jagun sí tàlà wọ́n lè pa wọ́n àwọn náà sì lè pààyàn. Wọ́n lè pa wọ́n àwọn náà sì lè pààyàn. Mo dẹ̀ rí Yorùbá ń bẹ̀ níjọ́ tí mo ṣe òwò mi rí Yorùbá wọ́n báyìí. Mo rí Yorùbá ń bẹ̀ nípa àwọn translations yẹn. Ó jẹ́ ìyàlẹ́nu fún mi. Màá tún padà tún wò ṣá. So wọ́n lè pa wọ́n àwọn náà sì lè Jẹ́ ká ṣí pààyàn. English yẹn náà fáwọn ará ilé. Jẹ́ ká ṣí English yẹn náà sójú screen fún àwọn ará ilé. Kí n máa fi ẹ jẹ́ kí n ṣe màá share lójú screen mi nísìnyí. Okay. 9 111. Áyà yìí ló jẹ́ kí n mọ̀ pé tẹ bá ráwọn tó ń pọ́n wá pa sójú ọ̀nà Islam tẹ bá ráwọn tó sọ pé ẹ má dá wọn lóhùn irọ́ ni wọ́n ṣe nǹkan náà ẹ̀yin ẹ bi wọ́n pé tí Boko Haram bá gbàkóso Àbújá àbí gbogbo ìlú tá a wà tí wọ́n ní ṣe Allahu Akbar pé Ọlọ́run ṣe alihamdulilayi àkóso Ọlọ́run ti gbàkóso àwọn kèfèrí ti lọ wọ́n ó ṣe ìwọ kìrìsìtẹ́nì wá dákẹ́ wọ́n ní ká wàásù nípa Jésù ìwọ ní kò kàn ẹ má jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ nǹkan tó kàn wá pé Jésù ní ká sọ̀rọ̀ ẹ jẹ́ ká dákẹ́. Baby code kí lẹ mo fẹ́ ṣe àsìkò mi tá a bá sọ̀rọ̀ sí mo fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kan fẹ́ bí léèrè ọ̀rọ̀ kan. Èmi tẹ̀ ní kọ̀ọ̀kan tí mo fẹ́ ṣe ẹ̀. Ṣé kí ni donate wọ̀nyí ó máa ń blọ́ọ̀kì ṣé ẹ rí àwọn ọ̀rọ̀ yẹn ṣá? Mo ti rí but donate yẹn ń blọ́ọ̀kì. Mi mọ bí wọ́n ṣe lè kò ṣe yọ kó ó ti máa ń blọ́ọ̀kì. Bóyá kẹjẹ́ kí mi ṣe ẹ̀ látọ̀dọ̀ mi bí náà. Ṣe ẹ̀ látọ̀dọ̀ yín jàre. Máa ń blọ́ọ̀kì àwọn nǹkan tí a wá fẹ́ ṣe àmì láì donate kí ló dé tán ṣe gbàǹgbà lábẹ́. Ọmọ láìda ni. Lóde. Kí ni ìyèrè Jésù? Báwo la ti lè ṣe? Okay, accept screen mi bẹ́ẹ̀. Tètè tí òfin ní jó àjò rẹ̀yìn. Brother ìlérí Olúwa àbí mọ́mì ìlérí Olúwa dẹ̀ ní ẹ kálẹ́ o. Ṣé ẹ rí screen mi báyìí? So òun nìyí. Èwo ni dúdú rẹ̀bẹ̀tẹ̀ yìí o? Quran.com machine ni mo ń lò. Ẹ ti change team ẹ̀.
No, Quran.com kọ́ yé QuranX. Quran.com ó máa ń funfun ní ìkílẹ̀ tó ń wá dúdú. QuranX ló máa ń funfun ẹlẹ́lẹ̀. Quran.com tèmi ò funfun o, ṣùgbọ́n ẹ máa sọ̀rọ̀ lọ́wọ́. Bóyá browser mi nígbà náà. Ẹ yà mú gbọ́ yín. So kí tiẹ̀ tó ka eléyìí, ó ní nǹkan kan tí mo tiẹ̀ fẹ́ sáré share torí àwọn èèyàn kan ń béèrè ìbéèrè lọ́wọ́ mi ni pé àwọn tó mọ̀ pé mo ń ṣe mo wà into apologetic tó dẹ̀ jẹ́ lára àwọn pastor churches, mo dẹ̀ nígbàgbọ́ pé lára àwọn èèyàn yẹn náà wà ní online tó dẹ̀ ń wò wá báyìí. So tó dẹ̀ tí wọ́n máa wo program yìí later. Wọ́n ń béèrè pé kí ni ìdí pàtàkì tó jẹ́ pé àwọn rí bí ẹni pé à ń attack àwọn Muslim. Ṣé ẹ understand nísìnyí? Now, Okay. ká wá fìyẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan tí mo fẹ́ ìbéèrè tí mo fẹ́ béèrè yẹn náà màá answer ẹ̀. Òun ni pé ǹjẹ́ ó yẹ ká mọ̀ nípa Islam gẹ́gẹ́ bí Christian àbí ò yẹ ká mọ̀? Kí ni ìdí tó fi yẹ ká mọ̀ nípa Islam gẹ́gẹ́ bí Christian? Ṣé nítorí ká ba lè máa attack wọn la ṣe ń kọ́ ẹ̀kọ́ nípa Islam ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ó ní nǹkan kan ṣe pẹ̀lú ìgbàgbọ́ tiwa gan gẹ́gẹ́ bí Kristẹni nínú church? Màá fún wa ní àpẹẹrẹ kan. Àpẹẹrẹ tí mo fẹ́ fún wa yẹn ní òun leléyìí. Ṣé ẹ mọ̀ pé dèní eléni ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́-àgùntàn, pastor nínú little survey tí mo ti ṣe, mo realize pé ọ̀pọ̀lọpọ̀ wọn nínú prayer wọn, nínú àwọn ọ̀rọ̀ wọn, àwọn ẹlòmíì sì gbàgbọ́ pé a ṣì ń sin Ọlọ́run kan náà pẹ̀lú Mùsùlùmí dèní eléni. Irú àwọn ẹ̀dá bẹ́yẹn nísìnyí, tó bá nírú ọkàn bẹ́yẹn, mo tiẹ̀ wà ní ibì kan náà tí ẹnìkan gbàdúrà, kí n forúkọ bo ẹni yẹn láṣìírí, ẹni tó wà popular gan ni. Ó ń gbàdúrà, àsìkò yẹn á bọ́ sí, mo dára kí mo lè sọ fún yín FSP, àsìkò yẹn bọ́ sásìkò àwẹ̀ àwọn Mùsùlùmí. Tẹ́ bá rántí pé àwẹ̀ Mùsùlùmí ọdún yìí, bá ṣe ń parí Lent fasting Christian làwọn náà bẹ̀rẹ̀ tiwọn. Okay. Now ẹni yẹn wá ń sọ̀rọ̀ kan pé nínú bí kí n lo congregation program ṣá, like a very popular program wà nínú program yẹn. Ẹni yẹn wá sọ, ó ń ṣe pé prayer point ni ló bá ní ẹ máa gbàdúrà torí àsìkò tá a wà yìí àsìkò tó lágbára ni, àsìkò tí àṣẹ méjì tó ń papọ̀, ẹ máa wá fi ọlá àwọn àṣẹ méjì yẹn ẹ fi gbàdúrà. Wọ́n á mọ̀ pé wo làṣẹ méjì, ìgbà tó máa dárúkọ àṣẹ méjì, ó ní àṣẹ àkọ́kọ́, májẹ̀mú àkọ́kọ́ òun ni Christian, pé ṣáà rí pé Ọlọ́run fẹ́ràn wa, àwa Christian ṣe ń parí àwẹ̀. Òun ni àwọn Mùsùlùmí fẹ́ bẹ̀rẹ̀ pé àwọn àṣẹ méjì nìyẹn, àwọn májẹ̀mú Ọlọ́run méjì. Ṣé níbi tí mo jókòó sí, mi ò lè gbàdúrà tó pé, àdúrà tó pé gan mi ìkẹ̀mọ́ bóyá sálọ lórí mi. Now, irú pásítọ̀ bẹ́yẹn, irú olùṣọ́-àgùntàn bẹ́yẹn, ó wà ignorant of Islam. Tó bá yá, ẹlòmíì ò mọ̀ wípé lack of understanding of God even affect our communication with God. Tá a bá ní òye ẹni tọ́lọ́run jẹ́ dáadáa láti inú ìwé tiwa, àti irú Ọlọ́run tá à ń sìn, ṣé irú Ọlọ́run yẹn náà lọ́lọ́run táwọn ẹlòmíì ń sìn? Tá a bá ń ṣe bẹ́ẹ̀, tá a bá ní òye ẹ̀ dáadáa, we will be worshiping the wrong God in a right way. A máa dẹ̀ rò pé Ọlọ́run gangan là ń sìn. Irú alàgbà yẹn, gbogbo àwọn ọmọ ìjọ yẹn nísìnyí, àwọn tí wọn wà biblically oriented nínú wọn, tí wọn dẹ̀ tún mọ̀ nípa Islam, gbogbo wọn ni wọ́n ti gbàgbọ́ bẹ́ẹ̀ dèní eléni yìí. Ṣé ẹ understand nísìnyí? Tó bá jẹ́ pé irú àwọn alàgbà yẹn wọ́n ti rí ẹni introduce Islam sí wọn, jẹ́ kán ní òye nípa nǹkan tí Quran jẹ́, kò ní ever fi Islam ṣe prayer point mọ́ Christian kínní ní ṣọ́ọ̀ṣì pé bí kí blessing máa wá àbí kí bùkún máa wá. Torí Bíbélì jẹ́ kó yé wa pé kí ni ìdàpọ̀ òkùnkùn àti ìmọ́lẹ̀. Nígbà t'Ọlọ́run máa dá yàtọ̀ gan, tó ní verse kan tí mo ń kà recently, 2 Corinthians chapter 4. Ó ní Ọlọ́run tó wò tó pa àṣẹ kí ìmọ́lẹ̀ kí ó wà jáde láti inú òkùnkùn. So now Ọlọ́run tó wo ìmọ́lẹ̀, tó rí pé òun fẹ́ràn ìmọ́lẹ̀, tó dẹ̀ pa àlàságbede méjì ìmọ́lẹ̀ àtòkùnkùn, Ọlọ́run mọ nǹkan tó ń ṣe. Ìyẹn túmọ̀ sí pé that is the lack tó ní wọn ní òye nǹkan tí Islam jẹ́ òun ni. Ẹlẹ́kejì, òun ni àwọn èèyàn wa tó jẹ́ convert tó yẹ pé wọ́n máa ń wá sí church, wọ́n wá di Christian one way or the other. Kò kí ṣe pé wọ́n dìídì ní encounter, and tó bá ń sọ̀rọ̀ encounter nígbà míì, FSP má bínú pé mo ń gbà àkókò, tó bá ń sọ̀rọ̀ nípa encounter nígbà míì, ṣé wàá ń bẹ̀ FSP? Mo wà ń bẹ̀. Tó bá ń sọ̀rọ̀ nípa encounter nígbà míì, ẹlòmíì máa ń rò pé encounter pé nígbà kan ebi ń pa mí gan nígbà tí mo jẹ́ Mùsùlùmí, kí ni mo gba Jésù fún báyìí, ebi ò pa mí mọ́. Àwọn ẹlòmíì náà ní irú story yẹn tó jẹ́ pé wọ́n máa sọ fún yín pé nígbà kan táwọn jẹ́ Kristẹni, àwọn ò ráṣọ wọ̀, àmọ́ nígbà táwọn náà wá di Muslim, wọ́n rí aṣọ wọ̀. Tó bá jẹ́ pé nǹkan
tán fi ń mọ èèyàn tó convert nítòótọ́ nìyẹn. Then Elon Musk náà a lè pè ní Christian àbí Muslim. So àwọn tó ń convert yẹn lára wọn a ní àwọn yẹn náà tó jẹ́ pé òye yẹn wọn ò ní. So tẹ bá mọ irú èèyàn bẹ́ẹ̀ ẹ̀yin ará ilé tẹ̀ ń gbọ́, ẹ try láti jẹ́ kán máa gbọ́ irú program wa yìí. Another thing ni pé ẹ má máa gbàgbé ọ̀rọ̀ tí máa ń sọ fún wa pé emotion does not determine the truth. Kéèyàn máa ní emotion jù kó máa ẹlòmíì lè gbọ́ program wa for the first time kínú bí kó larí mọ́gìrì. Ẹ lè pè é padà ẹ bá sọ̀rọ̀. By the time tó bá bẹ̀rẹ̀ sí ní lis ten díẹ̀díẹ̀, òye yẹn á yé, á lè understand pé nǹkan tá à ń sọ nǹkan tó attach mọ́ eternal life wa ni. So learn nípa Islam nítorí a fẹ́ attack Muslim o. No. In fact, Muslim àwọn ni wọ́n kọ̀ọ̀sẹ̀ tá fi ń rise láti ní káwa náà máa teach àwọn èèyàn nípa Islam. The main reason tó kọ̀ fún fáàtì òkodoro òun ni pé wọ́n accuse wa ní pé lóòótọ́ tá bá jẹ́ pé lóòótọ́ yẹn ká jáde ká dẹ̀ máa ṣe. Àtìgbà yẹn la dẹ̀ tí ń ṣe àtìgbà tá dẹ̀ tí ń ṣe dè ní eléyìí nísìn. Ògo ni fọ́lọ́run pé gbogbo àwọn tó ń wò wá lórí ètò tẹ̀lẹ̀ tí àwọn tó ti ń wá ẹ̀yin náà ń rí èsì tó ń wà ní orí ẹ̀. So tá bá mọ̀ nípa Islam, tá mọ Ọlọ́run tí ó wà nínú Islam, ká dẹ̀ mọ Ọlọ́run tó wà sí nínú Kristẹni, ní máa gba wrong prayer point nígbà mi. Àwọn ìgbàgbọ́ òdì ní máa ní. Ìgbàgbọ́ àgbàfojú ní máa ní. So òye yẹn á yé wa dáadáa. Ẹlẹ́kejì ni pé a máa wá mọ ìdí tá ṣe gbọ́dọ̀ nífẹ̀ẹ́ Mùsùlùmí. Ó máa jẹ wá lógún gan, a máa understand. Ẹ má wò wá pé tó nígbà mẹ́ta bá bá wọn ṣe debate, tá bá ń pariwo, tá bá ń ṣe inú. Sir? Baby coach. Yes, sir. Baby coach. Ẹ rí kọ́mẹ́ǹtì tí mo gbé sójú screen yìí. Okay. Really wà nù láyé ara àwọn ọmọ Ustaz Jami Adigunwa ni. Okay. Tó bá lè wọlé. Are you guys ready to answer question if I call you now? You can join us. Kò tí ẹ lè pè nítorí mi sí níbi tí nǹkan tá a lè pè wọlé fi wà. Kò tí ẹ ní ìdílé ní kọ́ pè wọlé, ó lè pè wọlé lọ́jọ́ mi. So nǹkan tí mo fẹ́ mú jáde bẹ̀ ni pé tẹ́ ẹ bá ti lẹ́ fẹ́ béèrè àwa náà ní béèrè sẹ́yìn náà ṣe tán àti dáhùn tẹ́ bá ṣe béèrè ṣẹ́ dáhùn tẹ́ bá ti máa dáhùn ẹ lè pè wá wọlé àbí kẹ́ ẹ wọnú ilé tẹ́ bá ti ń béèrè àwa náà ó bi yín léèrè pé Kùránì mélòó lẹ ní gan ṣé fake Quran ni wash Quran àdúrí Quran máa ṣí péjì fún yín tẹ́ fúnra yín lẹ́ kàlédè fáǹgọ̀ pé gbọ́ lárúbáwá kà fún wa dẹ̀ ṣàlàyé fún wa èwo ni àlá I wonder ni àbí you wonder ṣé wọ́n pa ni àbí wọ́n jà èwo ni àlá sọ̀kalẹ̀ tẹ́ bá ti láyà láti dáhùn àbí Muhammed ló ń bá wí láti dá àwọn ìbéèrè yẹn jọ ẹ pè wá wọlé ẹ lè béèrè tó bá wùn yàn wá náà ó sì béèrè tó bá wùn wá lọ́wọ́ yín tó bá ti jẹ́ géèmù ni tó bá ti jẹ́ pé tó bẹ́ẹ̀ ẹ gbà wọlé bẹ́ẹ̀ inú mi á dùn ẹ tẹ̀síwájú baby coach. Okay, so wọ́n lè sọ pé àwọn comment àyà ignore aṣèwé pa àwọn wà rí comment tó jẹ́ kí n sọ̀rọ̀ pa. Okay, òótọ́ ni. So attack Muslim ìdí nìyẹn tó yẹ pé táwa gan bá gbọ́ nǹkan tí Quran sọ yé dáadáa. Let me ask you 3 questions and you ask me 3 questions with argument. That's all. Well, Mr. Ridwan, tẹ́ bá fẹ́ béèrè question, ẹ lè type question yẹn sí comment section. Okay. A máa answer question yìí. Ẹ lè type. Yeah. So, ètì Mùsùlùmí. Tá bá ṣe debate nígbà míì tẹ́yìn ara rẹ̀ tẹ́ bá rí pé à ń sọ̀rọ̀ à ń ṣe nígbà míì. Ẹlòmíì á lọ máa quote oníwèé kan tó máa ń quote nínú ìwé Titus pé argument asán àbí nǹkan kan. Wọ́n sì gbàgbé pé the same Titus yẹn tẹ́ bá lọ ka the same Titus yẹn advice tá Apostle Paul fún Titus ó máa lágbára gan. Tí bá ṣe fún yín Apostle Paul wọ́n advice Titus pé kó ṣọ̀nù anybody tó bá jẹ́ gainsayers tó ń fẹ́ wá máa dalé Ọlọ́run rú pẹ̀lú ẹ̀kọ́ òdì. Apostle Paul sọ fún wa ńbẹ̀ pé kán ṣọ̀nù wọn gidi gan. So irú àwọn nǹkan yẹn náà dẹ̀ ni àwa náà ń ṣe láti ní pé kí ẹ̀kọ́ òdì má lọ máa dàgbà sí. Titus chapter 1 from verse 10 mímú FSP tẹ́ bá lè bára gbé sórí screen. Okay. Titus chapter 1 from verse 10. Ẹ máa gbọ́ ní for there are many rebellious people. Ẹ jẹ́ n ka Yorùbá ẹ̀. Yorùbá ẹ̀ máa dùn ká dáadáa. Titus chapter 1 láti ẹsẹ̀ 10. Torí program tá à ń ṣe Yorùbá náà la fẹ́ máa sábà fẹ́ máa dojú. Ẹ máa gbọ́ ní nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn alágídí ẹ̀yin ará ilé ẹ lè lọ wò Titus ìwé Títù orí kìíní láti ẹsẹ̀ 10 wá sálẹ̀. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn alágídí àwọn asọ̀rọ̀ asán ṣé ń gbọ́
àti àwọn ẹlẹ́tàn ní ń bẹ, pàápàá àwọn ti ìkọlà, àwọn ẹni tí a kò lè ṣàì pa lé ẹnu mọ́ nítorí tí wọ́n ń da odindi agbo ilé rú, tí wọ́n ń kọ́ni ní ohun tí kò yẹ nítorí èrè àìtọ́. Ọ̀kan nínú wọn, àní wòlíì àwọn tìkára wọn wí pé, èké ni àwọn ará Kírétè nígbà gbogbo, ẹranko búburú, ọ̀lẹ, alájẹkì. Bíbélì mò ń kà fún yín o, verse 12 mo wà, verse 13 sì. Ó wá ní òtítọ́ lé ẹ̀rí yìí, nítorí náà bá wọn wí gidigidi kí wọn kí ó Titus lè ni. bẹ́ẹ̀ Titus chapter 1. Titus kíni? Titus chapter 1 from verse 10. Mo wà ní verse 12 nísìn. Titus kíni? Chapter kíni? Chapter 1, chapter 1, chapter 1. Ṣé ń gbọ́ mi? Chapter 1. Bẹ́ẹ̀ ni. Titus chapter kíni? Chapter 1 from verse 10. Ṣé ń gbọ́ mi báyìí? Chapter kíni? 1. Táwọn ará ilé bá ń gbọ́ wa, ẹ jẹ́ kí a type so that mọ̀ pé wọ́n ń gbọ́ wa. Gbọ́ yín. Okay, Titus chapter 1 verse 10. Èmi ń gbọ́ yín. Chapter 1. Okay. Mo fẹ́. Okay, mo tẹ̀ tí ń kà lórí fóònù. Okay, ẹ bá wa Ẹ máa ṣe kà káwọn lọ́wọ́ ará mi. Mo ilé. fẹ́ share lórí screen. Mo wà ní ẹsẹ̀ 12 nísìn verse 12. Ó ní àmì ẹsẹ̀ 13 verse 13. Ó ní òtítọ́ lé ẹ̀rí yìí, nítorí náà bá wọn wí gidigidi kí wọn kí ó lè yè kooro ní ìgbàgbọ́, kí wọ́n má fiyèsí ìtàn lásán. Ṣé ẹ rí? Ká má fiyèsí ìtàn lásán ti àwọn Júù àti òfin àwọn ènìyàn tí wọ́n ń yí padà kúrò nínú òtítọ́. Ṣé ẹ rí? So àwọn tó ń yí nǹkan padà tán, àwọn example bí àwọn akádìpù, àwọn sàlátù tó máa yí bíbélì, ọmọ àwọn àdó. Ó ní ìwé Jamiu Adégúnwà kan tó wà lọ́wọ́ mi níbi kékeré báyìí, pamphlet báyìí, tó kọ pé lórí pé Bible contradiction àbí nǹkan kan. Mo kàwé yẹn nǹkan ń pa mí ni. Now, ṣé rírú ìwé yẹn nísìn tó bá bọ́ sọ́wọ́ Kristẹni tí wọn ò kọ́ lẹ́kọ̀ọ́ dáadáa, tí ò gbọ́ bíbélì yìí dáadáa, ó máa dá lórí rú, confusion máa ṣẹlẹ̀. Àti lè pe àwọn yẹn ní Kristẹni náà because ọ̀pọ̀lọpọ̀ tó ní ìjọsìn lọ́jọ́ tèmi, 80% tí wọ́n church goer ni wọ́n. Ẹni tó bá jẹ́ Kristẹni ní tòótọ́, wọn ní tì kó tó lọ sí ilé ìjọsìn Ọlọ́run. Nǹkan Ọlọ́run á jẹ́ lógún, á ní ìtara Ọlọ́run ní ìgbà gbogbo, á dẹ̀ máa wá ìmọ̀, á máa wá òye ní ìgbà gbogbo. Òun náà ti bá wa ṣí yẹn, Titus chapter 1 from verse 1 to 10. So kórìíra Mùsùlùmí, kórìíra wọn. Tẹ bá ní Mùsùlùmí lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ lè bá wọn sọ̀rọ̀ òtítọ́ Kristi, kí wọ́n bá ayé wọn kó lè yí padà, káwọn náà lè mọ òtítọ́. Gbogbo nǹkan tó wà nínú Islam lásán gan, ó ti tó kéèyàn get out kúrò ńbẹ̀. Ó ti tó. Even Mallam Adépọ̀jù fúnra ara wọn, mo wo program wọn kan tí bọ̀bọ́ kan sọ fún wọn pé Jésù bíbélì kọ́ ni Jésù inú Quran. Wọ́n gbé ẹ̀rín, tẹ́wọ́ bọ́ ṣe rẹ́rìn. Wọ́n wá ní kéde ń sọ pé eléyìí ò mọ nǹkan tó ń sọ nínú program yẹn online tí mo wò. That is, ìyẹn ti jẹ́ kó yé wa pé Mallam Adépọ̀jù fúnra ara wọn ò mọ̀ pé kò kí ń ṣe ẹni tó wà nínú Quran, òun kọ́ ló wà nínú bíbélì. Wọn ì ṣe èèyàn kan náà. Ìkan exist, ìkan ò exist. Mallam Adépọ̀jù kan gan lọ wo history, wọn kà kán understand nǹkan tó ń kà dáadáa. Ìyẹn ló jẹ́ kán fi lè rẹ́rìn. Ẹni tí ó mọ̀ pé Jésù ní bíbélì kọ́ ni Jésù Quran. The same thing applies sáwọn pastor wa náà o. Ẹ̀rọ àwọn pastor wa ẹ̀mí náà, mo ti wà láwọn program tó yẹ pé many gibberish bẹ́ẹ̀ yẹn ló máa ń ṣẹlẹ̀. Sójú wa ní láti là, a ní láti mọ òtítọ́. Emotion, ẹ má jẹ́ kí emotion máa fọ́ ojú wa sí òtítọ́. Emotion àti òtítọ́ nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Òtítọ́ ò dẹ̀ respect opinion anybody. Tó òtítọ́ bá máa jáde, ó máa jáde ni. Now, bíbélì tó bá ti sọ òtítọ́ jáde, àwa la ní láti conform ara wa sí nǹkan tí bíbélì bá sọ. Bíbélì kọ́ ló máa yí ara ẹ̀ padà fún wa. So àwọn nǹkan yẹn ló gbọ́dọ̀ jẹ́ wá lógún gidi gan. Ohun gangan ni ìyìn rere Kristi. Bíbélì jẹ́ kó yé wa pé òun náà máa wàásù ẹ̀ káàkiri àgbáyé. Ó ní lẹ́yìn náà ni òpin yóò wá dé. Òpin ò tíì dé nítorí pé àwọn èèyàn kan wà tó gbọ́dọ̀ gbọ́ dáadáa. Tá bá dẹ̀ sọ pé àwọn èèyàn kan wà tó gbọ́dọ̀ gbọ́, kì í ṣe pé àwọn ará ìta nìkan. Àwọn kan sì wà láàárín wa níbi tá à ń jókòó, tá a ti ń worship together. Wọ́n gbọ́dọ̀ mọ nǹkan tí Islam náà jẹ́. Torí one of the greatest enemy of Christianity in the world right now is Islam. So it is Islam, and many people don't know. They see people like us doing it as èèyàn tí ò mọ nǹkan tó ń ṣe, àwọn tó kàn fẹ́ argue, àwọn tí wọ́n kàn fẹ́. In fact, FSP ṣe wà ń bẹ̀. Bẹ́ẹ̀ni.
FSP mo fẹ́ pa yín lẹ́rìn kan àwọn ará ilé náà máa gbẹ̀rín sìn ẹ jẹ́ kí n lo ìjọ wa ìjọ tèmi ń lọ ìjọ wa kì í ṣe example ìjọ kérúbù ẹ síráfù. tẹ̀síwájú. Now lọ́dọ̀ wa ó ní kinní kan tó máa ń ṣe tó máa ń sọ tí kinní yẹn dẹ̀ wrong wọ́n máa ní wọ́n ń fa àyà Ìjàmí Adégún àti sọ kinní yẹn rí wọ́n máa ní wọ́n ń fa àyà. Now tẹ bá dẹ̀ lọ wo ìjọ kérúbù síráfù nísìn káàkiri àgbáyé 85% 85 gan kiri 90% tí wọ́n náà máa ń sọ kinní yẹn bẹ́ẹ̀ pé wọ́n ń fa àyà. FSP èmi àti yín rèé tá a bá tiẹ̀ gbọ́ gbogbo lárúbáwá a mọ̀ túmọ̀ nǹkan tí àyà jẹ́. Kí ni àyà? Àyà jẹ́ èdè lárúbáwá tó túmọ̀ sí verse ní English. Ìtumọ̀ ẹ̀ ní Yorùbá ní ẹsẹ̀ ọ̀rọ̀. Ẹsẹ̀ ẹ bá wa ṣí orí báyìí báyìí ẹ bá wa ṣí bíbélì ìwé Matthew orí báyìí báyìí orí yẹn òun náà ń pè ní chapter ní èdè òyìnbó òun ni surah ní èdè lárúbáwá ìyẹn Arabic. Ẹsẹ̀ báyìí báyìí verse báyìí báyìí òun ni wọ́n ń pè ní àyà ní èdè Arabic. Àyà yẹn làwọn èèyàn tèmi tó máa wá sọ tó máa ní àwọn ń sọ àyà àwọn ń fa àyà. Ṣé ẹ ń gẹ̀tì nísìn? That is wọ́n bí kẹ́lẹ̀ bá rí the impact of Islam on the church. Ẹ̀ẹ́dẹ̀ lè rí bí tẹ́sí máa kà nínú ìwé mímọ́ níbi tó náà apostle ti bẹ̀rẹ̀ sí ní fa àyà abẹ́ ti kárí FSP. Mi ò kárí o. So kẹ́ bá lè understand ní pé ìjọ Ọlọ́run àwọn tó yẹ kó máa wo program irú program yìí pọ̀ gan tí wọn ò dẹ̀ mọ̀ pé yẹ kó àwọn máa wò wọ́n máa náà ń fa àyà. So ọdún àmọ́ kàn fi yẹn ṣe àpẹẹrẹ kékeré ni o àpẹẹrẹ yẹn ò dẹ̀ kí n ṣe àpẹẹrẹ lásán àpẹẹrẹ tó real ni tí gbogbo èèyàn mọ̀ káàkiri àgbáyé. So ìwọ tó bá jẹ́ ọmọ ìjọ tèmi báyìí o tó jẹ́ kérúbù síráfù náà lọ change mindset ẹ lénìí o ò mọ̀ tọ́ o ẹ mọ̀ tọ́ o ẹ lọ change ẹ lénìí o kò sí nǹkan tó ń jẹ́ àyànú Christianity o béèyàn bá fèdè fọ̀ ó fine ìyàtọ̀ sí pé ẹni ó ń fa àyà o. So kí ló fà táwọn èèyàn ṣe mọ̀ tọ́ yẹn àwọn tó tọ́ àwọn náà dàgbà àwọn tó kọ́ àwọn náà dàgbà irú ẹ̀kọ́ tó kọ́ àwọn yẹn nípa Islam náà nìyẹn táwọn yẹn fi dàgbà ẹ̀kọ́ yẹn náà làwọn náà gbé dàgbà. Dádì mi máa ń pòwe kan wọ́n máa ní òun lọ lọ́nà pàdé àgbàlagbà ẹ má yẹ kí lè distract wa jàre tàbá jẹ́ program tí wọ́n ṣe máa gbà wá láàyè lò àwa náà ní rules láti set inú program tiwa. So dádì mi máa ń pa òwe kan wá ní èèyàn ń lọ lọ́nà pàdé àgbàlagbà kó kọ́ ẹ lọ́gbọ́n. Ṣé ẹ mọ̀ bóyá àgọ̀ làgbàlagbà yẹn bá dàgbà torí àgọ̀ tó bá dàgbà ló máa kọ́ ọmọdé tó ń bọ̀ lẹ́yìn. Now èyí tó túmọ̀ sí pé púpọ̀ nínú àwọn èèyàn wa tí wọ́n ń gbọ́ òye alukurani yìí àti bíbélì yìí nǹkan táwọn bàbá tí wọ́n ti kọ́ wọn gbà tó ń dàgbà tó jẹ́ ẹ̀kọ́ òdì òun náà ni wọ́n máa kọ́ àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn. Táwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn náà ò bá tún wá gbìyànjú láti mọ òtítọ́ bíbélì jẹ́ kó yé wa ó náà yóò mọ òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Táwa náà àwọn ọmọ tó ń bọ̀ àwa tá à ń dàgbà yìí náà bá kọ́ láti wá mọ ìtọ́ irọ́ yẹn náà làwa náà máa kọ́ generation wa tó ń bọ̀ kẹ́ tó mọ̀ wọ́n máa gbàgbé wọ ṣọ́ọ̀ṣì ṣèbí àyà náà ṣì ń fà wọ́n máa gbàgbé wọ ṣọ́ọ̀ṣì. So oríṣiríṣi á bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ mo kàn fi yẹn ṣe example ni o example bẹ́ẹ̀ pọ̀ rẹpẹtẹ tí mo lè yọ jáde ní different churches tó yẹ pé máa rí pé nǹkan tó wà ní Islam òun ni but they don't know that thing actually come from Islam. They don't know because they and if they want to talk about it tó bá fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ wọn ò ní jẹ́ kán sọ wọn ní argument ni ibi tí Sátánì fi àṣírí yẹn sí nìyẹn. Sátánì á jẹ́ kó yé wọn pé argument ni ẹ má sọ ẹ̀yin náà wà dalẹ̀ síbẹ̀ ẹni kálukú wa nílé sọmọ meanwhile nínú ọkàn yẹn mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Sọ Ọlọ́run á ràn wá lọ́wọ́ FSP mi mọ̀ bí ẹni kankan tẹ́ fẹ́ sọ síbẹ̀ yẹn kí tó tẹ̀síwájú náà. Abdulrahman Jido Ahmed program alẹ́ yìí ò kì í ṣe program pé bí a ń ṣe debate àbí wọ́n ń ṣe anything no it's just to preach teach just to give an explanation. So òun ni program alẹ́ maybe you can drop your phone number there then we can call you if you really want to talk. Abdulrahman Jido Ahmed I can number call you. you. Can, Number wa lójú screen màá share number mi lójú screen I can call you. So kò sí mi recall ẹ tí n bá recall bí wrong number lẹ ń pè èmi ò recall náà tẹ́ ń pẹ́ lẹ́pẹ́ o èmi ò rí number o tẹ́ bá ń pe number mi kọ́ lẹ́pẹ́ number mi ló ń lọ lábẹ́ yẹn so tó bá yẹ number tẹ́ ẹ pè kọ́ yẹn lè
á sì jọ sọ̀rọ̀, á dẹ̀ wà recorded, ẹ brother ìlérí share pẹ̀lú olúwa àwọn ará ilé, wọn á lè kẹ́kọ̀ọ́. So brother ìlérí olúwa sọ pé it is very funny fire ó dà pẹ̀sẹ̀ gbọ́ ni yeah, àwọn Brian èèyàn mi Eléré wá sọ àwọn pé èèyàn àwọn náà ń gbàgbọ́ pé Ọlọ́run kan náà là ń sìn tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n ń gbọ́ program Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ láti jẹ́ kán mọ̀ pé wow a ò sìn Ọlọ́run kan náà. Ẹ jẹ́ kí n tẹ́ mo fẹ́ sọ̀rọ̀ lórí màá sọ̀rọ̀ lórí gbogbo nǹkan tẹ́ sọ náà, so bọ̀ mo fẹ́ fi tìfẹ́tìfẹ́ pé wá sí Season Apologist Conference wọ́n wáyé ní ọjọ́ Saturday ní ìlú Èkó, àdírẹ́sì ẹ̀ ló wà lójú screen yẹn, RCCG Lighthouse area 5 Oyelola Street, Anífowóṣe, Ìkẹjà, Lagos. If you want to register, ẹ lọ sí seasonapologist.com/conference. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká attend wà lẹ́kọ̀ọ́, àbò wà ládùúgbò o lè attend, ẹ bá àwọn ọmọ Ọlọ́run pàdé níbẹ̀, èmi náà wà níbẹ̀, àwọn èmi Brakoida náà wà wà níbẹ̀, ńbẹ̀ gbogbo wa Baby la Kola máa wà wà ńbẹ̀ níbẹ̀, arákùnrin Tèmídayọ̀ náà ó ṣeé arákùnrin TMD náà ṣe kán wà níbẹ̀, kọ́lọ́run ràn wọ́n lọ́wọ́. Àwọn èèyàn tí tẹ bá ní béèrè fún wa ẹ lè wá kẹ́ béèrè, tẹ bá dẹ̀ ní ìmọ̀ràn fún wa àbí ìgbaniníyànjú àbí ohunkóhun ẹ bá wa pàdé ńbẹ̀. Èdè mọ́dà kọ́ dẹ̀ mọ̀ wá stream online náà, so tó bá ṣe a máa fi líǹkì tẹ máa fi stream ẹ̀ online fún wa tí àwa náà lè jẹ́ alábàápín pẹ̀lú ẹ̀. Àwọn tí ó dá wa lẹ́kọ̀ọ́ láti rí yẹn Pastor Ebenezer Afọlábí, Pastor Anthony Fáwọlé, Table Shaker, Evangelist table Sam shaker ọkọ Yusuf Adépọ̀jù nìyẹn in case ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ wọ́n gbọ́ Hébérù dáadáa wọ́n dẹ̀ gbọ́ Gíríkì, àwọn náà lọ bá Yusuf Adépọ̀jù tán gbé Hebrew Bible jáde, Songs of Solomon, tí Yusuf Adépọ̀jù sọ pé mínímì kì í ṣe Bible àwọn èèyàn lọ pè mí bẹ́ẹ̀. Yeah, it will be Abdulrahman Jido Ahmed, it will be live. God bless you. Sam, ẹ rí àwọn comment tí wọ́n ń comment, àwọn tó ẹnìkan pè mí láìpẹ́ mi mọ̀ bí Abdulrahman yìí ni, ó pè mí tá a jọ sọ̀rọ̀, ó wà recorded bọ̀ ariwo pọ̀ mẹ́bàá ní ká play ariwo background noises kọ́ rẹ̀ tí ó ń sọ̀rọ̀ tó sọ fún pé Bible contradict ara wọn, Bible ṣe gbó ṣàwò. Mo dẹ̀ fún pé ṣé ẹ̀yin lè dá mo fún answer tí mo fún yín tẹ́ ẹ bá gbàgbọ́, tí n bá bí nípa Kùránì pé ẹ̀yin ọkùnrin nǹkan ọmọkùnrin ti ń jáde, ẹ̀yin ọkùnrin àti àyà obìnrin, ó ní sáyẹ́ǹsì purọ́ ni pé bó ṣe rí Kùránì ló sọ òdodo. Tòótọ́ ni òòrùn wọ̀ sínú omi gbígbóná, ó ní òòrùn wọ̀ sínú omi gbígbóná, ibẹ̀ ní network ti sá lọ tá a fi ń sọ̀rọ̀ lọ. So if you can defend the Quran, I will be glad. Kì í ṣe pé wàá máa attack Bible, o ò ní lè defend the Quran. Yes, kí ni yes ẹ sọ, ṣé tòótọ́ ni ẹ̀yin ọkùnrin ní nǹkan ọmọkùnrin ti ń jáde? Tó inú mi àdújọ ta bí a next time tá a máa ṣe program àfẹ́ kẹ́ wá dá sí, kẹ́ wá ṣàlàyé bí ẹni tó bá kọ́kọ́ dámira lọ́mọ máa jọ, ẹ wá ṣàlàyé fún mi bí yẹn ṣe bá sáyẹ́ǹsì mu. Ẹ ṣàlàyé fún mi pé tí n bá jẹun tán, ọwọ́ tí mo fi jẹun yẹn máa fún ẹnìkan kó bá mi là á jẹ tẹ nìyẹn. Tí nǹkan bá jábọ́ sílẹ̀, oúnjẹ wa bá jábọ́, á sáré mu á jẹ, kò bá jábọ́ sínú ìdọ̀tí, á mu á jẹ, á gbọ́n nù. Nǹkan àgbùdọ̀ sọnù. Tí iṣẹ́ bá jábọ́ sínú ọtí wa, inú nǹkan tá à ń mu, á ò rí bọnú ẹ̀ pátápátá ká tó wá mú. Àti pé tá a bá jẹ ajua date 7 àti oyin, àṣàsí ò lè ràn wá. Gbogbo àwọn nǹkan wọ̀nyí àtàwọn oríṣiríṣi nǹkan pé ọwọ́ òsì ni èṣù fi máa ń jẹun, egungun ni èṣù fi máa ń jẹun, ẹsẹ̀ òsì ẹ gbọ́dọ̀ gbé wọ mọ́ṣáláṣí. Àtàwọn oríṣiríṣi àwọn irúfẹ́ àwọn nǹkan bẹ́ẹ̀ pé yàrá tẹ́ bá ẹ̀yin kẹ́ ní fúláàtì tẹ́ ń gbọ́ wa báyìí. Hello, ṣé ń pè yín wọlé ní FSP? Ṣé ẹ mọ̀ pé fúláàtì tí ó wà tí ò séyàn gbé kọ́ yín báyìí, so inú yàrá tí ó wà yẹn, yàrá tó ṣòfò tí ò séyàn ń bẹ̀ yẹn, jù ló ń sùn bẹ̀, jíìnù ló ń sùn bẹ̀. Báwo ló ṣe jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ́ ní yàrá tí kò séyàn tó ń sùn bẹ̀, ẹ máa kíyèsí o, jíìnù ló sùn bẹ̀. Mohammed ló sọ bẹ́ẹ̀ o. Mohammed sọ pé wọ́n mú àyà òun, first operation ta kọ́kọ́ rí Mohammed ló kọ́kọ́ ṣe, surgery, plastic surgery. Wọ́n mú ọkàn Mohammed, wọ́n yọ jáde, àwọn áńgẹ́lì méjì, wọ́n la àyà rẹ̀ dé bí ìsàlẹ̀ ikùn rẹ̀, wọ́n wá mú ọkàn rẹ̀, wọ́n mú jáde lọ sí odò Zamzam, gbogbo ìdọ̀tí burúkú tó wà ńbẹ̀ wọ́n wá fọ̀ ọ́, wọ́n wá dá ọkàn rẹ̀ padà. Láti lórí mọ́ṣáláṣí tí ò sí ńbẹ̀. Ẹ̀yin lè gbàgbọ́ bẹ́ẹ̀ pé Mohammed lọ sí ọ̀run lọ gba ìrun 50 ló ń lọ ló ń bọ̀. Mósè ló wá sọ fún pé má gba 50, kò sẹ́ni tí ó dá ẹ lóhùn tí tó fi gba dé 5. Ẹ̀yin gbà yẹn gbọ́. So àwọn nǹkan wọ̀nyí tẹ́ bá gbàgbọ́, inú mi á dùn kẹ́ wá dá wa lóhùn. Inú mi á dùn tẹ́ bá ti ń criticize Bible.
Yeah, Abọ́dún Olóyèdé, God bless you. X and Y chromosome determine the sex of the new baby. Rárá o, Mohammed sọ pé ẹni tó bá kọ́ come ẹni tó bá tọ́ orgasm reach orgasm omi ẹni tó bá kọ́ reach orgasm òun lọ́mọ máa jọ. Àti àwọn àdìtò oríṣiríṣi tí á fún yín àti àwọn kùránì sọ pé sura 2 aya 230 sọ pé tí ìyàwó yín tẹ́ ẹ bá kọ̀ ìyàwó yín sílẹ̀ tó bá fẹ́ padà wá torí pé ọkọ mi yìí mo fẹ́ padà o kò lè wá fẹ́ ọkùnrin kan wọ́n dẹ̀ máa ní àjọṣepọ̀ kó tó láǹfààní àti padà wá sura 2 aya 230 so àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣe gba gbogbo àwọn nǹkan wọ̀nyí gbọ́ so yeah so program yẹn invite yín sí God bless you tẹ́ bá lè tẹ̀síwájú láti wá ìyìnrere Jésù là ń sọ lálẹ́ yìí ìyìnrere Jésù ni tá à ń ṣe yìí ká wàásù Jésù fáwọn ènìyàn ní èdè tí àwọn èèyàn ó gbọ́ nǹkan táwọn èèyàn ò gbọ́ rí nígbà tá a lọ sọ̀yọ́ ìgbà tí wọ́n rí kùránì yẹn wọn ò rí tiẹ̀ tí ìṣèwádìí pa kùránì yẹn rí àwa la tẹ̀ nǹkan tí ẹ̀rí ń tẹ́ ẹ̀rí dájú bí ìpọ́n wà ń bẹ́ẹ̀ gbà tá à ń tẹ̀ ẹ̀yin lẹ́tẹ̀ ẹ̀yin kìrìsìtẹ́nì lẹ́tẹ̀ Rasha Khalifa's Quran àwa ẹ̀yin lẹ́lọ́tẹ̀ fake Quran ni Rasha Khalifa ti fún àwọn. FSP púpọ̀ ajá wa la sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ wọ́n lè ti torí ẹ̀ sọ pé wọ́n máa gbé onítọ̀hún lọ kóòtù o. bẹ́ẹ̀ ni nǹkan tẹ́yìn ò ṣe. irú kan bẹ́ẹ̀ yẹ kéèyàn gbé wọn Rasha Khalifa tó jẹ́ pé ó wà online dé ní ilé ní gbogbo èèyàn ló ń mọ lórí lọ wo YouTube táwọn Muslim pàápàá ti confess tó sọ pé àwọn làwọn yọ̀ǹkẹ̀ tó fi kú dànù. wọ́n á sọ pé àwa la print yẹ. Rasha Khalifa ló fún wọn ní miracle of 19 tí Ustaz Jamiu Malam Yusuf Adépọ̀jù lò ń jọ tí mo lọ bẹ̀rẹ̀ question lọ́wọ́ tí Ahmed náà lò miracle of 19 tí ò exist òun ló fún wọn nígbà tó rí pé miracle of 19 yẹn ò fẹ́ talí ó wá mú àyà méjì nínú Suratul Tauba ó wá yọ àyà méjì tó gbẹ̀yìn ó yọ dànù ìdí kò sínú Kùránì yẹn la gbé fún Ustaz Jamiu tán ní àwa la ṣe fúnra wa ọdún mi dùn pé gbà tí wọ́n gọ́gù ẹ̀ Muslim Quranese Muslim àwọn apá wọn wá jábọ́ wọn ní majority of Muslim reject his beliefs fine wọ́n ní wọ́n sọ fún Ustaz Jamiu wọ́n pa microphone lọ́wọ́ mi wọ́n pa wọ́n yin òkè wọ́n ní àwọn ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí reject nǹkan tẹ́yìn náà ń preach káwá sọ pé èyàn ò kí ń ṣe mùsùlùmí torí pé àwọn èèyàn ti reject nǹkan tẹ́ gbàgbọ́ no Muslim ní mùsùlùmí wo gbàgbọ́ pé Ọ̀rúnmìlà ìránṣẹ́ Allah ni àbáwọn ò sọ bẹ́ẹ̀ ni. àwọn tí sọ pé àwọn tó ìsìn tó tún sọ nísìn ní pé Ádámù kì í ṣe òjíṣẹ́ Ọlọ́run kì í ṣe wòlíì mùsùlùmí dẹ̀gbà pé Ádámù òjíṣẹ́ Allah ni ṣùgbọ́n Ustaz Jamiu ní ìsìn sọ nísìn pé Ádámù kì í ṣe wòlíì kódà wọ́n ní àwọn mùsùlùmí lè jẹ ajá tààrà tó bá fẹ́ jẹ tó bá wù jẹ ó lè jẹ àwọn mùsùlùmí sì gbà pé wọn ò gbúdọ̀ jájá so káwọn sọ pé Ustaz Jamiu kì í ṣe mùsùlùmí nítorí pé wọ́n. arákùnrin yìí fi kọlù yọmí lẹ́nu á máa ní àgbé kọlù mi níta fi máa líǹkì kọlù ẹ tí ayé fi máa gbọ́ kò sí ibi tí mo wà nígbà tí mo bẹ̀rẹ̀ ètò mo sọ pé mo wà nínú ilé àwọn èèyàn kan àwọn mọ̀lẹ́bí mi ni mo wà mo ti kú ònú ilé tèmi mo wá ṣe nǹkan ní níbi tí mo wà yìí so kò lè mi nílé tí n bá gbé kọlù yín àwọn èmi nìkan ni màá gbọ́ àbí kán máa gbọ́ fíntín kò dẹ̀ ní make sense mixer tí àwọn èèyàn rà fún wa. ọba pé yín continuously jù ẹ lè blọọkì nọ́mbà wọn tẹ bá dẹ̀ parí ètò ẹ hàn blọọkì wọn. so tẹ bá parí ètò èmi lè pe nọ́mbà yín tẹ bá fún mi láàyè inú mi máa ń dùn láti bá ru yín sọ̀rọ̀ màá dẹ̀ record ẹ̀ wá yẹn àwọn ní voice mi ń break network bí o ní ò dá ẹ má bínú tí voice mi bá ń break network bí tí mo wà yìí tí n bá ti wà ládùúgbò yìí network yìí ò kì í sábà dá so ẹ má bínú ẹ bá manage ẹ ṣé baby kò dùn gbọ́ mi. mo ti gbọ́ yín. network bí ni ò dá so ẹ manage mi bẹ́ẹ̀ so kí là ń sọ lọ ni pé ó jẹ́ àjòjì sí wọn láti gbọ́ pé Kùránì oríṣiríṣi ló wà ẹ̀yin kìrìsìtẹ́nì mo sọ pé lẹ́nu ọjọ́ mẹ́ta máa tẹ̀ mọ́ gbọmọgbọmọ àwọn mùsùlùmí létí tọ́lọ́run bá ti ràn wá lọ́wọ́ Kùránì yẹn á ra oríṣiríṣi rẹ̀ tá tó 40 a ó sì máa fi hàn yín in tó fi àtọ̀ sí tọwọ́ rẹ̀ ẹni yẹn tó sọ fún wa pé kò sí Nàìjíríà Kùránì oríṣiríṣi kan wà nílé Haúsá táwọn tó wà nílé Haúsá ń lò Wash Quran wà nílé Haúsá bẹ́ẹ̀ ni tó bá mú wá máa bẹ́ẹ̀ rà Wash Quran wà nílé Haúsá tó sì yàtọ̀ sí Hafs Quran tí wọ́n ń kà lénìí kí ló dé tá a wá ń ta àwọn èèyàn jẹ ẹ jẹ́ ká sòdodo fáwọn èèyàn ẹ jẹ́ kí èṣù jẹ́ ẹ sòdodo fáwọn èèyàn pé Kùránì pé oríṣiríṣi o ṣùgbọ́n a mọ̀ pé Allah ló sọ gbogbo ẹ̀ kalẹ̀ bẹ́ẹ̀
ẹ sọ fáwọn èèyàn, ẹ yé táwọn èèyàn jẹ́ pé Kùránì nìkan ló wà. Kí ni ìyìnrere Jésù? Ìyìnrere Jésù ni pé ká sọ òdodo fún àwọn èèyàn nípa ìbínú Ọlọ́run tí ń bọ̀, ká sọ òdodo fún àwọn èèyàn nípa sísá fún ìbínú Ọlọ́run tí ń bọ̀. Báwo la ṣe lè sá fún ìbínú Ọlọ́run tó bọ̀? Nípa gbígba Jésù Olúwa tó olùgbàlà wa ni. Bẹ́ẹ̀ ni, arákùnrin Samadi, ẹ káàbọ̀ sórí ètò. Bí a ṣe lè di bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, bí a ṣe lè di òmìnira kúrò nínú àjàgà ẹrú, bí a ṣe lè di ọmọ Ọlọ́run. Ẹ káàbọ̀. Mo rò pé ìpàdé náà dùn. Bí a ṣe lè di òmìnira, ìrere Jésù Kristi lélẹ̀. Ìrere Jésù Kristi kọjá mo ra ọkọ̀, mo gun kẹ̀kẹ́, mo níyàwó tuntun, mo kọ́lé, mo ra mọ́tò. Tọ́lọ́run bá fún wa ní gbogbo ẹ̀ fine, báàsì ní fine. A ní o, a ní, kò pa orúkọ Jésù dà. Tá a bá ní ògo ni fún Kristi, báàsì ní ògo ni fún Kristi. Kí ni ìrere Jésù? Ẹ rántí lásán ni Jésù pa òwe ọlọ́rọ̀ àti Lásárù ni. Jésù pa òwe ọlọ́rọ̀ àti Lásárù láti jẹ́ ká mọ̀ pé olówó lọ́wọ́ kò túmọ̀ sí pé ò ní dé ìjọba ọ̀run. Bí Lásárù ṣe jẹ́ òtòṣì tó, síbẹ̀ ó wà ní ìjọba ọ̀run. So kì í ṣe of your nǹkan tó o ní ló jẹ́ kó o láfi mọ̀ pé ẹni ọmọ Ọlọ́run ni. Rárá o, àwọn ọmọ ayé náà ní owó, náà wá owó tààrà, wọ́n sì ní. So kì í ṣe owó tó ní, ọkọ̀ bọ̀ọ̀lì tó ní ló sọ ẹ́ dẹni ìgbàlà. Rárá, ìgbàlà jẹ́ tinú ọkàn. Ó ní ẹnu la fi ń jẹ́wọ́ sí ìgbàlà, ọkàn la fi ń gbàgbọ́ sí òdodo. Pé tí o bá jẹ́wọ́ Jésù, ìlérí Olúwa 40 Quran unbelievable láti ń ké tọ̀tàn fún àwọn Kìrìsìtẹ́nì. Ẹ jẹ́ ká gbé kínní ìwá, ẹ gbé kínní ìwá, káwọn Mùsùlùmí náà pé àwọn ló kàn láti mọ̀ pé Kùránì kì í ṣe ẹyọ kan. Àwọn ló kàn láti jẹ́ kán mọ̀ pé Kùránì kì í ṣe ẹyọ kan. 40 Arabic Qurans. Tá a bá lè gbìyànjú, tá a bá ní gbogbo 40, a kó síwájú gègèlè, a ó máa ṣí fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì, lédè Lárúbáwá. Bẹ́ẹ̀ ni. So ìwọ tọ́lọ́run bá mi sí, tó bá lè rà, o lè fi ṣọwọ́. Tó bá lè jẹ́ pé o fẹ́ sẹ́ndì owó náà ní déédéé ni. Tó bá ti dọ́wọ́ wa ń bì, á bẹ̀rẹ̀ sí ní lò. Àwọn èèyàn kan ti ń support, so a ti ń sáré, kan wà nílé Haúsá, a máa gẹ́ẹ̀tì yẹn. So ìtókù náà a máa gẹ́ẹ̀tì ẹ̀, ó wà níbi tá a ti lè rà, ṣùgbọ́n àti rà náà nìṣòro. Kọ́lọ́run ṣàánú fún wa. So ẹ jẹ́ kí ìyìnrere Jésù yìí kó di mọ̀ fún ti tonílé tẹlẹ̀mù, tọmọdé tàgbà. Ẹ jẹ́ ká wàásù Jésù gidigidi, jíjà gidigidi fún ìgbàgbọ́ náà. Ò bá jẹ́ CAC, ò bá jẹ́ Deeper Life, ò bá jẹ́ Winners, ò bá ti gba Jésù lò. Àwọn tí Jésù ń padà bọ̀ wá mú ni àwọn ìjọ rẹ̀. Àṣàyàn ni, yóò ṣàwọn káàkiri. Ẹni tó bá ti ṣèfẹ́ Kristi ni ìjọ Kristi. Kì í ṣe ìwọ tó kóra rẹ jọ síbì kan tẹ́ ẹ̀ ń fúnra yín ní òfin. Ara kí ni ìjọ Kristi? Ìjọ Kristi ni àwọn tí a pè jáde láti inú òkùnkùn bọ́ sínú mọ́lẹ̀, ọmọ Ọlọ́run. Ìjọ Kristi ni o. Baby code nísìn, mi ò mọ̀ rí láti ibì kankan. Bra Samadi ni mi ì mọ̀ wọ́n rí, mi ì rí wọn rí lójú ayé. A sì jọ wà bí ní sẹ́rù bí a ti mọra rí láti ayébáyé ni. Mi ò rí wọn rí. Lẹ́yìn tá a jọ ń sọ̀rọ̀ lórí kíní nísìn, mi ì rí wọn. Tí n bá pàdé wọn títí, mo lè má dá wọn mọ̀. Ṣùgbọ́n aríra wa ní tá à ń pè ní ọmọ Ọlọ́run, ní tá à ń pè ní ìjọ Kristi ni. Àti bá a ṣe wà ní ìsìn, ìjọ ni wá báyìí. Títí MD náà bá bàbá Jonathan náà bá tún join wa. Bàbá Jonathan mo mọ̀ òun dáadáa. Tí n bá lọ sí Èkó, mo máa ń sùn nílé wọn. So mo mọ àwọn orí nẹ́ẹ̀tì náà, mo sì ti pàdé wọn. Mi ì mọ̀ wọ́n rí láti ibì kankan, mi ì mọ̀ ìgbà tán ṣe kékeré. A kàn pàdé náà ni, a sì dọ̀rẹ́, a sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. So fúgrámù làwa ti máa ń pàdé, àjọ ti máa ń pàdé. mi rí ọgbọ́n Samadi, ìjọ Kristi a kò pàdé níjọ Sáwọ̀dé ní ìsìn lẹ́kọ̀ọ́. A tún máa pàdé again Saturday. Ara Kristi ni, bẹ́ẹ̀ ni, ara Kristi ara Kristi nìyẹn. Yìí ṣe pé ìwọ tó wá kọ́ ilé jọ̀rìn, àwa kọ́ ilé kànrìn, àwa kọ́ ilé kànsìn, àwa kùn tó ń dán yinni, àwa ní ìjọ nìyẹn. Ìjọ kọ́ yẹn o, ìpéjọ ilé tí a ti ń péjọpọ̀ nìyẹn. Ìjọ ni ìwọ àti èmi. So ìjọ Kristi, ẹ jẹ́ kí ìyìnrere Jésù kó di mímọ̀ fún àwọn aráalé. Ẹ jẹ́ kó di mímọ̀ fún àwọn ọmọ wa. Ẹ má jẹ́ kí ijó jíjó, wòlíì yẹn ó dùn mí tí mi lè wá ọ́díò wọn bí a mo lè pè é tí n bá ṣe rí. Pásọ̀ yẹn ní inú máa ń bí pásọ̀ wòlíì, bí a pásọ̀ church yẹn ni ra baby code. Wọ́n ní mẹ́mbà yín ni, bí a ti ń bá dárúkọ mi ìmọ̀ orúkọ tí máa gbèrè orúkọ wọn lè mọ̀ yẹn, ẹ̀ lè mọ̀ wọ́n. Wọ́n ní àwọn èèyàn TikTok, comedy ní gbogbo wọn lọ ń fi dátà wọn wò. Bó ti jẹ́ pé kíní yẹn kì í ṣe pé ká má wò, ṣùgbọ́n ó ní irú prógrámù wa yìí lòun fẹ́ káwọn èèyàn máa wò. Ó lẹ́nìkan ní òun ní dátà ni, òun ní dátà, ó lò ní ra dátà lọ rà kó lọ wò ó. Ó lò wọ́n bí ó wà wò bí dátà yẹn lọ fi wo TikTok òun. Ẹ mọ̀ pé gbogbo conference FSP, gbogbo àwọn conference tí mo lọ káàkiri yẹn mo announce àwọn program wa ní gbogbo bẹ̀. So àwọn èèyàn púpọ̀ náà dẹ̀ ti wà tó ti ń kọ́ mi láti tọ́jú wọn ti ń là sí òtítọ́ yẹn náà. Ní àwọn program wa yẹn. In fact, possible káwọn kan wá Saturday náà.
ẹ gbé kínní ìwà mùsùlùmí ló kàn láti jẹ́ kán mọ̀ pé kùránì kì í ṣe ẹyọ kan, òdodo pátápátá ni. Really one tó pè wọlé lẹ́ẹ̀kan yẹn, tó lóun fẹ́ pè wọlé lẹ́ẹ̀kan yẹn, tó bá wà ń bí ó lè máa gbọ́. Bra Samadi náà wà ń bì, a ti jọ ṣe dìbéètì rí nígbà tá a débi ká ṣí kùránì oríṣiríṣi fún, ó bá gbarata. Onírọ̀ orí íńtánẹ́ẹ̀tì láti rí kinní kan ni mo fi hàn nquran.com, mo fi hàn pé I wonder you wonder, èwo lẹ aláàrí bíìlì fún Muhammed, ṣé you wonder ni àbí I wonder? Kò sí ìdáhùn fún. So ẹ jẹ́ ká sòdodo fáwọn ènìyàn pé kùránì kì í ṣe ẹyọ kan, kódà ó lé ní 30 lédè lárúbáwá ni o. Kódà kùránì ní èdè English, tán tún sí èdè English, ó lé ní 200. Kì í ṣe ní èdè lárúbáwá. Ní ìtàn ẹ̀mọ̀ kan máa ń ṣò KJV, NIV, Revised, tán máa tó gègé nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lórí gan sí nìyẹn. English tiwọn náà lé ní 200. Màá dẹ̀ fún yín ní àyà kan tí Surah 2 àyà 138, ẹ jẹ́ kí n pa wá lẹ́rìn díẹ̀. Sorry, ẹ má bínú FSP. Ṣé Ray1 ṣé ó pè wọlé náà? Ṣé ní kó wá, you should come online and come and debunk us now? Àfẹ́ kó disrupt alẹ́ yìí ni pé torí FSP wọ́n sí níbi tí engine wà wọ́n já. Oh, sorry. Okay. Yeah, but I mean, you can give me an appointment maybe for Saturday or any other day. So we really want him to come here. That would be nice. Ọmọ Adegunwa ni, so it would be great to have him. And if you see weekend like Sunday, because Saturday gone our rough gone. I mean, sorry. Week Sunday, no. I mean, maybe next Sunday, not Saturday. Either Sunday or next week. Sunday. I just want him to, just bring him here. That would be nice if you can bring him. Nǹkan tó máa èmi àti ẹtìjọ ṣe discussion ẹgbọn nǹkan tó máa ń sọ rẹ ẹmọ nǹkan tó máa ń sọ. A ní ẹ béèrè kémi náà béèrè ẹ wà ní sọ̀rọ̀ kankan lé lórí mọ́. Mo mọ̀ òun náà àbí ní kẹ́ mu wá sí jẹ́ mọ̀ pé a ní àwọn ẹ̀rí àti evidences to show him. So that's why I want him to come here. Kó wá máa wọnú room wa nìkan ṣe pé ètò kan máa sọ̀rọ̀ and run away. Ó ti kọ sí comment section pé òun á béèrè mẹ́ta, àwa náà béèrè mẹ́ta, àwa gbọ́n dìgbò á máa lọ lé wa. Kàyí ìmọ̀ wàá sọ̀rọ̀ wàá purọ́ fún mi nílé challenge lọ́tọ̀ pa, èmi náà sọ̀rọ̀ fún mi nílé challenge lọ́tọ̀ pa fún mi, kò ní ìtumọ̀ náà. Ẹ wo nǹkan tó mi fẹ́ kó wá bá a clarify ni ọ̀gá Adégúnwà tó sọ wípé Muhammed wà nù Bible fún yín. That's what I want him to come and help him clarify. Kó dẹ̀ mẹ́rí ẹ̀ wá kó wá show ẹ̀ fún wa. We'll give him chances to show, to display on the screen. That's what I want him to come and do. So but now béèrè mẹ́ta tó fẹ́ béèrè yẹn kó mú, that should be one of it. Bẹ̀lẹ́ rí i pé bí Muhammed ṣe wà nù Bible àti wípé bó ṣe tán mọ́ Ishmael kó wá fún wa ní àwọn ẹ̀rí ẹ̀. That's what I want him to come and assist Adegunwa to do for us, please. And please throw that challenge to him. We'll be glad to have him. FSP. Yeah. So ó ń sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ ni ó type nǹkan, but ìyẹn ò tiẹ̀ kọ́ ni kíní. Nǹkan tí mo fẹ́ sọ, tí mo sáré fẹ́ pa àwọn ará létà kéèsì náà ni pé kíní yìí ò dá ìjúlẹ̀ ẹlẹ́ran díẹ̀ wà ńbẹ̀. Kí ni problem tí mùsùlùmí ní tí ó yẹ pé wọ́n fẹ́ máa prove pé Muhammed wà ní Bible, Ọlọ́run wà ní sọ̀rọ̀ Ọlọ́run. Now tó bá sọ pé wọ́n ń fi nǹkan kan authenticate nǹkan kan, that means nǹkan tó ń fi authenticate nǹkan yẹn gangan lóòótọ́. Of course. Because tó bá ní pé this is a scale tó fi máa ń wọ̀n nǹkan pé okay òun la fi máa mọ̀ pé kí ni valid, kí mùsùlùmí ń sìn nǹkan tó lè purọ́ fún Christian kí irọ́ yẹn tó lè wọlé, wọ́n máa ní láti fi Bible parọ́ pé Muhammed wà nínú Bible. Now this thing is not even logical. Láti ní pé one kì í ṣe Ọlọ́run kan náà ló wà ní Quran àti Bible. Báwo wá ni Ọlọ́run Bíbélì máa ṣe sẹ́ndì one man kan láti Arab kan tí ó dẹ̀ ti sọ wípé wòlíkíwòlí tó bá kúkú sọ̀rọ̀ lóhun tó Olúwa kò sọ, ó ní kúkú ni yóò kú. The same Deuteronomy 18 tó máa ń lò yẹn pé Muhammed wà nínú Bible yẹn. And another problem tó tún wà ń bẹ̀ tí máa ń kámẹ́rà ni pé tẹ́ bá lọ wé Acts of Apostles chapter 3, Peter ṣàlàyé who explained Deuteronomy chapter 18. Now under homiletics, kini, this is what we call Bible interpreting Bible. Bible to interpret the Bible, but Muslim will now come up. The kind of Christian who can't take note kini. Muslim will now come up tí kò rí bẹ́ẹ̀ o táwa ń sọ ń sìn òun gangan lóòótọ́. Nígbà tí nǹkan bá máa jẹun lórí èèyàn, ṣé ó yẹ kéèyàn gbọ́rú ọ̀rọ̀ yẹn?
àbúrò ẹ̀rọ èèyàn bẹ́ẹ̀. So baby code Italy náà then ẹlẹ́kejì tí mo tún fẹ́ baby code ẹ má bínú. fi next time wá ẹ má jẹ́ ká máa translation ẹnì kan gbé jáde. Irú manuscript wo gangan ṣáwọn ọmọ ọmọ baby code ẹ̀yin mùsùlùmí ẹ má pe nọ́mbà ìṣe nọ́mbà yìí mi sí níbi tí ẹ bá fẹ́ wọlé mo pè é níjàṣẹ lè wọlé kí n fi líǹkì síbẹ̀ torí wọn rí wọn sàn type ẹ àwọn líǹkì tẹ́ fi wọlé sínú gúùpù ẹ lè wọlé kò sí Yorùbá ẹ má pe nọ́mbà tẹ́ bá pe nọ́mbà ó máa disrupt service tí mo ń ṣe mí sí níbi tí mo ti lè lo myfi mi so fóònù mi mò ń lo fóònù yẹn lẹ̀lẹ̀ fi ń kọ́ tẹ́ bá ti pè wọlé ó máa disrupt ẹ jọ̀ọ́ so wọ́n sọ nísìnyẹn gbogbo nǹkan tẹ́ bá fẹ́ sọ ẹ wá sọ nínú group ààyè wa àti ẹ̀fẹ̀ sílẹ̀kùn fún yín ẹ wá wọlé tẹ́ bá ti lè wọlé ẹ sọ yes kí n fún yín ní link ẹ wá wọlé so ẹ má pe nọ́mbà tẹ́ bá pe nọ́mbà ó máa affect program tá à ń ṣe ẹjọ́ nítorí Ọlọ́run ẹ dẹ̀ má disrupt program tẹ́ bá fẹ́ data yín ti tán data tó o dẹ̀ ń challenge wa you don't have data o dẹ̀ sọ pé o fẹ́ challenge wa can you imagine irú o dẹ̀ browse o dẹ̀ send message sí Facebook data ẹ̀ tán o dẹ̀ send message ṣáàjọ̀ ló bẹ̀ send ẹ̀ ni. Hello send message ṣé bàbá yẹn ni Abdulrahman Ahmed ẹnìkan ní send your number ẹ tẹ number yẹn sójú comment section. àwọn bí nǹkan they can be funny ṣá. ẹ má disrupt the program join the program baby code máa fún wọn lórí ọ̀fẹ́ yẹn kán wọlé kán wá béèrè wọn. So FSP me if I can lose your train of thought ní times of that you are talking about different Qurans so can note sílẹ̀ so I think you got to a point where you are talking about 200 versions of their own translations which I think we should baby coach should help us display it on the screen too so we can they can see it you know those various scroll it. I think kí ló kọ Quran tẹ máa ń lò yẹn náà is it Quran wo àbí which one it is it. But máa sọ̀rọ̀ yín lọ baby code àbí whoever is online is talking. Baby code ẹ tẹ̀síwájú tẹ ẹ parí ọ̀rọ̀ yín kí n fọba lé wọ́n ti náà máa ra data fún yín. Next time tó máa fi ń challenge àwọn app version àbí version version oríṣiríṣi. Hebrew is it Greek? Is it different? Translation bí NIV translation NLT KJV will always help you to present the original meaning. See, ìtumọ̀ nǹkan tó ń pè ní translation in fact ní time of English when it comes to English àwọn náà ní translation tó yẹ pé ó pọ̀ rẹpẹtẹ ó yẹ káwọn náà máa sọ fún wọn pé error version ordinary sura 4 àyà 157 tẹ́ bá lọ ka many translation ọ̀tọ̀ nìkan tí gbogbo wọn máa translation English word if God so loved the world he gave us only his begotten son ní KJV bóyá NIV àbí RSV ó wá sọ pé one and only he gave us one and only ẹ mọ̀ pé it's just English different and the only thing KJV is trying to do be due to the long time it was translated and the language means the same thing of that father ó mean pé the same essence this òun náà ni ọmọ tí wọ́n bí yẹn bewúrẹ́ so òun ni wọ́n RSV àbí NIV evidence of man pé the only son one and only ó mean pé there is again so they just give us translation in order to be able to understand and comprehend. That's why a very good Bible student or by a teacher must not just rely on one, get like 2 or 3, get your facts clear, then you understand better. So that does not change anything. It will nothing convince àwọn èèyàn wa. Meanwhile, Sahel International wà ń bẹ nínú Quran náà translation ni Yusuf Ali náà wà ń bẹ bẹ́ẹ̀rẹ̀ àbí kí lórúkọ yẹn náà wà ń bẹ níbẹ̀ àti rí Jesus nínú Bíbélì. Meanwhile nínú àwọn translation Quran ni wọ́n ní English náà. Sorry ẹ bá wa ṣe tí àwọn translation yẹn wà now is it the FSP or Bible code so as you are talking it can be on the screen. Okay wọ́n fẹ́ kí n land ni so the if you check their own wọ́n are aligned together so má yẹ kí yẹn máa bother wa as a Christian whenever
this one is this one is that. They might come and bother. Another thing, if I round up, you see, you cannot read Quran in Arabic. That's why you will not be able to understand, or you cannot explain for them because of Bible in Greek. That's it. All right, sir. Okay, arákùnrin baby kò rẹ ṣe, God bless you. Mo fẹ́ share, mo ń bọ̀ o. Mo fẹ́ share àwọn kankan pẹ̀lú wa ní ìsìn máa wo. Ẹ jọ̀ọ́. Màá share àwọn kankan pẹ̀lú wa ní ìsìn. Wọ́n ti náà máa ra data fún yín, so ó ti fi nọ́mbà Ibra Milan, God bless you. Tó bá ti ra data fún ẹ, ẹ jẹ́ ká mọ̀ ẹ fi sí comment section pé ti ní enough data. Màá fún yín link, ẹ wọlé kẹ́ wá béèrè béèrè. Ẹ múra láti dáhùn béèrè o. Tẹ́ bá ti ń béèrè béèrè, ẹ múra láti dáhùn béèrè. Mo ń wo share screen mi. Ṣáà rí screen mi. Hello. Bẹ́ẹ̀ni. Okay, mo fẹ́ confirm ni. Ń bọ̀ o. Nǹkan tí mo fẹ́ share ń bọ̀. Stop. Ẹ jẹ́ kí n rí. Sorry, I'm joining another meeting now. Ẹ lè mú tu kíní. Yeah. Ẹ jẹ́ kí n share screen mi. Yes. Ṣé ẹ ń rí screen báyìí? What's it load? Ṣé ẹ ti rí? What zoom in? Ṣé ẹ ń rí screen? Ṣé ó ti tóbi tó? Ẹ jẹ́ kó zoom díẹ̀ sí. Okay. Ó ṣe ó wà readable báyìí. Ẹ jẹ́ kí n zoom díẹ̀ sí. Mr. Ahmed Abdulganiu. Yeah. Ṣé ẹ jẹ́ n zoom sí kí wá kó lè tóbi dáadáa? Ṣé ó tóbi dáadáa báyìí? Ṣé bébí kò rí commentary yẹn? Okay, yeah, mo rí ẹsùn sókè díẹ̀ bẹ́ẹ̀ ni. Surah 9 ayah 127. Surah that is not prefixed with this. Ẹ bá mi kà fún ayékẹ́lẹ́, bá mi ṣàlàyé, ẹ bá mi tú ní bó ṣe wà bẹ́ẹ̀ gẹ́lẹ́, má fi kún. Ẹ jẹ́ n gbé kọ́mẹ́ǹtì kò. And many theories we advance to explain it. Now we realize that this conspicuous absence of the Bismillah serve three purposes. One, how can you flip off? Rí àbí? Okay, mo ti ń rí báyìí. One, it presents an advanced divine proclamation that the idol worshippers were destined to tamper with the Quran by adding 2 false verses. Number 2, it demonstrates one of the functions of God's mathematical code. Kí ni lélẹ́yìí àbí Rasha Khalifa? Rasha Khalifa nìyẹn. Surah 9 ayah 127 and 128. Bẹ́ẹ̀ni. 128 and 129. Nísìn tí òun fi yọ dànù. Ó ní pé it demonstrates one of the functions of God's mathematical code in the Quran, namely to guide the Quran against any alteration. It provides additional miraculous features of the Quran's code. Due to their extraordinary importance, the details are given in Appendix 24 and 29. Can you imagine? Rasha Khalifa nìyẹn o. Wọ́n máa ní Kùránì kan ló wà, Kùránì kan rèé. Tí verse méjì ti sọnù ńbẹ̀. Wọ́n ti send data sí arákùnrin yẹn bọ̀ tí mo ti fún ẹ ní link yẹn. Join us. Tẹ́ ẹ bá ti wá join wa jẹ́ pé ẹ fẹ́ sọ òdodo fáwọn aráalé. Inú mi á dùn tẹ́ bá lè jẹ́. Ẹ wò àwọn nìkan ni ẹ má jẹ́ kí kó di wọ́ọ̀lù kọlù. Mùsùlùmí yẹn ni a fẹ́ kó join. Tí ó bá jẹ́ Christian yẹn join kó wá béèrè rẹ̀. Bọ̀ ó múra láti dáhùn béèrè. Inú mi á dùn tẹ́ bá lè wọlé. Now, ẹ jẹ́ kí n tún share nǹkan kejì. A máa sọ pé preface RSV, preface KJV, ó máa sọ pé the error are so serious, so numerous that call for revision. Mo fẹ́ share preface. Preface Sai International, yeah.
ṣé ẹ rí screen mi? Yeah. Mo fẹ́ wo ẹ wo second paragraph yẹn, ṣé ẹ rí dáadáa, ṣé ẹ rí kà? In recent years, translation of the meaning of the Holy Quran, or more accurately, revision of existing ones, usually the well-known works of Abdullah Yusuf Ali or Muhammad Mamaduke. The stated purpose behind this work has most often been the correction of certain error. The certain purpose behind this work has most often been the correction of certain errors found in previous edition. Ẹ ṣe ibi tí mo fẹ́ lò nìyẹn. Ibi tán máa ń lọ previous RSV ó sọ pé error wà nínú àwọn previous so bíbélì ti bàjẹ́ nìyẹn. Sayi International ó sọ pé àṣẹ screen mi ò show mọ́ ni. Ṣé ẹ rí? Ó blank. Ó blank ẹbí àtọ́rí mo ti gbé kúrò ní again stop sharing. Previous Quran Sayi International nìyẹn o, but tẹ́ bá lọ Sayi International tó wá ṣe ní ìsìn wọ́n ti yọ kíní yẹn kó ń bẹ̀. Sayi International tó wà lọ́wọ́ tèmi kò sí ń bẹ̀. Sayi International tó wà lọ́wọ́ Obra Korede ó wà níbi àti rí previous ẹ̀ tí mo snapshot ẹ̀. Àwọn àlọ́ máa ka previous RSV pé nítorí àwọn translation English yẹn ní àwọn errors àwọn fẹ́ correct ẹ̀. Àwọn náà tábà ti wá sọ pé nítorí bíbélì ti díbàjẹ́. Ṣé Kùránì náà ti díbàjẹ́ nítorí Sayi International sọ pé àwọn previous translation táwọn ṣe o error wà ń bẹ̀ àwọn á fẹ́ correct ẹ̀. Ṣé rí àìjólóòtọ́ báyìí? Gbé Kùránì àti bíbélì sí. Tẹ́ bá ti gbé bíbélì sórí standard yẹn pé bíbélì ní error torí preface tẹ́ ẹ kà Kùránì náà ní error tẹ́ bá ka preface Sayi International. So à ń retí ìṣẹ́jú díẹ̀ ta ní tó kù a fẹ́ kẹ́ ẹ wọlé intansọ lálẹ́ náà ìyìnrere Jésù Kristi à ń retí yín líǹkì ti wà ń bẹ̀ ẹ̀yin méjèèjì lè wọlé papọ̀ ṣùgbọ́n àfẹ́ kó jẹ́ wọ́ọ̀lù kọlù tó bá ti béèrè wá fún aláyè láti dáhùn àwa náà wá béèrè lọ́wọ́ rẹ̀ tó bá ti wá dáhùn á jẹ́ pé òfódodo nìyẹn torí èmi àti Abdulgani yẹn ti jọ sọ̀rọ̀ mo ti upload conversation mi àti Abdulgani but system mi hang recording yẹn wàá ṣe é system bá lè ti hang ọ̀tẹ̀ yẹn ṣe lọ Camtasia ni mò ń lò so mi rí kíní mo ní láti restart system àwọn nìsín wọ́n ní mò ń sá lọ mo pa fídíò wọn mi share fídíò pẹ̀lú àwọn ni kò dẹ̀ rí bẹ́ẹ̀ ṣùgbọ́n nígbà tán bá ti gbà mí gbọ́ wọn lè gbọ́ lọ́rùn gbọ́. Schedule time kí wàá tún ṣe live program. Amadi ẹ káàbọ̀ sórí ètò wọ́n ti wọlé ó yá à ń gbọ́ ìbéèrè yín ẹ dárúkọ yín fáwọn aráalé. Àgbọ̀ yín o. Àgbọ̀ yín pàápàá yín ò lọ ẹ can't hear you. ẹ Àbí ṣáwọn gbóhùn aráalé sókè. ń gbọ́ wọn ni? Ṣáwọn aráalé ń gbọ́ wọn? A ò gbọ́ yín o tẹ́ bá ń gbọ́ àgbọ̀ yín ohun yín kàn ń gbin kẹ̀kẹ́. Àgbọ̀ yín o. Àgbọ̀ yín ẹjọ́ àgbọ̀ nǹkan kan tẹ́ ń sọ. Even the people àwọn aráalé ò gbọ́ yín. Àwọn aráalé ò gbọ́ yín àwọn náà ò gbọ́ yín ẹ jọ̀wọ́ Bramila àwọn tó mo fẹ́ kí yín pé ẹ ṣeun iṣẹ́ àjọ ń ṣiṣẹ́ yìí náà ni credit ẹ send sí wọn ẹ ṣe. Amadi please speak louder a ò gbọ́ yín rárá bí akéde jáde kẹ́ wọlé padà ẹ jẹ́ kí n remove yín let me remove you and join us again. Ẹ wọlé padà ẹ jẹ́ kí n kick yín out ẹ má bínú ẹ wọlé padà ẹ wọlé padà a gbọ́ yín rárá àwọn aráalé náà dẹ̀ gbọ́ yín a fẹ́ gbọ́ yín ketekete gbogbo nǹkan tẹ́ fẹ́ sọ tẹ́ ní à ń sá fún yẹn nísìn ààyè ti ṣí sílẹ̀ báyìí kẹ́ wá wí ẹni wí tẹnu rẹ̀ káyí káwọn dá ọ láre ní tẹ́ wá sọ yẹn kì í ṣe agídí o níta bá dá ẹ lè wá gbà ẹ lè má gbà àwa náà wá béèrè lọ́wọ́ yín inú mi á sì sùn pé máa dá wa lóhùn lára nǹkan tí a jọ sọ níjẹta yẹn ni pé wọ́n ní Àzáyà èjì Àzáyà tẹ́ bá pe nọ́mbà yìí ṣé ń gbọ́ mi baby code. Bẹ́ẹ̀ni. Ẹ má pe nọ́mbà mi mo sọ fún yín pé tẹ́ bá ti pe nọ́mbà yẹn orí ẹ̀ ni mo fi ń browse
ẹ gbé kúrò lórí screen gbà yẹn. máa disappear. Ẹ join link. Ẹ gbé nọ́mbà yẹn kúrò lórí Ok, screen. kí n gbé kó ẹ ó ti ní lọ́wọ́, ó ti ní nọ́mbà mi lọ́wọ́, kò bí mi gbé kó lójú screen yóò máa pè náà ni. Ẹ join link ta fún yín, ṣe bẹ́ẹ̀ ti ní data àbí kí ló tún ṣẹlẹ̀? Ẹ Ẹ block join pẹ̀lú nọ́mbà link wọn yẹn. ní normal call, ẹ dẹ̀ unblock wọn after program tó bá ti lè join link direct. Kàn Ẹ join join link link direct kẹwàá wí bí tẹnu yín. Ẹ jẹ́ kí n bí Ọlọ́run lè gbàbẹ̀ tú wọn sílẹ̀. òdodo kì í Bro Milan ti send data sí wọn. ẹnìkan ní mo máa ṣá yín ní blocking, mo máa ń gbọ́ program ní màá ṣá yín ní blocking, ọ̀rọ̀ yẹn máa ń pa mí lẹ́rìn. Èmi ò kì í láì láti máa block èèyàn, ṣùgbọ́n kẹ má disrupt program mo ti ṣá. So kí máa rí Bro list Milan ti blocking. send So data fún ẹ wọn. wọlé link ti wà ní, ẹ jẹ́ n share link ẹ lójú screen. Àwa àrètí kẹ wọlé, ẹ̀yin lẹ ń dá wa dúró. Èmi ò fẹ́ ká parí, èmi fẹ́ ká parí ètò nítorí àwọn tí mo wà lọ́dọ̀ mi fẹ́ disturb wọn púpọ̀ jù. Inú yàrá mi kọ́ ni mo wà, mo lè pariwo, mo lè sọ̀rọ̀, ṣùgbọ́n bí àwọn èèyàn ti sùn, so mo fẹ́ ká tètè parí, ṣùgbọ́n àǹfààní wà fún yẹn wọlé, ẹ béèrè béèrè tẹ́ bá fi béèrè, káwa náà dá yín náà ká wá bí yín léèrè ọ̀rọ̀, ìbéèrè kan náà lábẹ́ lọ́wọ́ yín. Ẹ má jẹ́ kí dátà tí wọ́n sẹ̀ sí ń ṣègbé o. Ẹ wọlé kẹ wá sòdodo, ẹ lódodo lọ́wọ́, ẹ wọlé, ààyè ń bẹ. Ẹ̀yin ló kàn láti wá sọ̀rọ̀ báyìí, à ń retí yín. So kí ni mo ń sọ lọ ni pé a ti ṣe Lasha Khalifa's Quran pẹ̀lú yín tó sọ pé fásì méjì kan wà tí ò yẹ kó wà bí àwọn kèfèrí ló fi kún. Ó dé wà nínú Quran tẹ́yìn gbé dání. Lasha Khalifa yẹn wọ́n máa pàdánù mà ni. 2, mo tún fi privacy Sayi International hàn yín. Gbogbo ẹ̀ la gbé lọ fún Ustaz Jamiu Adégún, àwọn ní fake Quran ni àwa la ṣe fúnra wa. Can you imagine? Ní ìkẹta, translation tí Ibra Samad ní kí n fi hàn, ẹ jẹ́ kí n share screen mi. Ká fi hàn yín pé ìkíní kan translation pọ̀, máa fi hàn yín nínú Kùránì pé translation tá a ní kò ń ṣẹyọ kan. Ẹ jẹ́ ká máa wò lọ, ẹ máa bá mi kà, ẹ máa sọ pé ní ṣe ti rí screen mi ṣó tóbi. Ó ṣì ń load. Ok, ṣó ti load dáadáa torí mo fẹ́ bọ́ síbẹ̀. Bẹ́ẹ̀ Ó ti débẹ̀ àbí? ó ti open. Kí ni àkọ́kọ́ yìí? Kí lórúkọ àkọ́kọ́? Mohammed Assad. Kí ni kejì? Declare Quran Dr. Mustapha Katab. Kí ni kẹta? Safi Kaskas. Ẹ jẹ́ kí n àdẹ̀ nílẹ̀ kó ti wọlé, ẹ jẹ́ kí n àdẹ̀ kí n wá tẹ̀síwájú. Ó ti wọlé. Ẹ hold on fún wa kí n sọ̀rọ̀, tí n bá sọ̀rọ̀ tán ẹ sọ̀rọ̀, ẹ hold on ẹ fún mi few seconds kí n fi parí nǹkan tí mo sọ. Àti bọ́ sí kẹta àbí ẹ máa kà lọ. Kí ni kẹrin? Àti ti Arabic transliteration. Kí ni karùn-ún? Kí lédè? Word for word Dr. Shinaz Sheikh àti Master Mukhsa Takatiri àmọ́ àwọn tọ́jọ́ ṣe yẹn pọ̀. Ẹ máa gbọ́ o. Kí tún lélẹ̀? Àti rí lélẹ̀ kan. Mohammed Assad. Kí ni kí tó wà nísàlẹ̀? Mohammed Victor. Kí ni tó wà ń bẹ̀? Yusuf Ali. Revision àbí kí lẹ rí yìí? Saudi revision 1985. Àmà ní Bible ni wọ́n revise. Revision nìyẹn o. Ẹ máa wò lọ. Kí lè tún lélẹ̀? Declare Quran Dr. Mustapha Katab. Ok, àti kàwọn ilé náà. Kàsílẹ̀ ẹ wúlé. Kí ni ìsàlẹ̀ yín? Àti kàyẹn Kasafi àti Wahidundin. Ìtò tẹ̀lé ńkọ́? Shakir. Ilé ńkọ́? Dr. Lali Bakitia. Ìtò wà nísàlẹ̀ ńkọ́? TB Ivan. Ilé ńkọ́? Abdul I. Ilé ńkọ́? The study Quran. Study Ìtò Quran wà yẹn nísàlẹ̀ lágbára. ńkọ́? Dr. Kamal Omar. Ìtò wà nísàlẹ̀ ńkọ́? M. Farouk Malik. Ìtò wà nísàlẹ̀ ńkọ́? Kalal A. Itani. New Ẹ wò, translation. mo lè lọ á tó 200 ẹ wò. Tán Kùránì ni o, translation ni o, mi Lárúbáwá o, translation oríṣiríṣi tó sì yàtọ̀ síra wọn. Ẹ wò, àìdésàlẹ̀ òun mò ń kà lọ yẹn. Ẹ wò, wọ́n ti pè wọ́n tó láwọn ilé controversial àwọn controversial. Ẹ wò, controversial or status undermine work. Ẹ wò, Lasha Khalifa ṣẹ́tìrì wọ́n fi sọ́ndà controversial. ṣẹ́tìrì wọn. Translation gbogbo eléyìí o, translation ẹ wò, translation ni o.
ẹ wò á tó 200 or 100 ó kéré jù náà. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ arákùnrin yẹn. Yà ó tún ti lọ padà. Ó tún ti kó ònú rúùmù. Torí pé máa ń type àdáhùn question yín, a ti fún yín láàyè báyìí, wọ́n tún ti ra dátà fún yín nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ wọlé, ẹ tún ti jáde ni. Ẹ wọlé kẹ́ join conversation yẹn, ìbéèrè kò ṣe ń gbọ́ mi. Bẹ́ẹ̀ni. A mà rí wọn mọ̀. Wọ́n lẹ́yìn ló kàn láti béèrè béèrè. Ẹ wọlé kẹ́ béèrè béèrè. So ẹ béèrè béèrè yín ká wá wò bí òdodo lẹ́ ń sọ. Ẹ rí pé wọ́n táìpù mọ́ nísìn. Tó ń sọ̀rọ̀ kétékété, àwọn chat, àwọn ò gbé kọ́ọ̀lù wọn, àwọn ò ṣe kinní kan náà, á ti fún yín ní link, wọ́n tún ti lọ fún yín dátà. Kí ló ń di yín lọ́wọ́? Ẹ wọ ọkùnrin yẹn. Ó ní ta ní báwo ni mo ṣe lè gbọ́ ohun tí mò ń kà ò lè yé mi. Ìgbà tó bá sọ̀rọ̀ tán ó ní odò rèé. Ẹni tó fẹ́ ṣèrìbọmi rèé. Ẹni tí ó ṣèrìbọmi fún ẹ. Kí ló ń dí ìrìbọmi lọ́wọ́? Wọ́n ṣèrìbọmi. Íńtánẹ́ẹ̀tì ti dé. Dátà ti wà. Líǹkì ti wà. Ahmed Abganiu sọ pé show us the real text whether it is different. Kíkà show wọn bí àwọn translation yẹn wọ́n ní nǹkan tó fi yàtọ̀ sí àwọn ẹlẹ́tẹ̀ẹ́ ní ẹjẹ́ aṣọ. Wọ́n ti fún yín dátà náà. Àbọ̀wọ̀n kọ́ ló ń ẹ fún jẹ́ dátà ká bá yìí. wọn show àyà ẹ bá tẹ̀ já àyà ẹyọ kan ká gbé translation méjì sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ó yá ẹ jẹ́ ká fún yín àyà ìtura 2 àyà 1. Ẹ jẹ́ ká wá wò àyẹ̀wò tó fi yàtọ̀ síra wọn. Ẹ wo, ẹ bá mi kà ní transliteration ṣe lè kà kó má kà yín lẹ́yìn. Ṣe ń rí screen mi. Eléyìí kà mí lẹ́yìn o. Sigata lahi waman asanu mina lahi sigata wọ́n láwọn ò sọ pé transliteration àwọn English yẹn. Ok, mo yá ẹ jẹ́ ká lọ síbi English nílẹ̀ kọ̀ọ̀kan. Ẹ yá TMD ẹ̀yìn sí bébí kò lẹ́yìn lẹ́ẹ̀ máa ràn mí lọ́wọ́. Eléyìí sí Dr. Shema wọ́n ní the colour religion of Allah. The colour religion of Allah, and who is better than Allah at coloring, and we to him are worshippers. Coloring. Coloring. Sibgatan. Nǹkan tá à ń wá ní ọ̀rọ̀ yẹn ni wọ́n tú. Sibgatan kí lè pè é? Colour. Lè pè colour. Scroll sókè. Colour. Ọ̀yá o. Mohammed Asad kí ló sọ? Ó ní our life takes it ill from God, and who could give a better ill to life than God if we truly worship him. A lè pè hue náà ní colour náà fún ẹ̀sìn àbọ̀ hue ló ń pè ní tiẹ̀. Náà ẹ jẹ́ ká tún lọ sísàlẹ̀. Ọ̀yá kí ni colour la rí bí kan ní the same aya the same chapter. Kí ni Victor sọ? Victor sọ pé we take our colour from Allah, and who is better than Allah. Màá ṣàlàyé àyà yìí fún wa. At coloring we are his worshipper. Kí ni Yusuf Ali pè tiẹ̀? Ó ní our religion is the baptism of Allah, and who can baptize better than Allah? Allah ló lè tẹ̀yàn bọ́ mi burú, ó mọ̀ yàn rí bọ́ mi dáadáa. The same ayah, the same surah láká ò ní different translation. Ẹ tún wọlé, ẹ wo next one, kí lè lè sọ? Surah 2 ayah 138 láńkà. This is the natural way of Allah, and who is better than Allah in ordaining a way, and we worship none but him. Natural way lélẹ̀ pé tiẹ̀. Natural way. Ìkan ní coloring, ìkan ní baptism. Kí lè lè sọ? This is God identifying color. Identifying color. Who is better than God at giving us a color of identity. Ẹgbẹ́lẹ̀ aláró ara rẹ̀ dú. We take our gods. Mo ń gbọ́. Ẹ má rẹ̀rìn alárẹ̀ dú. Mi ìfẹ́ rẹ̀rìn náà ni. We take on God's own die. Who has a better die? Aláró. Alárẹ̀ dú. We worship. Ṣàkí náà tún pè ní baptism. Eléèpé ńkọ́lọ̀. Ẹwílé ẹ jẹ́ ká wo méjì sí. Such is God's design. Who is better than God for a design? We are Graphic serving designer. him. Imagine different translation. One ayah. Now, Ahmed Ganiu. God. Ẹ jẹ́ kí n ṣàlàyé àyà yìí fún wa fáwọn aráalé. Nígbà tí àwọn tí Muhammad, àwọn kìrìsìtẹ́nì àtàwọn Júù àtàwọn tó wà ní Saudi Arabia ńgbà yẹn tó ń wà sọ pé òun ní ànábì tó ń bọ̀, tí wọ́n sọ pé ó ń bọ̀, wọ́n wá sọ pé àwọn Jésù Olúwa tó níwọ̀ tẹ̀lé wọ́n ṣèrìbọmi, ìwọ ò ṣèrìbọmi,
kí ni ó dé tó fi ṣèrìbọmi? Òun ló wá sọ fún pé Allah nìkan ló lè ṣèyàn ló lè abi ẹnìkan tó gbọ́ Lárúbáwá, ó ní ẹ̀rẹ́gẹ́dẹ́ nítumọ̀ ọ̀rọ̀ yẹn gangan, ẹ̀rẹ́gẹ́dẹ́. So ló fà tó ní kálukú ń ṣe dá, ẹnìkan lo dá, ẹnìkan lo coloring, ẹnìkan lo baptism, ẹnìkan lo system, ẹnìkan lo heal. Ẹ̀rẹ́gẹ́dẹ́ gangan ní Yorùbá tó yẹ kán lò ńbẹ̀. So ó wá ní Allah nìkan ló lè ṣèyàn ní ẹ̀rẹ́gẹ́dẹ́ fín, òun ló mọ̀yàn tẹ̀ bọmi, kò sẹ́ni tó lè rìyàn bọmi bí Allah. Nǹkan tí Muhammed fẹ́ sọ ńbẹ̀ yẹn nìyẹn, ṣùgbọ́n àwọn tó translate ẹ̀ wo oríṣiríṣi nǹkan tí wọ́n tú sí, die, coloring, baptism, system, religion, heal, and so on and so forth. Èwo lòtítọ́ ńbẹ̀? Bá wa o. Now táwọn mùsùlùmí wá mú English translation tán bẹ̀rẹ̀ sí ní fọ yẹ́bẹ́yẹ́bẹ́ gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ tán bẹ̀rẹ̀ sí ní tu pé bíi pé ó takora wọn rárá. A lè rírò àpẹẹrẹ bẹ́ẹ̀ nínú Kùránì yìí. Ṣé ká wá sọ pé Kùránì kì í ṣọ̀rọ̀ Ọlọ́run nípasẹ̀ báyìí ni? Àárá àwọn tán máa san tá a máa ná máa join wa, a máa rí wọn mọ́. Baby code. Mo máa wá wọn, mi ò rí wọn ní o. Kò ní dáa tó kẹ́ má join wa o. Kò ní dáa tó kẹ́ má join wa. Baby code mi mọ̀ bí ẹni nǹkan mi tẹ́ fẹ́ sọ. Mùsùlùmí, ẹ ṣí ọkàn yín payá sí òdodo. Ẹ fún wa ní ìdí tá a ṣe gbọ́dọ̀ jẹ́ Kristẹni. Ẹ má sọ fún wa kí Bible translation pọ̀, Kùránì translation náà pọ̀. Verse kan sọ nínú Bible, verse kan sọ nínú Kùránì, kódà odidi àyà sọnù. Àwọn tó hárí àwọn sórí lójú ogun, wọ́n ti pa wọ́n tán. Mo lè fún yín ládìí tìyẹn tẹ́ ẹ bá fẹ́ mọ̀. Allah gan fún rẹ̀ sọ pé òun máa ń jẹ́ kí Muhammed Suratu aya 106, òun máa jẹ́ kí Muhammed gbàgbé àwọn àyà kan, wọ́n á wá fún ní míì. FSP. Arákùnrin tí ẹ ń bẹ káàbọ̀ sórí ètò. FSP. Yes sir. Ẹ mọ̀ tí orí tó bá fẹ́ jẹ́ kò tó bá wà ní aeroplane, ó máa yọrí síta àwọn ìyá àgbáǹkù. Ọ̀gá Ahmed Abdulgani ó ti sọ pé ó kọ́kọ́ ní kàn ṣe transliteration lòun béèrè. Ó tún yá, wọ́n ní kò kí ń ṣe translation làwọn tún béèrè mọ́. Wọ́n ní àwọn fẹ́ ká ṣọ́ àwọn ní Lárúbáwá Arabic gangan. So èmi máa sọ fún wọn pé kí ó ba lè wà perfect dáadáa, líǹkì tẹ́ share yẹn kan join. A máa wá share different Arabic Quran lórí screen. Ẹ̀yin wá kà jáde fún wa ní the same aya, the same surah, the same aya. Wá kà jáde lójú gbogbo èèyàn. Ṣàlàyé ìtumọ̀ ẹ̀ fún wa fún ara yín. Wọ́n ti bá wa paste link yẹn. Ẹ jọ̀ọ́ ẹ wọlé kẹ́ wá ka different Arabic Quran. Dàbí ibi nǹkan tó kù nìyẹn sìn. Ẹ lè wọlé wá. Ẹ jẹ́ kí n share, ìyẹn gan ló máa dájú. Ẹ jẹ́ kí n share. TMJ káàbọ̀ sórí ètò. Ìyẹn gan better than àwọn translation taka. Ìyẹn á better. Àwọn ọmọ nígbà tẹ́ pé Lárúbáwá náà fẹ́ mú, wọ́n dẹ̀ gbọ́ Lárúbáwá àbí? Wọ́n dẹ̀ kọ́ gbọ́ Lárúbáwá, wọ́n wá ka Arabic fún wa. Ó yá, Different ẹ jẹ́ ká ṣe Arabic. eléyìí. Ìyẹn gan á dà. Torí bíbò láṣìírí ni translation. Tó bá wọnú Arabic lọ, ìyẹn gangan ní ọbẹ̀ ẹbẹ̀. Ó yá o. Ṣé ẹ rí screen mi? Ṣé baby kò rí screen mi? Bẹ́ẹ̀. Mo fẹ́ kán ka àyà yìí fún mi. Bra Gani, àyà tó wà lójú screen. Bra Trinity, wọ́n ní dátà yín ti lọ sí ilẹ̀ àìmọ̀. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ti lọ sí ilẹ̀ àìmọ̀. TMD ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káalẹ́. Ẹ káalẹ́, ẹ káàbọ̀. Yes. I'm calling you, you don't pick my call. Ṣé ọ̀rọ̀ kọlù ẹ gbọ́? Ṣé kọlù là ń sọ ni? Ẹ wo kò lọ́rọ̀ lẹ́nu kọ́ wọlé. Àwọn ará ilé ti rí nǹkan ti rí. Àwa kan sáyẹn pa nǹkan tóun bá kẹ̀. Nǹkan táwọn èèyàn tó bá ń follow kan judge fúnra wọn. Àwọn èèyàn tó ń rí ti mọ̀ pé no. Mo fẹ́ kó wá ka àyà yìí fún wa, Surah 37 àyà 12. Ìyẹn tó wájú lẹ́yìn Lárúbáwá ló máa kà á. Èwo lòtítọ́ ń bẹ̀? Inú wa máa dùn tẹ́ bá lè wọlé kẹ́ wá kà fún àwọn ará ilé láti jẹ́ ká mọ̀ pé Kùránì kì í ṣe ẹyọ kan. Ẹ kà lójú screen, a ó ṣí fún yín, ẹ wàá rí pé ó yàtọ̀ síra wọn. Ẹ ti ní ẹ̀fẹ̀ English, ẹ̀fẹ̀ transliteration, Lárúbáwá la tún fẹ́ fún yín. A ó fún yín ní àyà Kùránì oríṣiríṣi tó yàtọ̀ tó jẹ́ pé same àyà, same surah, wọ́n sì tú lọ́tọ̀ọ̀tọ̀, kì í dẹ̀ ṣe lédè. Ẹ kú lè ka Lárúbáwá, inú mi dùn. Ẹ wọlé kẹ́ wá kà fún gbogbo ayé. Ó wà lójú screen, tẹ́ bá ti wọlé. Ẹ má fún wa ní àwáwí lẹ́ ń ṣe o, dátà bra mi láì má jẹ́ kó ṣègbé o. Ẹ jọ̀ọ́, inú mi á dùn tẹ́ bá lè jẹ́ olódodo. Arákùnrin kejì, àárí wọn mọ́, wọ́n ti lọ. Abdulgani tí mo bá ṣe conversation jọ sí òun ló tún sọ̀rọ̀ báyìí. Ṣé kán tún ra dátà fẹ́yìn náà ni? Tẹ́ bá fẹ́ kán ra dátà fún yín, àwọn èèyàn tún lè volunteer láti ra dátà fún yín torí pé òdodo gbọ́dọ̀ dé mímọ̀. Ó ní I will not receive data
pick my call excuse lásán lélẹ́yìí wá ẹni yìí kàn fẹ́ wá da kò ní nǹkan kan tó jẹ́ òótọ́ tó a fẹ́ mú ní dání. lálẹ́ yìí a lè gbé kọ́ nítorí ibi tá a wà ò fààyè gbà láti gbé kọ́. ẹ ní láti ṣàlàyé ara yín FSP òtítọ́ ti kọjá tó fi ń bẹ̀yàn tó bá jọ́dọ̀ wọn náà wà wọ́n nígbà yàn láyè bẹ́ẹ̀. So Surah 37 aya 12 rèé ẹ má lọ o ẹ gbọ́dọ̀ ká àyà yìí fún wa lálẹ́ bẹ́ẹ̀ tí ẹ lè pọ̀ ẹwà èwo ní òtítọ́ ń bẹ̀ ṣé ẹ jẹ́ kí n play ẹ̀ fún wa bí yóò lè sọ̀rọ̀. بل عجبت ويسخرون. Ṣé ẹ gbọ́? Ẹ play again. Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Ẹ play again. بل عجبت ويسخرون. Ṣé ẹ gbọ́? Yẹ lọ play kejì. Ẹ gbọ́ àbí? Bẹ́ẹ̀ni. Ṣé ọdún yẹn jáde? Ó jáde. Bal Ajibta wa las karun. Ẹ jẹ́ ká lọ play àwọn èyí tó yàtọ̀ ẹ wá gbọ́ o. Bal Ajibta. Èṣù máa tún nísìnyí o. Ẹ farabalẹ̀. Aha, ó dọ̀bẹ̀. Ẹ jẹ́ ká gbélé. Bal Ajibta níyàn àbí? Ó yẹ jẹ́ ká gbélé. بل عجبت ويسخرون. Baby go. Kí lẹ gbọ́? Ẹni tó gbọ́ lárúbáwá gan máa gbọ́ pé jìbìtì lélẹ̀. jìbìtì. Wọ́n rí pé iṣẹ́ ọkọ̀ bẹ́ẹ̀ ó pọ̀ bẹ́ẹ̀ o. Àwa tá gbọ́ lárúbáwá nìyẹn o. Gbogbo méjèèjì ló túmọ̀ sí nǹkan tọ̀tọ̀ tó hàn jọra wọn. Àyà kan náà the same verse different Arabic Quran. Ẹ jẹ́ kí n tún play. بل عجبت ويسخرون. بل عجبت ويسخرون. Ẹ jẹ́ kí n lọ gbọ́ tókè. Ẹ má jẹ́ kí ṣé lè play lẹ́ẹ̀kan ṣá. بل عجبت ويسخرون. بل عجبت ويسخرون. Word yẹn dẹ̀ ní different meaning when you translate it to English. Different meaning. Nínú comment section TMD nínú comment section mo máa fún yín láì láti sọ̀rọ̀ comment section bra Abdulganiyu ẹ fún wa ní èwo ló correct ńbẹ̀. Bal Ajibta or Bal Ajibtu. Ẹ translate Surah 37 aya 12. Surah 37 aya 12. Last prophet. Èwo lára rẹ̀ Surah 37 aya 12 37:12 ni o. TMD ẹ dàgbẹ́ fẹ́ sọ nǹkan kan ẹ tẹ̀síwájú. Surah 66:12. No, 37:12 ni kì í ṣe 66:12 37:12. Okay. TMD go ahead. Mo rí bí audio yẹn ṣe ka bó ṣe pronounce kìíní yẹn. Yóò yàtọ̀ gédégédé wà níbẹ̀. Ajibta and Ajibtu. They are different pronunciation. Muslim máa sọ wípé is only in pronunciation not in the kìíní kan. Ọ̀nà méjèèjì ló ti occur, either pronunciation or in writing down, either in recitation or in writing down. Both of them are different. And at the same time, the meaning are also different as well. So Muslims will never accept the fact unless they continue to see for themselves in those, their own scripture. Because there is a standard narrative that has been sold to them over the years. Mo pàdé èèyàn ní Ìkẹjà tó sọ wípé tó bá jẹ́ ti Quran kí mo máa lọ síbẹ̀ ẹyọ̀kan péré ni. So I wanted to argue with him, but kò easy because of ibi tá a wà yẹn kì í ṣe ibi tí wọ́n ti lè argue kìíní. But another thing that we discussed about Islam, he critically accepted and agreed with me that so when it comes to Quran, they want to like for work. But this is my own take about the Muslims. This is my own take. Only we pay. Why are they? Tí o bá sí pé nǹkan kan wrong, àwọn gan ló jẹ́ ká wà suspicious because tí o bá ṣe pé nǹkan kan wrong. Kò ẹ̀ tí gbọ́ tí Christian dídé lọ káàkiri sọ pé ẹyọ̀kan ní Bible kò jọ ẹyọ̀kan lọ ó jẹ́ ẹyọ̀kan lọ kò tí ì sẹ́ni tó corrupt Bible kò sẹ́ni tó change anything in Bible àwọn ti change anything in Bible kò sí Christian tó ń ṣe yẹn wọ́n kàn wà sùn wọn bọ́ mùsùlùmí ni wọ́n ṣe bẹ́ẹ̀ àdìsí tàbí ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n mọ̀ wípé nǹkan burúkú wà
àwọn ọ̀gá wọn àwọn olórí wọn láti bẹ̀rẹ̀ wá ti mọ̀ wípé nǹkan burúkú yẹn wà. Ṣé ẹ gbọ́ mi? Hello? À ń gbọ́ yín, à ń gbọ́ yín. So wọ́n mọ̀ pé kinní yẹn wà. So they sold the narrative to their what is it called? To their students. So àwọn náà question wípé why are they telling us this? Is something wrong? Why are they telling us? So the next thing they now did was to counter the Bible by attacking it. First punch. That if you punch the Bible, then there is no way anybody will be able to refer back. So they won't have time to come back. They will just be struggling with their own text. But actually, to kọjá level yẹn, technology that will make everything easier. But so last time we pay ni I like to show it. Quran has 53% of density of intertextualism. So if that happen at all, there's a big problem for Islam. Yóò ṣe dáadáa TMD. Sísẹ́mù yín ṣe bákan bákan. Ó ń dún bákan bákan. Ó ń kùn kí ló dé? Ó ń ṣe kọ̀rọ̀kọ̀rọ̀. Ok, bóyá battery mi. Kí ló ń ṣẹlẹ̀? Ó ń ṣe kọ̀rọ̀kọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀. Fóònù mo lò lálẹ́. Báyìí gan. Ó sì ń ṣe bẹ́ẹ̀. Ó ń ṣe bẹ́ẹ̀. Okay, I will mute myself now. In summary, Muslims should go and sit down. They should stop telling us stories that doesn't jive any longer. FSP. Okay, now, baby, ẹ má bínú mo fẹ́ sáré pọ́ìntì kankan màá fún yín láyé ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ̀ ẹ má bínú ẹ̀jọ̀ ẹ fi sọ́kàn ẹ má gbàgbé. No comment yẹn ni kò fẹ́ kà jáde. Ẹ wo nǹkan tí Ahmed Abdulganiyu sọ. We only know Ajibta. Tí Ọlọ́run ń sọ kì í ṣe jìbìtì o. Ajibta. Jìbìtì kọ́. So ẹ jẹ́ ká respect ìwé wọn. Ajibta. So ẹ gbọ́ Ahmed Abdulganiyu ní Ajibta làwọn àwọn Ajibtu. Now ẹ wá wo Akínṣepọ̀ Rahim. Nǹkan tí èmi gbọ́dọ̀ sọ náà ni. Ẹ gbọ́ the two are correct and that is allowed in ewo la fẹ́ ẹ gbọ́ Muslim méjèèjì. Ìkan ní Ajibta ló mọ̀ ẹ wo Akínṣepọ̀ wá ní méjèèjì ló correct. Ṣé rí pé bí ìgbà kan fẹ́ gbé wa lábòkí nìyẹn. Wọ́n fẹ́ gbé wa mọ́ra. Èwo ni a fi hàn fún Muhammed? Ṣé ìtumọ̀ méjèèjì yàtọ̀? Ìkan ní you wonder, ìkan ní I wonder. Ó yà ọ́ lẹ́nu, ìkan ní ó yà mí lẹ́nu. Báwo Allah ni àbí Muhammed? Ó dàbí nǹkan tí bébí kò náà fẹ́ point tọ́ka sí nìyẹn. Nǹkan tí mo fẹ́ point sí náà nìyẹn pé méjèèjì wọ́n ti contradict ara wọn sí Mùsùlùmí dẹ̀ ni wọ́n lórí comment section kan náà tàjọ ń wò lórí Facebook báyìí sí wọ́n ti contradict ara wọn. So ìgbà tí eléyìí jí Mr. Akínṣepọ̀ torí mo mọ̀ wọ́n dáadáa táwọn tiẹ̀ tí wọ́n á sọ wípé méjèèjì the same thing náà ni wọ́n. Báwo ni you àti I ṣe jọra wọn? You ẹ̀ ń báyàn kan wí lọ I ara yín àwọn mélòó tẹ bá lọ kà á ó tún wá ní Quran is infallible. Ṣé mo meaning of infallible? Infallible ni òtúmọ̀ àmú lójo. Infallible ni infallible. One is object, one is subject. So which one are we talking about? Àbí Quran is infallible. Kí lórúkọ the first caliphate yìí? Ẹ rán mi létí bàbá ìyàwó Muhammed yìí. Abubakar ló sọ yìí pé àwọn tó mọ Quran ó ní most of them ti kú tán lójú ogun pé kọ́ ètè mọ àwọn tó kù kọ́ ètè gádà ẹ̀kan lè compile ẹ̀. Àwọn tó kù ìtọ́ gbé kù yẹn kọ́ níbo làwọn yẹn wà? Èyí tí wọ́n compile látọwọ́ ìyẹn nígbà yẹn kó tó dìgbà Ottoman tó lọ gbà lọ́wọ́ Hafsa nígbà yẹn òun dà lọ́jọ́ tẹ́nì kò sí mọ́. Quran is infallible. So èwo lálá review wọ́n náà review 7 haruf àbí ẹjọ́ Muslim wo ló lè jáde tó lè wá mention 7 haruf yẹn fún wa tó bá tó bẹ́ẹ̀ kó jáde wá sórí ètò yìí gbangba kó wá dárúkọ 7 haruf. Kí ni ìtumọ̀ haruf? Kí ni ìtumọ̀ haruf? Kí ni ìtumọ̀ kirat? Kí ni ìtumọ̀ riwaya? Mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Láìsí radionic. TMD. No. Bàbá tí wọ́n ra dátà fún ló mà tún ní ká máa gbé kọ́ọ̀lù òun yìí. Wọ́n ra dátà fún mi. Arákùnrin kan ti volunteer láti fún dátà. Ó tún wá sọ̀rọ̀ pọ̀. Ó ní àbí òun kọ́ ni Abdulrahman Jido Ahmed. Ó ní wọ́n ra dátà. Mi ni bí Ahmed Abdulganiyu náà ra dátà fún. Abdulganiyu ni. Ó dàbẹ̀.
kan náà méjì ni wọ́n ra dátà fún kọ́ọ̀lù lòun fẹ́ ṣe bí àtàbá parí ètò I can call you no problem but èmi lérò pé bí gan ló ti dùn láti sọ kí gbogbo ayé gbọ́. FSP Yes, sir. sorry sir ẹ má bínú ẹ ní láti disturb ara yín because ẹ ti explain situation condition bíi tẹ wà àwọn ará ilé gan ti comment ẹ síbẹ̀ àṣejù àti ẹ̀tẹ́ ìwà ẹ̀tẹ́ ni kéèyàn kan ṣe tún máa sọ wípé nǹkan tí wà convenient fún yín engine tá fi máa ń receive call kò síbi tẹ wà yẹn tó dédé ọ̀dọ̀ yín kọ́ lẹ́wà àṣejù àti ìwà ẹ̀tẹ́ ni kéèyàn kan ṣe wà ní nǹkan tí wà convenient yẹn gangan ni kẹ̀ṣe kẹfi tẹ́ òun lọ́rùn kò possible now ẹ lè block ẹ̀ dànù ẹ dẹ́ máa ń block ẹ̀ later yẹn ṣì wà burúkú. ọjọ́ ta l'opportunity àti ìgbà kọ́ ẹ̀ wọlé ẹbí àti ẹ̀tún fún lọ́pọ̀ nítorí pé kó join live ètò ó ń ṣe bí Mongo Park mi ò dẹ̀ join so èmi ò as far as I'm concerned bẹ́ẹ̀ pé wọlé náà nǹkan tó fẹ́ sọ náà ló ti ń sọ comment section yẹn àjíbítà nìkan ló mú ibo ni àjíbítù kọrí sí ìkejì sọ wípé méjèèjì ló correct mi ò mọ ibi tí subject àti object jẹ́ the same. Jésù lè ìwọ tó jẹ́ Kristẹni nílé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó gbà ọ́ là ẹ̀yin ará ilé ẹ̀yin ará mi tẹ́jọ wà nù kolo yìí ẹ jẹ́ ká dúpẹ́ fún ìgbàlà Jésù Jésù máa dára yéye o ó pé mi yéye ó pẹ́ tí mo ti mọ̀ ó pé mi o Jésù pé mi yéye mi mọ̀ bí ó pé wọ ó pé mi inú mi dùn ọkàn mi balẹ̀ kí mo gba Jésù àyà mi ò já mi ò máa sá tílo mi ì máa bẹ̀rù kán ní ká wọlé sínú yàrá kí ni mo fẹ́ pè ní kán ní ká pè kí ni mo fẹ́ wọlé ni kí Jésù lolúwa ẹ̀yin ará lé di Jésù rẹ̀ mo má jẹ́ kó jábọ́ o wàásù Jésù fáwọn ènìyàn sọ̀rọ̀ ìgbàlà fún àwọn ènìyàn má tijú láti sòdodo fáwọn ènìyàn ìyìnrere Jésù òun náà ni ẹ máa gbé dání ẹ má gbéjọ dání o tó bá ti gbé Jésù wá láti ní ìwọ redeem ìwọ deeper life ìwọ sẹ̀lẹ̀ ìwọ CAC ìwọ àdúrà mountain of fire rárá o ìgbàlà ni Jésù ń wá ǹjẹ́ onígbàlà má dúró tó bá dẹ̀ wà nú gúrùpù tó tí nígbàlà tó kàn inú ẹ kàn ń dùn pé wọ́n ń bá ṣe Muslim Ọlọ́run ṣe inú mi dùn wọ́n ń sọ̀rọ̀ òdì rárá o má yọ̀ nítorí èyí pé Sátánì ṣubú fún ṣùgbọ́n yọ̀ nítorí pé a kọ orúkọ rẹ sínú ìwé ìyè ọ̀rẹ́ àpọ̀n ti join wa o ẹ jẹ́ wọn tó join ẹlòmíì ló join ẹ jẹ́ ká wò ẹ kálẹ́ o. ẹ kálẹ́ o. ẹ kálẹ́ o. ẹ jọ̀ọ́ ṣé mùsùlùmí ni àbí Kristian? Christian ni. ok ẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ nípa balajipta àbí balajiptu. Sherry basically ní mo ń wo YouTube mi lọ ni mo kàn rí kinní ni mo bá pàdé mo ní kí n contribute. ok Sherry wọ́n máa ń sọ nǹkan kan pé when it comes to Islamic religion àwọn tó ń gba ẹ̀sìn yẹn gangan àwọn gan ò mọ nǹkan tó ń gbà. That is just it. Tá bá fẹ́ bára wa sọ tọrọ ẹ̀sìn yẹn gangan kò yé wọn. There are some things tó jẹ́ pé àwọn tó gbé ẹ̀sìn yẹn lé wọn lọ́wọ́ tí wọn fi hàn wọ́n. Bọ́n ṣe gbé fún wọn làwọn náà ṣe gbà. Thank God for Christianity. I'm always proud to be a Christian. You know, in Christianity we are allowed to ask questions. Àfààyè gba ìbéèrè. Tá bá kọ́ wa lélẹ̀ a máa sọ pé kí ló rí tẹ́lẹ̀ fi rí báyìí kí ló tẹ́lẹ̀ fi rí báyìí. Bẹ́ẹ̀ni. Nínú ẹ̀sìn mùsùlùmí ọ̀wọ̀ tán fún àwọn aláṣẹ wọn ti pọ̀ jù débi pé bọ́ bá ṣe ń gbé fún wọn làwọn náà ṣe ń gbà wọn kì í béèrè béèrè. Nǹkan tó jẹ́ kán ṣìnà dòní olónìí nìyẹn. Gbogbo nǹkan tá ń ṣe yẹn wọ́n ti rí i pé ìmọ́lẹ̀ ó ju òkùnkùn lọ. And I don't want to call them darkness. But ìmọ́lẹ̀ kan ju ìmọ́lẹ̀ kan lọ. Owú ni gbogbo nǹkan tá ń ṣe owú lèmi rí sí. Owú ni mo rí sí. Ẹ ṣeun. Tẹ́ bá rí àwọn náà ni wọ́n máa ń jìjà pé ókè o àwa ni superior ibo ni ẹ̀sìn ìgbàgbọ́ ti ráyè àráyè gbogbo yẹn. But wọ́n mọ̀ pé ìkan ó jù kan lọ. That is just it. Nǹkan tí màá sọ fún wọn nìyẹn. The earlier the better fún wọn. Bí bẹ́ẹ̀ kọ́ ó máa pẹ́ jù. K'Ọlọ́run ṣàánú wa. Àmì ẹ ṣé, God bless you. Màá fẹ́ remove yín. God bless you. Now, Ismaila, are you trying to say something on this balajipta or balajiptu? Ṣé fẹ́ sọ nǹkan kan lórí ẹ̀? Ṣé dókítà sì wà lórí ètò yìí? Dókítà ti join wa.
mo sì lérò pé wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa bàlá jíptà bí wọ́n fẹ́ sọ pé méjèèjì ni Allah reveal. Hello. Yà á kálẹ̀. Hello. Ẹ À ń kálẹ́ o. gbọ́ yín kétékété. Ẹ kálẹ̀, àwọn aráalé náà ń gbọ́ yín. Ṣé lórí Egypt àti Egypt ẹ fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀ lórí náà bí torí mo ṣẹ̀wọ́ ètò ní mi ò Mo mọ̀ rò pé kó òun tó lẹ ṣe lọ pè wá wọlé síwájú nítorí òun là ń tẹ́lẹ̀. sọ̀rọ̀ lọ́wọ́ lórí ẹ̀. Ok, àwọn tá a Ok. gbogbo dẹ̀ pé program alálẹ̀ àgbà àlejò ṣùgbọ́n nítorí pé ẹni yẹn ń lérí léka òun ń pè wá àgbékọ́lù òun fẹ́ sọ̀rọ̀ àjẹ́ kó ń sọ̀rọ̀ la ṣe wá fún ní link ṣé pa fi link lẹ̀ kí àwọn èèyàn wá sọ ó wá fún ní ó wá ní kùránì kan ló wà la ṣe wá fún ní àyà kùránì kó wá tu fún wa èwo ni Allah reveal ṣé bàlá jíptà ni àbí bàlá jíptù so ibi tá a bọ́rọ̀ dé nìyẹn mo rò pé wá wọlé bí ẹgbọ́ lẹ ṣe wọlé tẹ fẹ́ defend ẹ̀. A ti jọ sọ ọ̀rọ̀ lè rí pé gbogbo ẹ̀ ní Ọlọ́run reveal méjì ní Ọlọ́run reveal bí ẹ ṣe mọ̀ pé Kùránì ó ní different kiraat mode of recitation so nǹkan tí a mì pé Kùránì èèyàn kan ni ní ọ̀dọ̀ tèmi kò mì pé kìrá kan ló wà nǹkan tó mì ní pé ọ̀tọ̀ kan ni then gbogbo mẹ́sẹ̀jì ẹ̀ ó dẹ̀ wà consistent nǹkan tó ń pè Kùránì ẹyọ kan ni but kò ní pé Kùránì ó ní kìrá ẹyọ kan lásán. Ismaila ṣe ti gbọ́rọ̀ yìí rí pé Quran has been. Hello mi ò gbọ́ yín mọ́ ó dà pé láyìn. ìdásítọ̀ iṣẹ́ ìgbàgbọ́ náà ọ̀rọ̀ yẹn. láyìn ẹ tún sọ kí lẹ sọ. àwọn mùsùlùmí máa ń sọ̀rọ̀ ibi yẹn náà dẹ̀ ti sọ rí ní ìmọ̀ wọn ní Quran has been preserved. Allah preserved the Quran even there is no change in his letter in his form in his sentence even to the dot. Nǹkan tí wọ́n mì ní pé wọ́n preserve Quran in terms of all the qira'ats kò mí pé qira'a ẹ̀ọ̀kan nìkan ló wà bóyá àwọn náà ṣe gbọ́n bóyá ẹ̀lẹ́dẹ̀ ń ṣe ọ̀rọ̀ wọn gbọ́ but nǹkan tó wà tó yá ni pé gbogbo àwọn qira'at yẹn wọ́n wà preserved torí kí ló ń jẹ́ qira'at kò ṣeé ṣe. ẹjọ́ ẹ bá a ṣàlàyé qira'at ní Yorùbá ẹ bá a ṣàlàyé kí ni ìtumọ̀ qira'at. ok simply ni pé qira'at ni mode tí wọ́n lè fi recite Quran kò dẹ̀ mí pé every aya ó ní qira'at ó kọ́ lé àwọn word kan tí ẹ pé àwọn lè kà differently but how they make it sense torí pé kí ni ó ń sọ a truth or one aspect of a whole situation bí Egyptu yẹn bí Malik àti Malik yẹn they are all they are all saying different. Doctor hold on doctor ẹ̀rùdùn tí máa gbọ́ yín yé I wonder àti you wonder nǹkan kan náà ni. No wọ́n ṣe kankan náà but gbogbo wọn òtítọ́ ni they are saying this different aspect of a truth wọ́n lè ṣe àlàyé fún yín bí Malik àti Malik wọ́n ṣe jẹ́ kankan náà but ara Malik kọ́ mo sọ báyìí you wonder I wonder who is doing the wondering. mo fún ní àpẹẹrẹ so that ta ló ṣe wọ́n ta ni nǹkan yẹn yà lẹ́nu ṣé Allah ni ọ̀bí Muhammed rárá ẹ má lọ Malik I wonder mo mọ nǹkan tí mo ń sọ I wonder you wonder ta ló ń ṣe wondering yẹn ṣé Allah ni àbí Muhammed. Good okay ó ya kálukú lẹ́nu nǹkan tí àwọn káfíìrì ń ṣe ó ya ànábì lẹ́nu then ó dẹ̀ yẹ Ọlọ́run lẹ́nu but ìyanu tó yẹ Ọlọ́run lẹ́nu ó yàtọ̀ sí ìyàn. Hello. ẹ sọ àárín yẹn dáadáa ó yà Allah lẹ́nu ẹ tún àárín yẹn sọ fún wa. but ìyanu tiẹ̀ ó yàtọ̀ sí tìyàn gẹ́gẹ́ bíi pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ délẹ̀ ẹ ń dá ọ̀rọ̀ mi lẹ́nu. ẹ tẹ̀síwájú. ok gẹ́gẹ́ bí Ọlọ́run sọ gẹ́gẹ́ bí Bíbélì sọ pé Ọlọ́run gbàgbé but Ọlọ́run bá kí gbàgbé Ọlọ́run bá kẹsẹ̀ pé tí a kò ní ìmọ̀ Ọlọ́run bá ní pé Ọlọ́run bá ó neglect èèyàn tí Ọlọ́run bá gbàgbé èèyàn ó neglect èèyàn ní kẹ́mi pé èèyàn kò ní orí Ọlọ́run bá so eléyìí náà bíi pé Ọlọ́run bá sọ pé ok nǹkan táwọn káfíìrì ń ṣe ó yẹ Ọlọ́run bá lẹ́nu kò ní pé Ọlọ́run bá kò ní pé wọ́n á ṣe kíní yẹn no ó mì pé Ọlọ́run bá ń fi pity fún wọn ni. TMD ẹ tẹ̀síwájú. ẹjọ́ ibo láti lè rí gbogbo kírítẹ́ sọ lẹ́nu ibo láti lè rí kà.
wo kí ṣé àwọn nǹkan tí mo sọ yìí bẹ́ẹ̀ ẹjọ́ ibo láti lè rí kà. Okay, there's this particular book wọ́n pè ní different. Hello. ìṣe pé aláàsọ bẹ́ẹ̀ mo ní àwọn náà lo ìròyìn tí wọ́n láti lò. àwọn hello ṣé ẹ ń gbọ́ mi. mo ń gbọ́ yín sà. àwọn example yìí àwọn bí for example bí ti Egypt yìí a ní rìwáyà tó wá láti Ibn Abbas tó ń lọ ṣàlàyé kí ni so kò mí pé mo kàn mú wa lórí ni so kìí pé mo ní ṣẹlẹ̀ fún wa ní líǹkì Ibn Abbas tó sọ. àjọsọ rí èmi àti FS. Hello. ẹni sùúrù dókítà ṣé nẹ́tíwọ̀kì tí ẹ bí àgbọ̀ yín dáadáa. dókítà àgbọ̀ yín dáadáa. hello. yes ẹ àti gbọ́ yín bẹ́yìn. yeah àti gbọ́ yín. àti gbọ́ yín ẹ tẹ̀síwájú. àgbọ̀ yín mọ́. Ismail Ustaz Jamiu sọ pé Kùránì yìí fake ni. kẹ́tí porúkọ ẹ̀ Ṣabiali nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Ṣabiali nípa kínní. ẹ tẹ̀síwájú àti gbọ́ yín. àwọn nẹ́tíwọ̀kì ọ̀dà mi ò gbọ́ yín. TMD. hello stanisha mi ò gbọ́ níbo ni wọ́n bá ṣe nẹ́tíwọ̀kì àyè báwo. à ń gbọ́ TMD ló ń sọ̀rọ̀. bọ́sẹ̀ tí ń gbọ́ èmi. à ń gbọ́ yín sẹ́yìn. ok. hello ẹ má bínú mo sáré lọ ṣe nǹkan ni ìbọlẹ̀ bí tó dé báyìí. TMD ló ń sọ̀rọ̀ lọ́wọ́. Ṣabiali nípa àwọn. yà ẹjọ́. yà Ṣabiali sọ. Ṣabiali sọ. ẹ ó dàn. ok. TMD ẹ tẹ̀síwájú. sọ̀rọ̀ lọ́wọ́ ẹjọ́. nẹ́tíwọ̀kì yẹn wà dáa. so nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Ṣabiali nípa Ṣabiali sọ wípé ẹni sùúrù so nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Ṣabiali ní Ṣabiali. nẹ́tíwọ̀kì yín ò dáa bra TMD nẹ́tíwọ̀kì yín ò dáa. lọ ń wá ni now Ismaila bébí kò lórí àpẹ ní nǹkan tẹ́ fẹ́ sọ Dr. Ismail sọ pé méjèèjì ni Allah reveal you wonder pé ó ya Muhammad lẹ́nu ó dẹ̀ ya Allah náà lẹ́nu ṣùgbọ́n ìyàlẹ́nu Allah ni pé ó kò ń ṣe pé ó yà lẹ́nu bó ṣe ń ya èèyàn lẹ́nu ṣùgbọ́n ó kàn yà lẹ́nu náà ni so mi mọ bí ẹni nǹkan tẹ́ fẹ́ sọ sáàrin yẹn pé èwo Allah reveal wọ́n dẹ̀ ní méjèèjì ni Allah reveal Kùránì kan sì ló wà. èdè Adépọ̀jù ni máa yá Adépọ̀jù máa ń pèdè kan pé kọ́lọ̀ mọ́ dà wá lórí rú. Now, nígbà tí ẹ bá sọ pé the same verse, the same chapter and the same verse, pé mo ń sọ wípé èmi, mo tún sọ pé ẹ̀yin ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ understand bẹ́ẹ̀ yẹn nísìn. Kọ́ máa ní pé bá sì lè sọ ní ọjọ́ kan náà. And kí ni as in. hello ṣé mo lè sọ̀rọ̀. Okay, doctor, yeah. ṣé mo lè sọ̀rọ̀. Based on that o. ẹ sọ pé wọ́n rí pé ní ọjọ́ kan náà ó dà pé ẹ gbọ́ wáyé dáadáa o ṣé mo sọ pé wọ́n kọ́ reveal in one but wáyà náà ṣe reveal in other qira'at but nǹkan tí wọ́n fi. hello. ọjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n reveal àyà yẹn. exactly. okay FSP ẹni sùúrù doctor. hello doctor. Yeah, that ayah yẹn, the same ayah, like chapter and the same surah yẹn, wọ́n reveal ẹ̀ ní ọjọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Nǹkan tí mo fẹ́ bèèrè ni pé ṣé ẹ má bínú ṣé Allah gbàgbé nǹkan tó sọ tẹ́lẹ̀ nínú other one tó reveal ni àbí kí ló dé tó ṣe change ẹ̀ ní the same verse kan náà báyìí mi ìmọ̀ kàn kò yé mi maybe ẹ lè ṣe. ok nǹkan tó lè ní wípé gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wọ́n kọ́kọ́ reveal ẹ̀ that is some of the verses ní
in one form. Then ìgbà tó yá wọ́n sọ pé okay, there are some people tí jẹ́ pé their own dialect ó yàtọ̀ díẹ̀, so no fi àyíkalẹ̀ pé okay wọ́n dẹ̀ rí bẹ́ẹ̀ ni in other form tí á wà easy fún àwọn èèyàn yẹn. Okay, láti lè kà. So Ti Arabic náà rí. Ní láti lè kà àbí ọ̀nà, that is another way tó máa fi lè kà, like tó máa wà very easy fún wọn, àbí doctor? then the some of the hello. Doctor, ṣé ń gbọ́ mi? Some of the verses. No, mo kàn fẹ́ sáré sọ nǹkan kan ni doctor, ṣé ń gbọ́? Hello? Ẹ jẹ́ kí n ṣàlàyé tán. Ó dáa, mò ń gbọ́ yín. Ẹ tẹ̀síwájú, ẹ sọ̀rọ̀. Mi ń gbọ́ yín. Then the second part is pé some verse tó kọ́ reveal, then but that verse yẹn actually capture another aspect tí wọ́n sọ nípa ẹ lórí, so that verse wọ́n lè tún lè read it in another form bí mo sọ ti Àjíbítà àti Àdúyì bí ti Malik àti Maliki, so kò dàbí pé bí àwọn gbàgbé wọn kà á lára tẹ́lẹ̀. No, ẹni sùúrù doctor. Malik ìyẹn ẹ mọ̀ ká ọba àti ẹni tó láyé àbí kìnìkan, we know that maybe that one wọ́n sọ̀rọ̀ nípa the overall something about something, but eléyìí tó jẹ́ Àjíbítù yìí, ṣé mọ̀ wípé méjèèjì ó mean different thing entirely that are opposite to another. Àbí bẹ́ẹ̀ kọ́? Nínú Kùránì ẹyọ kan tó wà. In one Quran chapter and verse, ó mean the two things tí wọ́n reveal sínú méjèèjì in the same line of verse kan náà, they are opposite in meaning to another. So ìyẹn ni mo ṣe béèrè lẹ́ẹ̀kan pé ṣé mi mọ̀ bóyá nígbà tí Jibril dé wá náà gbàgbé àbí kò opposite to each other. Ó ń sọ fact tó ṣẹlẹ̀. Kí ni ìtumọ̀ Àjíbítù? Doctor, baby code ẹjọ fún mi ní network TMD ti dá báyìí. Okay. ẹjọ fún mi ní 2 minutes torí máa opt out, mo ní exam. All right, sir. Ẹ jẹ́ kí n béèrè kan lọ yín. Doctor, please give me, I just want to say something. Doctor, I will give you time to talk. Doctor, I will give you time to talk. If I hear you clearly, you said that. Hold on, doctor, please. So you made the claim that one review àwọn verses yẹn ní different way torí kí àwọn èèyàn lè kà á. So tó bá jẹ́ pé kí wọ́n lè kà á ni kò yẹ kí pronoun kò yẹ kí pronoun ṣé kí n bèrè kan lọ́wọ́ yín? kó wá yá. Tó bá jẹ́ pé torí pé kọ́ bá ṣẹlẹ̀ yìí. Hello doctor, tí answer tèmi tán kí n tó dákẹ́ lẹ́ẹ̀kan yẹn o, mo kàn stop ni o. Nẹ́tíwọ̀kì TMD àti baby code àti Ismail dẹ́rẹ́ ṣé nẹ́tíwọ̀kì ní ìdára bí nẹ́tíwọ̀kì tèmi? Ṣé baby code ṣe ń gbọ́ mi? Èmi ń gbọ́ yín, àjọ ń gbọ́ra wa bọ̀, doctor àti TMD nẹ́tíwọ̀kì wọ́n break. TMD àgbọ́ nẹ́tíwọ̀kì TMD dá nẹ́tíwọ̀kì Ismail àwọ̀dá nẹ́tíwọ̀kì ẹ̀yìn méjì ò sí dáadáa tó àgbọ́ yín rárá. So ẹ jọ̀ọ́ bí ẹ ṣe ní dáálẹ́tì ni ẹ dà pé wọ́n pè yín níjà pé kẹ́ fún wa lẹ́rìí ibi tẹ́ ti sọ fún wa pé dáálẹ́tì ni ò pé dáálẹ́tì kan máa sọ pé I wonder tí kan ní you wonder lẹ́gbàá ẹ̀gbá máa ní I wonder tí Ìjẹ̀bú máa ní you wonder. TMD nẹ́tíwọ̀kì yẹn ò dá ni ó ń lọ ó ń bọ̀ àgbọ̀ yín rárá.
àgbọ̀ yín, àgbọ̀ dókítà náà, àgbọ̀ yín méjèèjì. Hello. Network. Hello TMD. Yín network yẹn, èmi tẹ̀rù pé network tèmi ló ṣe ségesège, maybe kò ní mi rò pé network mi ní tẹ́lẹ̀. No, network doctor àti ti TMD. Ẹ jọ̀ọ́ Network àwọn méjì yẹn ò ẹni dáa. Akínṣípọ̀ kọ̀rọ̀ kan síbí báyìí. Wọ́n ní when Uthman made wọ́n kọ́kọ́ sókè pé you need to know about Islam before saying anything about it. Actually, Sir Akínṣípọ̀. Yes, ẹ tẹ̀síwájú. A mọ̀ ń pa Islam o. Tó bá jẹ́ pé yẹn ni ẹ lé wá. Tá bá kàn mọ́mọ́ ti questions yẹn lẹ́nu kò ń ṣe pé a mọ̀ nǹkan tá à ń sọ o. Now, màmá bẹ̀rẹ̀ sí ní mú láti orí nǹkan tẹ́ kọ sí ìbàyí fún ara yín, ẹ máa rí bẹ́ẹ̀ ṣe múra yín báyìí. And when Uthman made copies of the Quran, he did so. Now, the first question, níbo ni, from which copy did Uthman made copied from? Where is that copy? Where the place, the copied, which Uthman made copied from? Where is that copy today? Here one. So let's continue. One, he did so according to the style, half, but he omitted dot and vowel. The question is this: during the time of Uthman, even during the time of Abu Bakr, how many haruf do they have? Did Muhammad said haruf is just ordinary dialect? If the haruf simply means dialect, how come the word are changing in meaning in the same Quran verse, line, chapter and verse, and they are giving us the same? Tí Yorùbá bá sọ, tèmi bá sọ pé ilé, tára ilé Ìjẹ̀ṣà sọ pé ulé, ulé ò lè di nǹkan míì. When you translate it, Hello. it will become Hello. house. Ulé ò lè di ọ̀run. It can't be something else. Ule ò lè di ọ̀run. It will become house. So now he said, but he omitted the dot and vowel point. So now the question again is that, are you saying you are the one, you Muslim are the one that later added the vowels and all that? Actually, àwa mọ̀ yẹn tẹ́lẹ̀, but I'm just asking you. So that simply means you even people tamper with your Quran. She had the critical mark. If you identify àwọn letters ibẹ̀, you just added it to it later. It was later. But he omitted the dot and vowel point so that some other styles could also be accommodated. Now, this assumption Hello. that you put here, Mr. Hello. Akínṣípọ̀, Has TMD gone? assumption, you cannot bring this assumption from any Islamic source from early time of Muhammad, that this is the reason why Uthman did this. This is your own assumption. Doctor, you're saying something. Yeah, doctor, we mú ti doctor. Abdulgani Mi ò tí land torí wọn ni mo ṣe. land. Okay, now mo ń ka kíní yẹn lọ ni. So ó wá ní pé now first mo ti ka bẹ̀yẹn fún wa. So ẹ̀yin lẹ make assumption yẹn ò sí nínú Islamic source bẹ́ẹ̀. Now next thing ó wá ní, so the mushaf that was copied in his time could be read according to other styles, and whatever styles were accommodated by the mushaf of Uthman remain in use, and the styles that could not be accommodated fell into disuse. Okay, kí ló dé tó ṣe sọ àwọn tó kù? That's the question. Why tí wọ́n ṣe di pé wọn ò lè kà wọ́n mọ́? Ó ti wá di Uthman style. It is not the haruf or the kirat that Muhammad got again. Ó ti di Uthman style báyìí nísìn, according to you. And the style that could not be used, one accommodated, fell into disuse. The people had started to criticize one another for reciting differently. So why tí wọ́n Quran tán review in Arabic, táwọn yẹn máa fi bẹ̀rẹ̀ sí ní máa bára wọn jà lórí nígbà wọ́n recite it differently? Because during the lifetime of Muhammad, ó ṣẹlẹ̀, and Muhammad said that one can read it that way, you two can read it this way. So why is it that the third caliphate will not have issue with it if there is no issue that is more than that on it? So that's the reason mo fẹ́ land sí nìyẹn, sir. Keep it Ismaila tó sọ̀rọ̀, please go ahead, ẹ sáré sọ̀rọ̀ so a lè fún doctor náà láyè láti sọ̀rọ̀. Ó yá, ẹ tẹ̀síwájú. TMD, the floor is yours. Yeah, okay. Briefly. And Dr. Ismail made the point kan lẹ́ẹ̀kan wípé torí kí wọ́n lè kà, because he was trying to explain Kirat, and he wasn't talking about Aruf anyway. He was talking about Kirat, which is a way of reciting it. So, but Adibi Egyptu àti Egypta, he was saying that both of them are correct. And later on, he admitted that there are two different Qurans. The word Quran itself is the word recite itself. Quran itself is recitation.
So definitely we have two different qira'at, which is like saying two different Quran. However, the subject that the verse in question, which is talking about uh you wonder and I wonder, we have two different pronouns. One is a subject and one is an object. Now, if both of them are the same thing, it's like in Yoruba, telling us in Yoruba, the Yoruba Ijebu, Yoruba Oyo, and they are saying something, they want to write something or they want to say something, for them to be able to be able to pronounce it, then they have to say it differently. Then that means the way they say it has to change the subject and the object. It doesn't make any sense at all if that is the Doctor, ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ? Tí case. subject bá ti ń di object, ó ti túmọ̀ sí pé kò ń ṣe So nǹkan in kan this náà. case, it is glaring that they are two different. So whosoever that is now arguing this need to go back to meet with their scholar and ask them. This is no scholar matter. Why did It's a common word, just general word. that? In fact, Anybody they can Shabiali understand. actually said that they were variants. They revealed it that way. No, he didn't talk about that any longer. He has changed. He has evolved from they reveal it the same way. So he has said that. Can you hear me? Can you hear? We can hear you. Proceed. Okay. You see, like I mentioned earlier, Go ahead. We can hear you now. Pé hi ni wọ́n lò níbi ọ̀nà méjèèjì tó jẹ́ wípé bóyá wá ní nǹkan tó fi ń pè tó yàtọ̀. Can you hear me now? Ẹnìkan pé We can hear you. ẹnìkan ní hi. Okay. You say one of the aspects among others. One of the aspects among others why. Ismaila, hold on. Let CMD land. Jẹ́ kó land. Ẹ jẹ́ kó land the statement. Ẹ fẹ́ fìdí ọ̀rọ̀ yín múlẹ̀ ó yá. But that network TMD skip. Network yẹn kàn skip ni. There is a lot of complication when it comes. So we are there. Even nobody have interest in all these things, except that they were trying to say that Bible. TMD. Miss TMD. Next is my Dr. Ismail talk. Dr. Ismail, you can talk. Like I said earlier, one of the aspects among others, not just one of the aspects among others, is to make people of other dialect be able to use their own dialect so that they can pronounce the same word but differently. For example, if I say Lillahi ma fi samawati wal ard. Some will say Lillahi ma fi samawati wal ard. Wal ard and wal ard. They are saying the same word but different pronunciation. What's the meaning? Say the meaning in English. For Allah is the heavens and earth. Lillahi ma fi samawati wal ard. But the other one will say Lillahi ma fi samawati wal ard. They are still the same thing, but it's just the pronunciation that differs. It's the exact word. To translate the it's the same thing. It's still the same thing, yes. It's still the same thing. The same thing is that to God belongs the heavens and earth. Are they the same thing? Now I'm still coming there. Then the another aspect is to express or capture different fact about a situation that the Quran is talking upon, like this Egyptu and Egypta. It's a fact that happened. For example, if something happened, me and you, we are surprised by that thing. If I report that, okay, you are surprised in the first instance, later on I must say, okay, I am also surprised.
there's no contradiction in it, and because the two reading captures a fact that happened, an incident that happened in reality, so there is nothing wrong with such thing, because the two different reading they capture where can different we aspects of all these things you are a saying? truth. You are the one explaining it this way. Where can we read about Read this? it. At Ẹ least fún wa ní ẹ̀rí láti fi somebody hàn wá like ń tẹ̀ ń sọ yìí. Shabiali should be able to have. The last Shabiali should time have we even be able spoke, to, and many you were other here. The scholars. last time we spoke with Folani, the last time we spoke with Folani, I gave you a book that is the variant text of the Quran and why the reason why they differ. But I can't give you the author of Can you now, give but me I know the the last one. The okay, textual doctor, variant of the Quran. please I have a lot of book like And, that. and If you are okay, talking about book, variants of the Quran, we have them. wait. We have them. Can Yes. you hear me? doctor. Yeah. Hello. So, for example, the most common example, which gives me very conviction, yes, that Kirat is really something true. Imagine Surah Al-Fatiha, for example, where you have Malik and Malik. You cannot use that, doctor. You cannot say that down. Don't go there. We gave you Surah Doctor, 12. Malik, I wonder, you wonder. and the other one, Malik, they are not the same thing. You think you don't understand That one that is not a Okay. criteria. Are you That saying one that know Malik now, and you Malik think are you the don't know same what thing? It you are has been saying. disproved as well. Malik, You are just Are you saying Malik it's and a- Malik are the same thing? are their meaning not the same when you want to tell us the meaning? Meaning They are are different not from the translation. Do you understand? same thing. They are not So Malik and the Malik same are not the same thing. So why are you surprised when it comes to Ajipta and Ajiptu? Ajipta and Ajiptu cannot be used in place of Malik and Malik. Yes. Because one is talking about king and one is talking about the one that is Yeah, both of sovereign them over are all. one is one Both of them, wait, doctor, is wait, pronoun, doctor, one wait. is Maybe we should go into your Arabic. one is Just wait. subject, one is Even apart from the Okay, subject, I just explained doctor, why doctor, that it don't have to be the exact word doctor, like pronoun. doctor, It can capture different aspects of a truth. doctor. Now listen Hello? to me. When you're talking about Surah Al-Fatiha, in fact, even though they have different word, we should not even accept that because you are talking about the same Quran here. And Allah should understand what he's actually saying when he's saying where can we read? But let's accept that for you. That is Malik and Malik. One is talking about God I being just gave sovereign. you that. The other one is talking about God being a king. You understand now? So when you say being a king or sovereign, So are they the same you can thing? also being a king or sovereign. A king is sovereign over things under his own jurisprudence. A king is sovereign over No, that. is it So the I'm not owner even and the putting king? that to No, you. the owner Wait, and the king. The owner is doctor. different from the king. Good. Yes, baby code, they are different. Is he saying I know they are different. Ismaila is saying they are different, so they are different. So I mean, who is saying? I'm trying to bring him back to the Egypta and the Egyptu because what he is trying to do. So they are different. Then Egypta and Egyptu are different too. So what's the point of Ismaila? What's your point? They are both different. Mr. Samad, the point Yeah? here, Timofeki, doctor address. Because they are saying okay, they are different. They are not the same. Doctor, if we continue like this, we will not get it very well. The Egypta and the Egyptu, one is talking about somebody, one is talking about himself, one is talking about another person, Other the other people, one is talking about himself. You understand? You wonder. But I just explained the Doctor, wait. You wonder. but I just explained the reason why, right? I am reading a book and I'm saying that I wonder. That simply means that the person that is talking in that particular book is the one that has been wondering. And you now read the same book again in another copy, and it's telling you that they wonder or you wonder. That simply means he's not referring to himself anymore. He's referring to another person. So which one is that means actually you are not making use of what I said. Can we read the? Did you understand what I said? I understand what you said. TMD said, where can you read what you said? Give us the reference. TMD, I'm speaking your voice now. Give us the reference. What I said. Okay. The last time I spoke to you, I believe I gave you this, but if you want me to bring it up, I can bring it up. Just give me a minute. Can I go and come back in a minute?
No problem. We do not We have are still time. Time online. is already going. Please, We don't have time. we want to come back. Maybe because of time, Ismaila, 11:39. Ismaila, when one says they were killed, or they fought rather, is it they fought or I fought? And the other answer, they were prophets were killed. Is that the same thing? Yeah, it depends on the like what you want to bring out. It depends on what you want to bring out. Sorry, is the speaker? Does the speaker changed? Is it not the same speaker Allah that is talking about No, that prophets were killed and prophet fought? Before you can get killed, you have to fight, right? Hello? He said they were killed. Hello? And they fought. Yes. No, it says some of them. It's not. You didn't say all. It says some of them. Sorry, is it possible for you to show those verses? Baby code, can you show those verses on the screen, please? Let FSP should share it. It says many. Oh, It says many are the prophets who fought. Yeah. And many are the prophets. Mr. Samad. Right? Yeah, but it's the same person that is speaking. How will he be speaking from two sides of the mouth? Baby code, go ahead, please. Yeah. No, let him stay on that Ajipta and like I Ajiptu. told Doctor, you, it depends on the point We are on Ajipta. Let him stand. That's where we are. Yeah. Doctor, can you hear me? FS gbé kíní ìkókè fún wa ní ẹ bá show screen. Doctor, are you Which there? one is the revelation of Allah, Doctor? Please. Which one did Allah reveal? The same chapter? And I told you both I say both are revealed, but not at the same time. Allah revealed both. Okay, you are saying Allah but talks. But not at the same time. reveal two different Quran, right? Is that what you are saying? No, it's not two different readings. Two Doctor. Different what? Different reading of the same speech of the same speaker. Allah. Mr. Samad, just give us a minute, please. Sorry. Of course. Doctor. What's wrong there? What is the contradiction there? Doctor, I cannot say anything. Now. What is You the said contradiction? different You're just laughing and you don't have any reason to laugh. What is the contradiction? I have every reason to laugh because Allah said the prophet fought. And then Allah said in another instance that they were killed. So Allah does not know that people that fought is either they were killed or they just fought without being killed. You can fight without being killed. Yeah, you can be killed even without fighting. Like I said, it depends on. You can fight without being killed, and you can be killed without fighting. So, are you saying that Allah does not understand how to speak, or he doesn't know how to communicate properly? No, you are the one that don't understand, and I have explained to you. What is it that we don't understand? So, you don't understand English. If I tell you now that so and so fought, and so was killed, no, you don't understand. Yes. Please, can you show the verse on the screen so that maybe it will make us understand what Allah couldn't communicate properly, please? No, now, the one we are even talking about is not about killed or fight. It's Ajipta and Ajiptu. Okay. Please, that one is give me one being one. Give me let me talk. Okay, where is it? Can you show? Okay, surprise. Okay. Can I speak with Dan? Give me a minute. That's not done. Please hold on. If you are here, don't leave. Can I speak with you? Give me a minute. Please. No. There's a point I want to make on this thing that Dan is. I have another Muslim to talk on it. Go ahead. Okay, I should come, right? Good. You can you see, it's like okay, one says fight, one says kill. But like I said, that it depends on the point you want to pull out in the two different aspects. In one, the emphasis is on the fighting, but in the other one, the emphasis is on the martyrdom. So if you use of one, you know, to bring we are not talking about fighting. It doesn't mean that the other one. We are not talking about fighting, Doctor. Huh? We are talking about Ajipta and Ajiptu. Please, let's deal with the one on the screen. People can see this. Okay, so I should forget about the one that. Deal with this Ajipta and Ajiptu. The surprise and. We can lay our hands on it now. Discussing. Yes, we are laying our hands on it. We cannot have this screen on the fight and forth now. Screen lórí. I thought I was spoken on it, right? What is that? You don't understand. Which one did Allah reveal? Which one is the one Quran? Which one is the one I reveal, but I'm not at the same time. How many times do you want me to repeat myself? Quran, Allah revealed two Quran.
Allah revealed the two different verses of the same, two different words of the same verse at different times. Is that what you're saying? Yeah, because each captures a truth. Okay, so that means Ismaila, you agree that in wash, Allah reveals wash and Allah reveals what's the other one? Half Quran, right? You agree with that? That what? Allah reveals half Quran and Allah reveals wash Quran. That's what you are saying, right? Exactly, yes. That's the okay. Then he also revealed Kolun Quran. Hello. He also revealed Ibn Kathir Quran, right? Hello. Aduri. Hello. Aduri, the remaining 37. Allah revealed all of them. Is that what you are? Is that your claim now? There is one thing you are missing. Hello. And that thing is that you think that whenever we say TMD, please let him land. TMD, let him land. Go ahead. You see, when you say one Qira'at, it doesn't mean that I shared the link with you. Is different. I shared the link with you, baby code. Can you help us play? You see, what he's missing is that whenever we say, this Qira'at, maybe he thinks that every single verse on the of it is different from the other one. No, that's not what it means. So you have agreed now that Allah reveals half Quran and wash. So that means every other 37 that we have today, Quran that we have today, whether the words are agreed or the words are different in some places, Allah revealed all of them. That's what you are saying now. So you mean each verse in one Qira'at is different from the other ones, each and every one? Is that what you mean? Wherever the differences are, it doesn't matter. But there are differences here and there. But that means Allah revealed all of those 37 or 40. I think they mentioned 40 as of today. So for those 40 Qurans were Allah's revelation, right? With their variances. It's important that you understand this. Guess what my critics say? You don't understand it. And you don't want to understand. You have the video already. Okay, let's share the screen. Let's No, we understand. Since you said Allah reveals half Quran and the wash. Yeah. So that means Allah reveals all the 37, 40 as of today, all the 40 Qurans that are available today with their variances. That's what you have just accepted. Dan, or are you retracting that they reveal them? Again? Can I ask you something? Okay. It's like we need to watch this video. Brother Samad, Samad. Hold on. I want to ask that one thing. Can I ask him, please? Please ask me. Ask me. No. Please, after this video, please. Go ahead, please. Imran says that they changed the Quran. This is what these pathetic critics say. They claim, I say the Quran has been changed. They have nothing else to respond. So they use this garbage. The one that I began, that the sign of all signs of the last day. وَإِنَّهُ لَعَلَمٌ لِلسَّاعَةِ. But they say no. وَإِنَّهُ لَعِلْمٌ لِلسَّاعَةِ. He's the knowledge of the hour. I say you got trouble. When you say that Jesus, alayhi salam, is the knowledge of the hour, I say you got trouble. Oh, we got trouble. We're in terrible trouble. And Allah says, no, the knowledge of the hour is only with me. He doesn't have the knowledge of the hour. Muhammad alayhi salatu does not have the knowledge of the hour. Only Allah has the knowledge of the hour. So this one is transparently false. That every single copy of the Quran you pick up today, they have put in. And he is the knowledge of the hour. When it should be, he's a sign of all signs of the hour. I've given you two instances where it's not the Quran which has been changed. Don't you make that mistake of saying that Imran has said, someone changed the Quran, because you should be thrown into a garbage bin for speaking such a falsehood about me. It's not the Quran which has changed. Can we stop at that? Yeah. So, doctor is saying Allah revealed 37 different. Yeah. DMD, you want to say something? Go ahead. Let us
finish that video. It's just 4 minutes. Let's finish it. Okay, He mentioned two instances there. Yeah, go ahead. Let's finish it. And the Kasra and the Dhamma, which were not there. Let's finish it. In the time of the Prophet. There was no Fatah and Kasra and Dhamma. It is when non-Arabs entered in the Ummah to help us to read the Quran. They put in the Fatah and Kasra. So who put it in? Human beings put it in. And human beings can do good things and can also do bad things. There is a second reference to Dabbatul Ard in the Quran. Only two. The Dabbatul Ard is a sign of the last day, and that they would either speak to mankind or damage mankind. The Arabic text can be read two ways. If it's being spoken, of course, we know exactly what it is. But when it's not spoken and it's written, then they put in these diacritical marks, Fatha and Kesra and Dhamma. And you can change it around because this didn't come from Allah. This is human beings. So they wrote it, the Dabbatul Ard tukallimuhum, would speak to mankind. And I said, I want to take that with a pinch of salt, because I still have a mind with which to think. Speaking to mankind. The other one is takrimuhum, would injure you and damage you. I said, that makes more sense to me. So I have departed from this. The overwhelming majority of the scholars of Islam and the Muslims accept that one. So they will have to solve their problem. I can't solve it for them. But because I accept that the Quran is saying that the Dabbatul Ard will damage you, this one makes a lot of sense. And the damage is already taking place. So I have departed from this. The overwhelming majority of the scholars of Islam and the Muslims, because I still have a mind with which to think. I say, you got trouble. Yes, we got trouble. Yeah, Now, stop. TMD, you want to say something? Yeah. Yes. I want to say something before. Go ahead, your network. Go ahead, Sha. Your network is not too good. It's just breaking. Now, thank Something. you. You guys are not. Yeah, doctor. Hello, I want to ask Go ahead. something. TMD's network is not. Okay, it's not your network is not fine. Yeah. What I want to ask Dan, because I see he's making lots of big claims. I want Dan to give me the different 40 qira'at of Surah 1, Ayah 1. Can he do that for me? Okay. Are you speaking concerning the video no we just played? Or what? No, he said that there are over 40 qira'at, right? So I want him to give me, that is the 40 different, each one different, 40. This is what I'm trying. I just want to ask you a question. Hold on. I just want to ask you a question Because based on the video you just watched. You were trying to defend. You are trying to defend the first claim. Hold on, doctor, please. Hold on. Now we play a video for you. If it were to be you, you would defend. You would defend that the two are correct. Done. No, why are you speaking for him? TMD, can you wait, please? Dr. Ismaila, this is my question. You have said no. You agreed. Wait, I'm going to answer you. You agreed with Ab's Quran, right? You agreed there is Ab's Quran, right? And you agreed there is Wash Quran. And we know there are variances in between them. It's not in all the verses that there are variances. But those variances, those verses where we found variances, you have agreed that Allah revealed them. Now, so since you have agreed with those two, there are other 38 that has variances in other verses as well. Do you agree with them that Allah reveals those other 38 to like Duri, Abin Katia, and other ones?
You agree? Do you agree now that Allah revealed those other ones too with the variances? Whenever they have variances, they may agree in some areas, but in those areas where they have differences, you agree Allah revealed those other ones as well. Is that your claim? No, I did not make Let that him claim. speak now. But since you're making the claim, give us the I am different not making, of course, 37. the Let 40 him speak. Qurans are Can you available. speak, please? Give us Ismail, go ahead. the Answer the different question. readings. Of course, we can find you the differences. They have given you one between herbs and wash. You have seen those No, ones. And you are trying to I want that explain one. them. You are trying to explain them Now. away. Calm If down. you agree that Calm down. Allah Calm down. revealed those two, Wait. do you You are agree just Allah blabbing. reveals those other ones too? You're not listening. You're just blabbing. Surah 1, Ayah 1. Give me the 37 readings. What do my 37 readings? You don't know that there is Duri Quran. You don't know there is Ibn Kathir Quran. You don't know that there is Qalin. You made the claim, so What am I making? What am I making the claim? Which claim am I? I'm not making any claim. It's your Quran that is available out there. Hello. Mr. Samad. Hello. So you are saying that I'm blabbing. Your Quran is Hello. okay. Let me even bring them out. Let me bring them out. Emma, No, please. Mr. Samad, just Hold wait, on. sir. Wait, sir. Hello. Baby code, hold on. Abdurrahman, please, you want to say something about this? Hello. What do you want to say? Go ahead. The floor is yours. Okay, I'm very happy. Okay, I'm very happy to be with you, even though I know now with some minutes my phone will be shooting down because of light. I've been trying since, but the network is falling. So Now what I you have want the to answer. Go say, ahead. I said I believe that through discussing with you people, no matter how it is, okay, listen to Go me. I ahead. believe that through discussing with you in any way, I will gain something and I will have take home. Meaning I said, so good. Pertaining to the Qira'at or Your net, baby code, can you hear me? Yes, I can hear you. His network is breaking. The network is not good. The network is not good. Please, we want to end the program. Thank God, doctor ayat can. of Bala. Your network is not good. Yes. Go ahead. What do you want to say about it? Hello, Abdurrahman, we can't hear you again. I wish we can hear this man. I want to hear him out. Maybe he has the same view with Hello? Ismail. Yeah, baby coach. Yeah. All I would just say tonight is thank you, everybody, and thank you those that are still Yeah. online to this moment. Sherry, Ọlọ́run ò ní dá wa lórí. The truth is the truth. When we say something that is white, let's call it white. When we say something that is black, let's call it black. What CMD was trying to point out the last time on that video is that if it was to be Dr. Ismail, he would have twisted somehow, unlike how the man admitted it. The man admitted those variances and those errors in the Quran. The man admitted it. And that is similar to what we are having with Doctor tonight now. So when we say that the same chapter and the same verse, Emma scatter Oriwa now, the same chapter and the same verse, and you Okay, hello? wait, and you Hello? want Hello? yes. Eh, Do you want to say something? I Oh, so the same chapter and the same verse of the Quran, and you're telling us that they are the same thing when they have different word, different meaning. Let's assume they want to read it differently. Somebody can read something in different way and I read in different way, but that meaning will not change. But what we are reading from this place now, the meaning has changed. Which one is in the heaven eternal tablet of the Quran? The Quran said there is Quran in heaven. That one is the eternal one. Are we saying all those 37 are there or the sevens are there? Or I don't understand. So that's the reason why we need to come to the truth, not just trying to manipulate things around. So that's just my own take on this. Thank you. Another thing is sorry, Emma Binu, Akishepo R. Rahim, you have said a lot of stuff. You said something that I really want to point out. You said Allah never revealed 37 Kirat or Haruf. Kirat came up in that number as a result of differences in dialect. Well, Muhammad said Allah revealed 7 Haruf of the Quran. And even when you are talking before, I add it up, I think you have said it.
Okay, you Baby said code, either baby code. I'll yes. put something in the chat. Can you please display it about the seven arubs that was revealed? Can you please share it, and why how Muslims were fighting about that differences? The caliphs were fighting about the difference. Can you please show it in this chat? It's in the chat box. Okay, I'm on that. FSP, Thank allow you. my screen. Now, if we are saying we have one Quran and we are seeing different same verses saying different things, ṣé Quran nìkan nìyẹn ìyẹn ara lé? Ẹ má jẹ́ kí ẹnìkan gbé wa lábòókí, ẹ má jẹ́ kí ẹnìkan tàn wá jẹ, ẹ má jẹ́ kán fi ẹ̀kọ́ tanná fún wa. Dálẹ́ẹ̀tì ò ní sọ nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀, Ẹ̀gbá ò ní sọ nǹkan ọ̀tọ̀ sí nǹkan tí Jẹ̀bú máa sọ, ó lè yàtọ̀ bọ̀ ìtumọ̀ kan náà ni. Tí ọ̀rọ̀ bá ti yàtọ̀ síra wọn yín ṣe dálẹ́ẹ̀tì mọ́, ẹ má jẹ́ ká tán á fi ẹ̀tàn ẹ̀kọ́ tanná fáwọn èèyàn náà. Bẹ́ẹ̀. Dálẹ́ẹ̀tì ò ní kí nǹkan sọ pé ilé kíkan ní ọ̀run, kíkan ní ayé, kíkan ní òṣùpá, ẹ wá ní dálẹ́ẹ̀tì nìyẹn. Dálẹ́ẹ̀tì Exactly. People were fighting when they hear that people are reciting the Quran verses differently. I heard Isham bin Hakim bin Azim reciting Surah Al-Fakun in a way different to that of mine. Allah's apostle had taught it to me in different way. So I was about to quarrel with him during the prayer, but I waited till he finished. Then I tied his garment around his neck. That's what it means. Okay, so Yoba with them for emphasis, please. And he seized him by it, and brought him to Allah's apostle and said, I have heard him reciting Surah Al-Fakun in a way different to the way you taught it to me. The prophet ordered me to release him and ask Isham to recite it. When he recited it, Allah's apostle said it was revealed in this way. He then asked me to recite it. When I recited it, he said it was revealed in this way. The Quran has been revealed in 7 different ways, or recite in so recite it in the way that is easier for you. So the way you recited does not change the meaning of something. That is just it. It's just like somebody using song to read something. I remember then in secondary school when we were taught Avogadro's law. We were taught in how to use it to sing. Somebody can decide to define Avogadro's law by defining it by just using words. And I can sing it that Avogadro's law ló sọ wípé equal volume of all gases at the same temperature and pressure. What I'm doing now, I'm actually defining what Avogadro's law means. Meanwhile, somebody else can come here with something, another way that will be different from mine. We are still somebody can even write it down like a poem. And if they now say something that is different, imagine somebody should now say that means it's not the same thing again. Yeah. So that is exactly the same problem that the Quran have tonight that we are seeing now. And the Muslims are trying to manipulate our head here. Which one is in the heaven? Eternal tables. All right. So briefly, Sherry, you got me understand only there is no way to substantiate whether this particular statement is, because they are Arabs, they are of the same dialect. They came from the same place. The way they recite something, also dialect does not change the meaning of the word. So yes, like, so it doesn't change the subject to object. Only Babati our video is so we pay the introduction of Kestra and Doma as by human has altered many things. Tebaloka ìwé kan wà wọ́n pè ní mo sọ fún Mr. Kodejo bá mi get it. Syro-Aramaic Quran, reading of Quran. You will discover that there is a lot of mess by introduction of all these diacritical marks. Now, going, I want you to introduce the diacritical mark. Only àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ìgbà tó ti lè introduce ẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí ní change àwọn ọ̀rọ̀ tó wà nínú àwọn kìíní yẹn. So to cover up this mess,
they invented a lot of things as a cover up, because so far that people look at people in Morocco, what the Africa here, but when they go to particular places in the Quran. So as far as I'm concerned, it's just a cover up. Bàbá tó sọ̀rọ̀ tán nísìnyí ó ti sọ gbogbo ẹ̀ tán. So anybody bá kún wá tó ní wọ́n review kìíní kan torí dialect kan lè kàn ní, it's a big scam. And gbogbo lè ti doctor sọ lẹ́ẹ̀kan yẹn, we cannot read it anywhere. If you want to read it anywhere, it will be an article from a website or a modern day Muslim who is also trying to cover up for the mess that will write something about it. But go back to the the earlier Muslim, none of them, like what is it called? This giant of their tafsir, he will not talk about it. He will not talk about it. So why are Muslims just? I told you the other time, they are just regurgitating the lies that have been told to them over the years. So thank you. Good night. The first thing you must know is that Quraysh Hafs Quran is the best to renown reckon with. Now, lastly, ká tó máa lọ, ṣé mọ̀ pé Hafs tí wọ́n sọ̀rọ̀ èyí ò lè ní Akínṣepọ̀ Rahim, ṣé mọ̀ pé ó lè ní Hafs tí ẹ gba Quran ẹ̀ wọlé, ṣé mọ̀ pé gbogbo àdìtì ẹ̀ ní àwọn àfáà ti dànù tán ní pé nítorí kó máa ń yí ọyàwó oníwèé tí ò ní dá padà. Kí ló tó wá bẹ́ẹ̀ wá gba Quran ẹ̀ gbọ́ tẹ́ gba àdìtì ẹ̀ tẹ́ dànù tẹ́ wá gba Quran ẹ̀ gbọ́ Hafs Quran tẹ́ sọ pé òun ni Quran ẹ̀ dáa jù. So èwo ni Quran ń bẹ? Ṣé wọ́ọ̀ṣì ni? Ẹ̀yin sọ ní ìsìn pé wọ́ọ̀ṣì ó ṣe Quran. Doctor ní pé Allah lórí ìbílẹ̀ lọ́nà kan lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀. A dẹ̀ ní 40 of them. Èwo ni Quran bẹ? 40 ni ẹyọ kan ni. Ìbéèrè tá à ń béèrè lọ́wọ́ yín rè. Thank God pé a máa tẹnu mọ́rọ̀ yìí títí tí ẹ fi wá sí ìmọ̀ òtítọ́ pé Quran kì í ṣe ẹyọ kan. Interfere achieve lálẹ́ iná nìyẹn. Àti pé ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká wàásù Jésù, ìgbàlà, oore ọ̀fẹ́ Jésù, ìyìn rere. Ẹ má jẹ́ ká wàásù ìjọ, ẹ má jẹ́ ká wàásù ọ̀rọ̀, ẹ má jẹ́ ká ọ̀rọ̀ dára, a lè ní ọ̀rọ̀, ṣùgbọ́n kí ni Jésù ní ká wàásù? Ìgbàlà, ẹ jẹ́ ká wàásù ìgbàlà. Ìjọ Kristi dẹ̀ ni ara èmi, Bra Samadi, TMD, Daddy Jonathan, Baby Code, Imam Abiodun, gbogbo wa yẹn la pè ní ìjọ Kristi o, tá a ṣàjọ láti inú òkùnkùn, tá a wá bọ́ sínú ìmọ́lẹ̀ ọmọ Ọlọ́run. Àwa níjọ o. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó tú wa jẹ́ pé ìjọ kan làwọn tó kóra wọn jọ sínú ilé kan tí wọ́n ẹwọ ẹnìkan tó láwọn kóra wọn jọ sínú ilé wọ́n retí Jésù ni wọ́n sọ fún pé ó wà níhìn, ẹ má ṣe lọ síbẹ̀, ó wà níhìn, ẹ má ṣe lọ síbẹ̀. Ẹnìkan wá kóra wọn jọ sínú yàrá, wọ́n ní Jésù ń bọ̀. Ẹ̀tàn jẹ rèé, ó yẹ kí wọn náà ti mọ̀ pé ẹ̀tàn jẹ ni. Ìgbàlà ló ṣe pàtàkì. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run tó dá sí ètò lálẹ́ yìí. Àmọ́ ìta fẹ́ gbàgbọ́, Akínṣepọ̀ Rahim ní Allah reveal different dialect. Ìmáyìn ní Allah reveal different way ni. Èwo ni Quran nínú méjèèjì? Yaskuruna kí ni Balajiptu ni àbí Balajipta. Bra Samadi náà mú àpẹẹrẹ kan wá fún wa nítorí pé àfọwọ́lé lórí la ṣe fẹ́ lò. Níta àfọwọ́lé tá a rí lójú skin la ṣe lò yẹn. Wọ́n jà, wọ́n para wọn. Èwo ni wọ́n ṣe bẹ́ẹ̀? Bọ́ ẹnìkan, bọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Èwo gangan ni Quran nínú méjì? Bẹ́ẹ̀ about 5,000 differences nínú àwọn Quran yẹn tó tún jù bẹ́ẹ̀ lọ gan. Èwo ni Allah reveal? Èwo gangan ni? Ẹ má sọ̀rọ̀ dialect. Èmi náà mọ̀ nǹkan, gbogbo alamọ tó ń jẹ́ dialect ò ní sọ nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀. Kíkan ní ike, kíkan ní ìbọn. Tẹwa ní dialect nìyẹn. Dialect kọ́ yẹn ó ti yàtọ̀ síra wọn. Ẹ má tàn wá jẹ, ẹ má tàn àwọn èèyàn jẹ. Ẹ sọ òdodo fáwọn èèyàn. Ibi Quran kì í ṣe ẹyọ kan o. Ṣùgbọ́n Allah lórí bíi 40 Arabic Quran. Ẹ sọ fáwọn èèyàn bẹ́ẹ̀. Ẹ yé tàn àwọn èèyàn jẹ mọ́ pé Quran nìkan ló wà. A gbé Quran yìí fún Ustaz Jamiu Adégún, àwọn náà wà la print ẹ̀. Ṣèbí Quran ni Ismail wá ń defend lórí stage nísìn. Mo fẹ́ bí ní ìbéèrè kan pé ṣé ó tòótọ́ ni àwa la print Quran yẹn àbí àwọn mùsùlùmí? Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa jẹ́ Kristẹni. Ẹ jẹ́ ká yan Ọlọ́run lógo pé a ò bọ́ sínú ẹ̀tàn, èṣù ò fi jújú bò wá lójú. Dúpẹ́ tiẹ̀ ò mú dúpẹ́ tèmi. Brother Milan ẹ ṣeun tẹ́ ẹ bra data fún arákùnrin Abdulgani yẹn. Bó lẹ̀ pé àpadà rí wọn bá sọ̀rọ̀ àbí àrí wọn bá sọ̀rọ̀ nínú ètò. Ìpàdé tún di ọjọ́ Sunday tá ò tún máa pàdé. Ìwọ tó bá rò pé o ní nǹkan tó fẹ́ sọ, Akínṣepọ̀ Rahim, èmi àti wọn ti jọ sọ̀rọ̀ rí dáadáa. Fídíò wọn wà lórí YouTube níbí. Wọ́n láwọn ò ní fóònù, àwọn ò ní dátà. Wọ́n ti ra fóònù láti bá wọn ti ra fóònù nísìnyí, wọn ò lè pè mí mọ́. Ẹ pè mí ká jọ sọ̀rọ̀, tó bá jẹ́ òdodo lẹ gbé dání. Ẹ sòdodo, ẹ pé àwọn èèyàn kẹjọ sòdodo, ẹ má jẹ́ ká máa fi excuse mi fẹ́ sọ̀rọ̀, kíní kan fóònù mi ò dá. Fóònù yín ti dá, yín lè ń táìpù yìí. Ṣé kí n pè yín ká tún jọ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí ká tún record ká share fún àwọn ará ilé? Òdodo kì í sá, òdodo máa ń lékè ni, irọ́ ló máa ń sá káàkiri, irọ́ ló máa ń ṣàwáwí. Òdodo ni Jésù mú wa. Jésù ni èmi òtítọ́,
èmi ni àjíǹde, èmi ni ìyè. Jésù la fi ń lọ̀ yín o, kì í ṣe ẹ̀sìn. Jésù la fi ń lọ̀ yín, kì í ṣe ìjọ. Ẹ gba Jésù Olúwa. Ẹ má jẹ́ káwọn èèyàn tàn yín jẹ mọ́, ẹ̀yin ará ilé. Kùránì kan kọ́ ló wà o. Kùránì tó 40 Arabic Qurans. Tó bá lè jẹ́ lédè English ní translation tó about 200 English translation of the Quran tó sì yàtọ̀ á fún yín ní àpẹẹrẹ fídíò yìí dáadáa. Ó ti lọ bí 3 hours láti bẹ̀rẹ̀ program nísìn. Mi sì fẹ́ ká jù bẹ́ẹ̀ lọ. Arákùnrin Baby Code, arákùnrin Samad, ẹ bá dágbére fáwọn ará ilé ká fi tó kù sí ọjọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ má gbàgbé Season Apologies Conference níjọ́ Saturday ní ìlú Èkó. Mo ṣe bánà yẹn fún alẹ́ kan. Ẹ má jẹ́ ká gbàgbé. Ẹ ṣeun púpọ̀ gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ wa àti ẹ̀yin tẹ́ sọ̀rọ̀. God bless you. I'll rí yín later. All right. Baby Code. Yeah, èmi náà ti kí o gbára lé pé ó dàbọ̀ ẹ ṣeun alẹ́ yìí náà àti bọ́dà kí lórúkọ wọn náà tó bá wà fáwọn èèyàn dátà yẹn. Ẹ ṣe gidi gan. Milan. Milan, Unity Milan, something. Ẹ ṣe gan. That's nice. Yeah. Yes, sir. Thank you. Yeah. Yes, sir. Ẹ má gbàgbé Jésù Olúwa kò yí padà. Kùránì kan kọ́ ló wà o. Tọ́ bá ti ń sọ fún ẹ pé Kùránì kan ló wà, sọ fún wọn pé ó lé 40, ó tó 40 Arabic Qurans tó wà. A ti fún wọn lápẹẹrẹ bí nìsín. Àwa náà sì ti rí, ojú ayé ti rí pé Kùránì kan kọ́ ló wà. Baal Ajibtu. Èwo ló wà. TMJ yìí náà ẹ sáré kí àwọn ará ilé kẹ́ tó máa lọ lálẹ́. Nẹ́tíwọ̀kì yìí ò dá lálẹ́. Ẹ kí àwọn ará ilé. Èmi máa ti kí gbogbo ará ilé tẹ́lẹ̀ pé ó dà. Ẹ ṣé o. Ó dà o.